gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jàmọ́ ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àtọ́ bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró ń títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé ọ̀mọ̀wé ń bẹ àgbẹ̀ ń bẹ iṣẹ́ ọnà ń bẹ kákónimọ́ra ìwà ọmọ Yorùbá ni kápọ́nilé káyẹ́ni sí iṣẹ́ ọmọ Yorùbá ni ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò ọmọ Yorùbá ló ní òwe ìbáwí ọmọ Yorùbá ló pa òwe ìkìlọ̀ ọmọ Yorùbá ló pa òwe ìwúrí ọmọ Yorùbá ló pa tọ́rọ̀ bá sọnù òwe là fi wá àkàlò èdè ńkọ́ ọmọ Yorùbá ló yọ ibi gíga ibi gíga gíga lọ́pọ̀ Yorùbá yọ máa lọ ibi gíga gíga láti máa rọ́mọ Yorùbá ibi gíga gíga láti máa rọ́mọ Yorùbá ẹ ò ní rí wa nílẹ̀ ẹ ò ní rí wa lẹ́yìn ibi gíga lọ́pọ̀ Yorùbá yọ. Adéwálé lùlù fún wa ibi gíga dàǹkọ́jọ́ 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 ibi gíga dàǹkóṣù bẹ́ẹ̀ ni o iwájú iwájú lójúgùn ń gbé òkè níjọ́ òkè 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 lẹ́yìn fún òkè.
Àwọn yẹ́kẹ́ lórí ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo kọ́ mi mọ̀ kólú, mo kọ́ mi lé pápálà kólú pé. Mo wá borí mi, àtẹ̀mí lórí tí ò níye. Ibi ìpáyé wa ń ṣe ọ̀wọ́ kí mi wípé ìmúra. Òde òní, ó máa tún yá àtọ̀bí lóde. Mo wá ń fèsì, àwòyẹ mo wá ń fèsì. Ìpè àgbàdá ńlá, lóye lọ́gà lọ́gà. Ẹ̀wù kẹ̀kẹ́, lóye lóye lóye. Ilé ìwé ńlá, ọmọ ẹgbẹ́ ẹ̀mọ́. Tàǹdà nílé, ẹ̀rọ bá wà kẹ́lọ́. Ẹbí kò dúdú, ọ̀ṣà kò dúdú. Ó lè ní ojú kiri, ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ ló máa ń bẹ̀rẹ̀. Sọ́ńdẹ̀ ìlú, ọ̀sàtì ló ń péjọ. Ọ̀ṣà bẹ́ẹ̀rù tí ló ń péjọ sí. Àmọ̀dá èèyàn káyé ń péjọ. Àmọ̀dá èèyàn káyé ń péjọ máa. Ìgbòho ọ̀sán mi púpọ̀. Tẹ́tí àbájá má dáná ogun. Ó kọjá ẹni èèyàn kì í tó sàbí ẹni ń perí. Tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun, ọkùnrin wàwá wówó. Ẹni kẹ́kẹ́ níye. Ó ń bẹ lájò ó tún bẹ nílé àkàndé òòsà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ jílẹ̀ ní Sọ́ńdé. Òun ṣàfihàn fún mu jẹ olóṣìkọ́. Àmàlẹ́yẹ̀kọ́, ìbáwọ̀ fi kọ́ bẹ́ẹ̀ lẹ́jẹ̀. Ìbáwọ̀ lọ́dún méjì, ó ṣẹ́dẹ̀ mú torí kọ̀ọ̀kan kan. Ọ̀kadà òun wà fún bàbá ọ̀ṣẹ́ ìmọ̀lẹ́rọ ẹlẹ́sà ẹ̀rù. Ó ti rá ẹni fojú di. Ọ̀ṣọ́ àbọ̀ nílé ẹ̀kọ́. Ó lè ṣe fojú di. Ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ ló máa ń bẹ̀rẹ̀. Sunday ìgbòho. Ìgbà tí ló ń péjọ. Ọ̀ṣọ́ bẹ́ẹ̀rù tí ló ń péjọ sí. Àkọ́jà èèyàn táyé ń péjọ. Àkọ́jà èèyàn táyé ń péjọ bá. Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, alábìsà bọ́dà ẹ̀dínlẹ̀ ìlú Júbírí, ó kúrò nímọ̀lẹ̀ lòdì dúdú, ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yájú ní òye tó tó dáyé. Ó ṣàbẹ̀wò tí ayé ti ti ìyá kan dá. Kìnìún bá tẹ̀pẹ̀ bá jalè òtò kojú. Ó ṣàkíyèsí ọ̀pẹ̀pẹ̀ làdìbá, ẹni wádìí ẹ̀wádìí ayé. Obìnrin tó kú ọ̀gọ̀gọ̀ wá yọjú. Ṣé ní kẹ́kọ̀ọ́ fìkú ṣeré yóò fi kú ṣe fà kó wá pé. Gbogbo ìkórè ìjàmbá àpàgbé ló jẹ tó bá ti kú èrò sọ́dẹ̀ ìgbéyàwó ẹni má jẹ́ ìgbéjẹ́ra. Ọ̀ṣà má jẹ́ ìgbéjẹ́ra. Alábìsà má jẹ́ ìgbéjẹ́ra. Àbí ẹ̀yàn káyé ń pè kọ́. Ìhìn ẹni fojú di. Ọ̀ṣà àbí òdèdè kò. Omi ìfojú di. Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń bẹ̀. Sunday ìgbòho. Ọ̀ṣà tí ló ń péjọ. Ọ̀ṣà bẹ́ẹ̀rù tí ló ń péjọ sí. Àkọ́jà èèyàn káyé ń péjọ. Àkọ́jà èèyàn káyé ń péjọ bá. Ọmọdé kú yìí ó kò kojú ẹ̀yìn. Ọjọ́ kan lójú wẹ́rẹ́ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kọ́ o. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday. Kò ní ìkọlàgbà kú kékeré. Ojú kójú ò ṣe fi ìwọ̀ ògbówó. Ojú kan bá kan òsì fọ́ ló máa fọ́. Báwa burú lọ́kàn sí Sunday. Ẹ̀mí tó rú ẹ̀ àgbọ̀jọ́ òkú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ. Bó ní kan bá gboyà tó forí sọ. Fífọ́ lórí ọ̀hún máa fọyán ká. Sunday ló ń ṣọ́. Adélé ní ká sọ pé òun ní. Ewu ńlá ní Sunday fọlábùrú. Tó bá ti ń gbọ̀ngàn yá bẹ̀rẹ̀. Orí ẹni fojú di. Ọ̀ṣà àfọ̀dédé tó. Omi lè fojú di. Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń bẹ̀rẹ̀. Sunday ìgbòho. Ọ̀ṣà tí ló ń péjọ. Ọ̀ṣà bẹ́ẹ̀rù tí ló ń péjọ sí. Àkọ́jà èèyàn káyé ń péjọ. Àkọ́jà èèyàn káyé ń péjọ bá. Mo lórí kí Sunday ó wá ń bínú. Ó ń ṣàkópa jùlọ ló ń bínú sí. Sọ́kọ́lá ló ṣẹ̀dá. Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo wa. A kú gbìyànjú, a kú kó lè dá. Ọlọ́run bá Allah á jẹ́ kó dá fún wa. Inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wọ́n níwọ̀n ọlá Al-Qur'ani Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o. Owó bàbá Àdámì yo. Mẹ́sàyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyẹn. Ànábì Mùhámádù àsìkò tiwa nìyí o. Àtiwọ́ tó fẹ́, àtiwọ́ tó fẹ́ o. Owó bàbá Àdámì yo.
ìránṣẹ́ olúwa ni àkàndé èèyàn ni ẹkùn tágìrì gbéra ẹni jà ni à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú gbogbo ara wájú tún ń pẹ́rù kí lè yí o bàbá dámì ni ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn balẹ̀ ẹ jẹ́ ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn daṣẹ́ rú ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọn bà gbogbo nǹkan ẹ jẹ́ ó sì ń sọ pé no going back kí o owó bàbá dámì o gbogbo ọmọ Yorùbá ń ṣe lédè lẹ́yìn yẹn orí bá wà ṣó ẹ̀ dé kó o dé wá bá wa láyọ̀ o gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọ́lọ́ ń bá wa dá padà ó làdìpèlé àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o káyà má kú mọ́ ẹ lójú àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú mo kí gbogbo àwa Yorùbá nation kùrìjẹ́ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ à ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kán máa pa wá Ọlọ́run dákun wá gbà wá o wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ bá ń kọ́mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí àrá orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò síná ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọn sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. kí ló kà kí ló wí kí ló ọ̀dọ̀ kí ló kà kí ló kà kí ló wí kí ló ọ̀dọ̀ kí ló kà. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said
they never know wetin we carry for body. Until they move closer before them to sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ní mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù ògbó tí wà máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù ògbó tí wà máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù ògbó tí wà máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù ògbó tí wà máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọlọ́lá gbajúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia ṣàwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan gígo lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia àwọn ní bàbá. Odùduwà lágbédá ní òtítọ́ lágbédá ní. Koikimedia àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta. Koikimedia àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you work closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù ògbó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù ògbó. Koikimedia is around. To give us latest. Koikimedia. Shine.
kí gbogbo wa pé a good morning and welcome to the new month. It's a beautiful Wednesday morning, in the 1st of May 2024. Adúpẹ́ fún Ọba Elédùmarè tí wọ́n fún wa ní àlàáfíà àti ìgbìyànjú ní gbogbo nǹkan ṣe láti lè gba ìran wa sílẹ̀. A kí gbogbo àwọn Kristẹni tí wọ́n ń bẹ lórí ilẹ̀ ayé láti ibi tí a mọ̀ sílẹ̀ Yorùbá ní South West of Nigeria lẹ́nìí títí lọ káàkiri gbogbo àgbáyé. Mo kí yín pé kíkí ọlá, kíkí àlàáfíà, pé ká má fi àdúrà sílẹ̀, ká túbọ̀ máa bẹ Ọba Elédùmarè kó ṣíjú àánú ẹ̀ wólẹ̀ Yorùbá, kí ó dákun kó wọlá inú gbogbo tó fi ń pè ní ti ìlànà Kristẹni, kó jọ gbogbo àdúrà tí ọmọ Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti lè jẹ́ kí a kúrò nínú oko ẹrú 1914 amalgamation, kí Jésù Kristi kó jọ kó fún wa ṣe. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn mùsùlùmí pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Gbogbo wa kí ìgbà tẹ́ bá ti ń kí àwọn ìrun kankan, torí pé ó ti di dandan pé kí mùsùlùmí kírun wákàtí 5 lójúmọ́. Lórí ìjókòó kọ̀ọ̀kan, gbogbo àdúrà tẹ́ bá mọ̀ tí ẹ lè máa bá wa fi pé Ọba Elédùmarè nílànà ti mùsùlùmí kó dákun kó jọ kó ṣíjú àánú ẹ̀ wólẹ̀ Yorùbá, kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀wẹ̀sì ti wà lọ́kàn wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò possible kí nǹkan tá à ń fẹ́ yìí kó wá sí ìmúṣẹ nínú ilé ayé tí à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé lọ́kàn wọn ó dìgbà tí irú afẹ́ Babalola bá dá sí, ó dìgbà tí Ọbásanjọ́ bá dá sí, tí Tinubu bá dá sí, ó dìgbà tí gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá bá dá sí. Ìgbà yẹn la lè gba Yorùbá country, Yorùbá nation, Odùduwà republic, Yorùbá kingdom, nǹkan kí nǹkan tó bá ń wà tá a bá máa pè é nígbà tásìkò bá tó. Kẹ wá máa fi àdúrà kọ̀ọ̀kan lórí ìjókòó kọ̀ọ̀kan nínú gbogbo ìrun kọ̀ọ̀kan tẹ́ ń kí lójúmọ́ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, pé kó ṣíjú àánú ẹ̀ wò wá, kó má pẹ́ kó má jìnnà. Mo wá sọ́dọ̀ àwọn bàbá wa, àwọn bàbá tí Ọba Elédùmarè gbé ilé ayé lé lọ́wọ́, tí wọ́n mọ̀ pé àwa la ní kúnkúṣì kó tó di pé àwọn òyìnbó dé tó fi gbà kúrò lọ́wọ́ wa. Mo ní àbọ̀rú àbọ̀yè fún gbogbo ọmọ Yorùbá. Màá máa bẹ gbogbo ẹ̀yin tí ẹ máa ń comment, ẹ máa sọ pé Ọlọ́run Allah ò lè gbà wá. Ó ní brọ́dà mi kan tó máa ń sọ bẹ́ẹ̀ ní gbogbo wa. Mo fẹ́ kẹ́ wà very careful. Ẹ̀yin kọ́ lẹ máa decide bí Ọlọ́run Allah máa gbà wá àbí Ọlọ́run Jésù máa gbà wá. That is not for you. Ẹ jẹ́ kó lókàlùkù pin tó mọ̀ láti fi jẹ́ kí a bẹ Ọlọ́run nílànà Kristẹni àti Mùsùlùmí kó tú wa sílẹ̀. Ìyẹn wá ní ká má pe àwọn onílẹ̀ wa náà kó bá wa dá sí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, torí pé ó ju ọgbọ́n wa lọ, ó ju òye wa lọ. Mélòó làwa pẹ̀lú àwọn tí à ń bá jà yìí? Àwọn tá à ń bá jà yìí wọ́n ní owó, wọ́n ní connection, wọ́n ní gbogbo ohun tí àwa ò ní. Wọ́n ní media, wọ́n ní propaganda. Ìntọ́ bá ń sọ lágbàáyé ni wọ́n ń gbọ́, ìntàgbáyé bá ń sọ fún wọn làwọn náà ń gbọ́. Àmọ́ ìtawà rárá ń sọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ láàrin ara wa níbí. Lóòótọ́ kò rìn jìnnà ju bá ṣe fẹ́, àmọ́ ìwọ̀nba tá à ń ṣe yìí, gbogbo ibi tó bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, bóyá etí wọn á ṣí, ọkàn wọn á là, pé kò sẹ́nì kankan tó ń bọ́ ọmọ Yorùbá kankan bára wọn jà. Èyí tá à ń sọ ni pé àwọn ìbámúnisìn tó kó wàhálà sí wa lọ́rùn,
tí kò dẹ̀ wù wọ́n pé kí wàhálà yẹn kó kúrò nítorí pé inú ibẹ̀ làwọn ti ń jẹ. Àwọn gangan ló wà behind the 1914 amalgamation. Ìdí táwa dẹ̀ ṣe ń kígbe lójoojúmọ́ lórí ìrìn àjò yìí ni pé kí ọba Elédùmarè kó jẹ́ kí ìran Yorùbá padà sí bí a ti ṣe ń bẹ tẹ́lẹ̀ rí, nítorí pé bí a ti ṣe ń bẹ tẹ́lẹ̀ rí kọ́ la wà yìí. Inú ìṣẹ́, inú ìyà, inú poverty òun la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ohun tí wọ́n dá sílẹ̀ wa tí ọba Elédùmarè fún wa òun ló yẹ ká máa fi ṣọlá, àmọ́ lénìí ọmọ Yorùbá ò lè ṣọlá. Inú ìyà, inú wàhálà ní ọ̀pọ̀lọpọ̀ wa wà, àtẹni tó wà labroad àtẹni tó ń bẹ nílé. Mo wá ń bẹ̀ wá pé kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé àtẹni tó ń bẹ níta, ẹ má fi ọkàn sí pé Yorùbá ò ní wá sí country. Ó máa wá. Wọ́n ti rí ó ń bọ̀, kò sẹ́ni tó lè sọjọ́ àtìgbà, ìyẹn wà lọ́wọ́ Elédùmarè. Àmọ́ ìgbìyànjú tí àwa ń gbé yìí ní méjì mẹ́ta tí a fi ń push message síta, àwọn náà kanta ẹ̀ spiritually and physically. We are fighting multiple dimensions. Ibi tó bá ń wẹ̀ ló lè rú sí, but èmi á máa sọ pé mostly the international community là ń bájà. Àwọn gangan náà control Nigeria, àwọn gangan ní kọ́kọ́rọ́ Nigeria wà lọ́wọ́ ẹ̀, and they will find it very difficult for the dissolution and the amalgamation of Nigeria. Gbogbo ṣẹ́ni ni wọ́n ti ń sọ pé ìran Yorùbá ló wà highly intelligent, but the problem is that bá ṣe wà intelligent, àwa náà la ṣe wà backwards. Tá bá wo gbogbo lẹ́wà lénìí, tá bá wo gbogbo connectivity tó ń bẹ nílẹ̀ Yorùbá lénìí, a máa fi ìbànújẹ́ síyàn lọ́kàn. Ṣébi tí ẹ ká wà lélẹ̀ fáwa tó ní àwa highly intelligent. A ní PhD tó sùn, ẹlòmíì ní PhD mẹ́ta depending on bó bá ṣe tètè kàwé yẹn sí. Alẹ́ ní tó ní masters mẹ́rin lọ́wọ́, alẹ́ ní tó ní BSc tó yẹ pé gbà tó kà kọ́ tán ó change pátẹ̀ ó tún lọ sí ibòmíì, alẹ́ ní tó ní BSc mẹ́ta, alẹ́ ní tó wà highly qualified in different fields around the world títí délẹ̀ Yorùbá. Àmọ́ ògo yàn yọ. Ìdí tó ògo yàn ṣe yọ ni pé wọ́n believe pé 1914 yẹn ló yẹ ká ṣì máa tẹ̀lé. Amalgamation tó fún wa yẹn làwọn fi pé ọ̀nà tó yẹ ká ṣì dúró lé lórí. Káwa àti Ìgbò máa ṣe, àtàwùsá àti ṣẹ̀kírì àti gbogbo èdè oríṣiríṣi tó kó papọ̀ tó pè ní Nàìjíríà, the fraudulent country. Kò wá yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣe ni àwọn rò pé àwa gangan ní problem tí ó ń dá wàhálà sílẹ̀. Wàhálà tó ń bẹ nínú Nàìjíríà was created by British. Olórí burúkú ni wọ́n. Èpè ló yẹ ká máa fún àwọn ìran bàbá wọn tó create Nàìjíríà, torí pé púpọ̀ nínú wọn náà ti kú. Àmọ́ àwọn tó wà lénìí, tẹ́ bá rò pé àwọn ló máa wá gbà wá sílẹ̀, they are not going to do that. If you are waiting for àwọn òyìnbó tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ nísìn tó ń ṣèjọba nísìn àtọba ti sìn pé àwọn ló máa wá tú wa sílẹ̀, irọ́ là ń pa fúnra wa o. In táwọn bàbá ńlá wọn sọ fún wọn ni pé báwọn ṣe dì wá yẹn náà ni kó ṣe wà for a very long time. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé 1914 ti expire. Tó bá wá expire, kí ló dé tó ṣì ń exist? Kò sí nǹkan kan tó ń jẹ́ expiry. Àwa la kàn ń fi gbogbo cross yẹn sí. Àwọn bàbá wọn mọ̀ pé ìjọ tí làákàyè wa bá ti ṣí, ká sọ pé àṣemọ́, then it will be very easy. A máa sọ̀rọ̀ nípa Afẹ́ Babalola níbi ká ti ń bọ́rọ̀ bàbá yẹn bọ̀ láti àná. A wá rí i pé bàbá yẹn òun náà mọ̀ dájú pé 1999 constitution fraud ni. Ó mọ̀ pé constitution tí
President Bola Ahmed Tinubu tó fi ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ nísìn kò lè tún Nàìjíríà ṣe. Ó mọ̀ pé constitution tí Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ kò lè create welfare, kódà kò lè create security, kò lè create job employment. Propaganda lọ́mọ máa ṣe every 4 years. Àwọn olórí burúkú politicians tí wọ́n ní kú síbi dáṣọ wọn wà gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ikú bá máa wọlé pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. A ní láti dárúkọ. Ìbádẹ́ rẹ̀ kí n dárúkọ Ṣèbájí Mọ̀bí ti kú. Ṣé kò kú ni? Gbogbo wọn ló máa kú. Ṣé Akérédolú ò kú ni? Gbogbo wọn ló máa kú. Nígbà tó gbé lọ Germany tóun rò pé òun nìkan lòun lè fowó government láti fi tọ́jú ara rẹ̀. Ṣé bàbá tiẹ̀ náà kò ní láti nítọ́jú ní General Hospital Ondo State? Mo kí ìyàwó Comfort Ológunjà, mo kí gbogbo ẹ̀yàn ọmọ Ondo State. Ṣé Búrújí Kàṣágbò padà kú pẹ̀lú gbogbo owó àti oògùn tó ní? Kódà kò ní hospital kankan tó fi tọ́jú ara rẹ̀ ní Ìjẹ̀bú Òde níbẹ̀ àbí Lógùn State níbi tó ti ń ṣọlá. Ó náà pín Lagos State ló padà kú sí. Mélòó bẹ́ẹ̀ ló kú láàrin wọn. Àfikún yọ̀ wọ́n. Àmọ́ níbi tí politician bá ti ń rí owó fi tọ́jú ara wọn tí wọ́n tọ́jú aráàlú, àkójúkú wọn lọ́rùn. Ọlọ́ba bàbá God, àwa takò láyé ká ṣe ojú wa. Politicians tẹ̀ǹtẹ̀lé olórí burúkú ni wọ́n látòkè délẹ̀, wọ́n ní ṣoríire. Gbogbo ìyàtọ̀ fi wá jẹ látara pé àwọn ni the new slave wa, àwọn ni masters tiwa. Òyìnbó ti gbọ́, ó mọ̀ pé a ti mọ̀ pé slave kò ń ṣe tó yẹ kó wá sí ìmúṣẹ. But for 500 years ló fi kó wa lẹ́rú. Wọ́n wá kó wa lé àwọn olórí burúkú Yàyà Bello, Gbénga Daniel, àwọn Ọ̀ṣọ́bà, àwọn bàbá olórí burúkú Bọ̀dé George, àwọn bàbá tó ní kú síbi táṣọ wọn wà, àwọn bàbá afẹ́ Babalola, bàbá òfò at 94, 15 years nígbà tí wọ́n create amalgamation lọ bí bàbá òfò yìí. Bàbá tó ní kú síbi táṣọ ẹ̀ wá yìí, ẹ sọ fún àwọn ọmọ ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ pé kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Àwọn bàbá Adébánjọ, àwọn bàbá burúkú, àwọn bàbá Fáṣọ̀rántì, ẹ̀rí tó fi wíkì àti bàbá yẹn wọ́n ò lè dárìn mọ́. Bọ̀ kàkà kí wọ́n máa sọ fún ìjọba pé a ṣe Nàìjíríà mọ́, slot ni gbogbo wọn wá. Àwọn olórí burúkú gbogbo yín pátá ìpìlẹ̀ máa gbà lẹ́nu nítorí pé púpọ̀ nù yín ẹ̀yin lẹ kó bá àwa báyìí nísìn. So gbogbo yín pátá ẹ̀ ní ṣoríire. Kí ni mo sọ? Ẹ̀ ní ṣoríire. Gbogbo ẹni tó bá ní ẹ máa ṣoríire náà ní ṣoríire. Gbogbo ẹni tó bá ń ṣàdúrà fún ipẹ máa ṣoríire, òun náà ní ṣoríire. Látòkè délẹ̀ ni mo sọ. Ẹ̀ ní ṣoríire. Everybody knows the damage that have been done in Nigeria. But do we blame the people? A lè blame ẹ̀yin tẹ́ ní làákàyè. Ṣé wọ́n tó tẹ̀ mọ́ bó ṣe fi jẹun láàárọ̀ ẹ̀? You are already inside economic war. Ẹ rò pé Fúlàní nìkan ló ń pa yín? No. Most of you, majority of you, wàá máa fà kò ní tó. Kò ń ṣe pé torí àdúrà tó ń ṣe ni kò jẹ́ kó tó. Kò ń ṣe torí pé èèyàn kan sàṣẹ. It's because the lies inside the contraction, the propaganda of the government, the lies that the government continue to cook, the false hope. Rome was not built in one day. Ẹ jẹ́ ká máa tẹ̀ díẹ̀ díẹ̀. Ó máa dójú ẹ̀ níjọ́ kan, gbogbo ẹ̀ ó máa jọra wọn. Olùṣì. That is the lie that you've been told. Ó máa jọra wọn. Àwa wá jókòó, à ń ṣe program, à ń try láti educate yín pé kíní yóò ní dọ́gba o. Tí Pastor Adébóyè bá sọ fún ẹ pé Nàìjíríà máa dọ́gba, irọ́ ni bàbá yẹn pa. Mo sọ fún yín pé bàbá yẹn Elédùmarè Ọlọ́run ti sọ fún nípa Nàìjíríà, bọ̀ kò ní balls láti jáde láti wá sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kúmúyé ò ní balls láti sọ orúkọ táwọn sọ yìí. And the rest of them, Fáṣọ̀rántì, Paul Fáṣọ̀rántì or whatever his name is, àti bàbá òfò tó náà wọ́n rí Buhari, Pastor Túndé Bákàrè, bàbá òfò ní gbogbo wọn. They are all criminals in the religion sectors. Àwọn ni wọ́n ń divert mind yín láti máa sọ fún yín pé Ọlọ́run kan ṣì wà tó fi bless Nàìjíríà. Ọlọ́run kankan lè bless. Kódà bọ́lọ́run bá fi bless Nàìjíríà, àwa máa fi èpè fi àdúrà pé kọ́lọ́run má jẹ́ kí àdúrà yẹn gbà lórí Nàìjíríà.
gbogbo bad news èmi máa ń gbé wá sórí péjì mi èmi ò rí news kankan gbé wá kò ní da fún bàbá ẹ news wo ló da láti gbé wá sí Nàìjíríà ìyá máa jẹ yín dáadáa ká tó débi tá à ń lọ a máa débẹ̀ ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀ brother wa kan pè lánàá lórí program ó ní operation keep them poor òun lẹ́wà náà lọ́wọ́lọ́wọ́. Do you know what that means? The lies of the government, the propaganda of the government to deceive you that things will change and things will be better. They know that nothing is going to be better. If you're one of those thinking that something will change, that the government will bring something around and to make your life better, you're wasting your time. If you like, pray from now till thy kingdom come. It's not going to solve the problem. If we do not take the bulls by the káàbà mú ẹpọn wọn ká ra ẹpọn wọn ká fọ́ ẹyin méjèèjì tó wà lábẹ́ ẹpọn àwọn ọkùnrin yẹn ká fọ́ mọ́ bẹ́ẹ̀ ká sọ wọn di kọ́ má lè bí kankan mọ́ púpọ̀ náà lè bímọ mọ́ bàbá afẹ́ Babalọ́lá lè bímọ mọ́ bọ́bìnrin bá jókòó lé lórí nísìkò lè bí kankan mọ́. Mo kí bàbá wa Tajudeen Alówónlé wọ́n ní if we don't have serious war we are not going anywhere. Kátẹ̀ tó já ogun a sì negotiate, kátẹ̀ tó débi ológun dé a máa negotiate. Bọ̀ṣẹ́rẹ́ yìí tí ẹ̀ ń sọ pé Bọ́lá Tinubu ló máa wá ṣe fún I'm not here to argue with idiots. Buhari ṣe 8 years ìyẹ́ ẹ̀ ní gbogbo wọn jẹ lọ́wọ́lọ́wọ́ yìí èmi náà ń jẹ́ nù ìyá yẹn ìyá Buhari 8 years èmi náà ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ gbogbo àjọ máa jẹ́ pẹ́ ni. Bàbá mi David Adémọ́lá ní they manipulate their wealth under weakness of constitution, that is how they became wealthy. Kò ní gbàjẹ́ fún yín bàbá yìí. Ṣé rí pé mo mọ̀ pé àwọn tó lọ́pọlọ jù mí lọ́wọ́ ìyẹn mo ṣe máa ń wo àwọn kọ́mẹ́ǹtì yín torí pé ẹ̀wọ̀n tí bàbá yẹn tó rọra gbé kalẹ̀ yìí ó ní afẹ́ Babalọ́lá fi olè ẹ̀ ó fi jalè nínú 1999 constitution ó lówó tán ó kọ́ yunifásitì kódà wọ́n ní yunifásitì tó kọ́ yẹn ìbẹ̀lẹ̀ kọ́kọ́ airport sí ìyẹn lòun àti Fáyẹmí ṣe ń bára wọn jà. Fáyẹmí ní bàbá olórí burúkú ní olè ní afẹ́ Babalọ́lá èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o àwọn tó mọra wọn ló sọ bẹ́ẹ̀ Dr. Fáyẹmí ló sọ bẹ́ẹ̀ mo dẹ̀ ní evidence má fi wọ̀nyí àráyé kà lánàá mo ní gbogbo yín pátá ìpìlẹ̀ máa gbà láti gbogbo àwọn senators yín àwọn house of rep mo kí ẹ Ọlánìpẹ̀kun plenty ojúmọ́ rí bàbá mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Bàbá mi David Adémọ́lá ní ó ní afẹ́ Babalọ́lá olórí burúkú ni àwọn lè má sọ pé olórí burúkú torí ẹ̀mọ̀ báwọn tó bá wà Nàìjíríà yà wọ́n á máa já nígbà mi kò sí kankan tó lè fẹ́ ní bọ̀dì ṣe olórí burúkú ni wọ́n pè wọ́n bẹ́ẹ̀. They are all born bastard. Mo kí ẹ Tony Ages ìyàwó Abímbọ́lá Adégòkè mo kí yín Bídèmí Olúkọ̀yà mo kí ẹ Ìmọ́lẹ̀ Yorùbá wọn brother mi Táíwò mo kí ẹ Ọba Elédùmarè àtúbọ̀bá dúró tiẹ̀ ìyá mi Comfort ní kí mo fi Elédùmarè kí yín ìyá mi Idris Abímbọ́lá ẹni tí ìbá ti dárúkọ mo ti dọ́dọ̀ yín nìyẹn àbí bóyá ẹ fi kọ́mẹ́ǹtì síbẹ̀. Bàbá mi David Adémọ́lá ní Kóìkì olórí burúkú ni wọ́n gbogbo wọn nígbà tó wá fi 1999 constitution tó fi lówó tán wọ́n wá ń sẹ̀ ń sọ fún wa nísìnyí pé constitution yìí kò lè work torí wọ́n mùgọ̀. You are waiting for the 1999 constitution. Peter Pan happy new month òun máa ń san salary fún mi Peter Pan mo kí àwọn Biafra mo kí Simon Ekpa mo kí gbogbo àwọn tí wọ́n ń gbàdúrà fún Nnamdi Kanu kọ́bẹ̀ Elédùmarè kó jẹ́ kí Tinubu nílàkàyè láti tú sílẹ̀. Dizzy Man 123 mo kí olórí ẹbí wa Wàlátà mo kí ìjáyàjáyà mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́ àti ẹ̀yin bàbá tẹ̀ ń fi owó àti àdúrà fi ránṣẹ́ sí wa. Mo kí ìyá wa Táíwò Kíkẹ́ mo kí ní gbogbo Kuwait báwo ni wẹ́dà yín lọ́hùn a máa júṣe fún wa ẹ bá ń kí àwọn ọmọ yín. Bàbá mi Tajudeen mo kí yín Alówónlé Ọlọ́run jẹ́ kí owó á máa bọ́ ẹ lọ́wọ́ wa. Àwọn lóṣì yìí lọ́sọ̀ gbogbo wa dẹni tí kò lówó lápò tá ń struggle tá ń fẹsẹ̀ rìn in a country that has so much wealth. Tó bá nílùú tó ní wealth kò ń ṣe wealth resources wealth talent kankan tó lúkálùkù yín. It doesn't matter whatever you are doing in life
or whatever your aspiration or your dreams, Nigeria ló pa dream yẹn mọ́ ẹ lára. Àwọn tó dẹ̀ fà ni àwọn bàbá òfò yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ wo kí ló fa ìjà olè àwọn méjèèjì àti Fáyẹmí olórí burúkú olè ní Káyọ̀dé Fáyẹmí olè ní bó ṣe máa dé fìlà Awólọ́wọ̀ nìyẹn bí all born pastor olórí burúkú ni wọ́n látòkè délẹ̀. Fáyẹmí ti wá káàbù ní London kábúkábú kó tó dípò lọ sí Nàìjíríà tó lọ di politician. Bàbá ti di politician lójoojú wọn máa lè lọ́ máa di olè. Ẹ lọ wo picture Yàyà Bello kó tó di governor. Ẹ lọ wo senator tó pe rẹ̀ ní former senator Dino Melaye olè ní gbogbo wọn, they are born bastard. Inú Nàìjíríà ni gbogbo wọn ti rí owó from the Senate to the House of Reps and rest like that. But àwa la máa sọ fún wọn tí òun jẹ́ part of them. Mo mọ̀ pé olè ni ìwọ náà fẹ́ di politician. Ó fẹ́ di politician tó máa fẹ́ ọmọ kéékèèké tó máa ra bulletproof car tó máa ní ọlọ́pàá lẹ́yìn. Ìyẹn ni wọ́n náà ṣe ń fi òpè bóyá taba ṣe kúlẹ́kúlẹ́ mọ́ Sanwó-Olú lórí burúkú tó ní sórí gbogbo pátá. Ògùn máa wọlé payín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́, UK ni mò ń gbé. Mo ní àìtí dé stage ibi a máa jà. A ṣe negotiate látara tí bàbá Akíntóyè sọ. Ẹgbẹ́ àkọ́kọ́ ka kí ló fàjà àwọn bàbá ṣé bàbá láwọn ilé àti bàbá àti grandfather their born bastard. Ẹgbẹ́ àkọ́kọ́ fa kí ló fàjà wọn nílùú Èkìtì bẹ́ẹ̀. Exclusive. Fáyẹmí replies Afẹ́ Babalola says the legal luminary driven by hate. Kí ló ń pè ní hate? Èmi kọ́ ni mo sọ eléyìí o. Kẹ́lẹ́ bá mọ̀ pé olùṣí ni bàbá yìí olè ni ó ti ń jalè tipẹ́. Fáyẹmí wá sọ pé is a luminary driven by hate. Èmi á fún yín ní breakdown kí ni meaning hate. Kí ni wọ́n pè ní hate? H-A-T-E. Hotel Alpha Tango Echo. Hate. Bí èèyàn bá sọ pé òun hate èèyàn. Hate. Fáyẹmí sọ pé bàbá Afẹ́ Babalola is driven by hate. Ẹ mọ̀ pé mo sọ lánàá pé wọ́n ní bàbá bí bàbá ẹ̀dá àbí ìyá ẹ̀ ìwọ drive close to vehicle Afẹ́ Babalola wọ́n ní oṣù 3 ló máa ṣe lẹ́wọ̀n. Wọ́n ní kódà èmi kọ́ mo sọ bàbá wa Adó-Èwí kábíyèsí o tí mo ṣí fìlà forí adé Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa bàbá. Wọ́n ní Afẹ́ Babalola ní agbára ju Adó-Èwí lọ nílùú Èkìtì. Wọ́n ní kábíyèsí gan-an pé Afẹ́ Babalola bàbá òfò ìlú ọmọbi tó ti jẹ́ kábíyèsí. Àwọn bàbá tó yẹ kó ti kú dànù òun kú bọ̀rọ̀ tó ní wọ́n ti ṣògùn tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n ní kódà inú ilé agboolé kan náà lòun àti bàbá Akíntóyè ti wá, ìyẹn ló ṣe wà against bàbá Akíntóyè. Wọ́n ní lára àwọn tó ṣiṣẹ́ against Awólọ́wọ̀ ni bàbá Afẹ́ Babalola nígbà MPN Ṣàgàrí lòun bá ṣe. Àwọn olórí burúkú Fúlàní ló ti ń bá ṣe látayédáyé. Wọ́n ní kódà wọ́n ló ní oil wells tó fún. Wọ́n níbi tó kọ́ yunifásitì ẹ̀ sí yẹn ó jàgbà ní olè ní bàbá jàgbàjàgbà. Mo kẹ́gbọ́n mi Yẹmí Fátókè triple DRS ní gbogbo woolwich báwọn ní wẹ́dà lọ́dọ̀ yín náà. Ṣọ́gẹ̀dẹ̀ ti wálẹ̀ torí pé kò wálẹ̀ lọ́dọ̀ tiwa ní bíbá. Wọ́n ní gbogbo àwọn ará Èkìtì pátá wọ́n mọ̀ pé Afẹ́ Babalola fúnra rẹ̀ terrorist ni. Wọ́n ní gbogbo Fúlàní ló ń bá ṣiṣẹ́ nílùú Èkìtì. Fáyẹmí wá ń sọ pé the legal luminary is driven by hate àti òyìnbó kan tó ń pè ní àmà láti lọ pronounce ilé torí òyìnbó yẹn ó fi kọ́ mi lẹ́nu. Kí ló ń pè ní ilé ẹja wo bí alẹ́ wa mí nínú jáde? Narcissism. Òyìnbó ńláńlá. Narcissism. Wọ́n ní Afẹ́ Babalola is Narcissism. Narcissism. Kí ló ń pè ní? Narcissism. Kò ń ṣe nàásìmọ̀. Wọ́n ní Narcissism. excessive interest in or admiration of oneself and one's physical appearance. Màá ṣàlàyé fún yín. Tó bá pèèyàn ní Narcissism. kí ni? Narcissism. What is narcissism in a person? Narcissistic personality disorder is a mental health condition. Ṣẹ́rí pé Fáyẹmí get it right. Bí bàbá yìí ti ní mental problem. Ìyẹn ló ṣe ń sọ pé àwa tá à ń fẹ́ Yorùbá nation, àwa tá à ń pariwo Yorùbá nation ká lọ gbẹ́nu dákẹ́. Àmọ́ tá à ń sọ pé a lè break up Nàìjíríà. Ètò sọ lélẹ̀ ẹ̀rí. Afẹ́ Babalola advocate against division of Nigeria. But àti wá mọ̀ pé hate tí Afẹ́ Babalola ní sí bàbá Professor Banji Akíntóyè
òun náà ló tún ní ìtàn pè ní Narcissism. ìwọ náà ti gbọ́ òyìnbó kan lórí Koikimedia lórí yìí orí ètò yìí ló ti máa kọ́ oríṣiríṣi English ò kì í ṣe language wa olórí burúkú àwọn ìdúró kó sí wa lọ́rùn kò jẹ́ ká máa sọ English rárá nítorí pé kò ń ṣe language wa mo kí gbogbo ẹni tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí Twitter space aago 5:40 minutes 20 tó máa fi di aago 6 nísìnyí wọ́n máa bẹ̀rẹ̀ sí pé wọn àṣùbà ní Nàìjíríà ní káàkiri gbogbo ibi tí olúkálùkù wa wà. Àní kí ló ń pè ní Narcissism. mental health condition in which people have an unreasonable high sense of their own importance. They need and seek too much attention and want people to admire them. Ṣé ti rí pé gbogbo èpè tí mo fún bàbá yẹn lánàá tí fámìlì wọn kan pè mí pé Koiki jọ má ṣe pé fún bàbá yẹn mọ́ àwọn bàbá yẹn mọ́ tó ń ṣe ni èpè lọ́ máa gbà ọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ fámìlì ẹ̀ má bínú torí pé bàbá yín grandfather yín Fáyẹmí sọ pé èmi kúkú sọ ilé ní sí Fáyẹmí ní ó ti ní narcissism. Narcissism. November Alpha Romeo Charlie India Sarah India Sarah Mike òun náà pè ní Narcissism. ìwọ náà kọ sílẹ̀ ẹni tó bá ti ń disturb ẹ pé Yorùbá nation ní wáyé sọ pé ó ní mental problem bẹ lórí ẹ̀ torí tí kò bá ní mental problem ni ṣé Nàìjíríà ní wá tẹ́lẹ̀ we are not Nigerians mo kí ẹ tẹ́ wà lórí Instagram mo kí gbogbo wa káàkiri gbogbo platform. Now, a ti mọ̀ nísìn pé Afẹ́ Babalola is one of the people with disorder may lack ability to understand or care about the feelings of others. Ìdí kúkú kọ́ mo sọ ntí mímí ni. Narcissism. Ta ló dẹ̀ fún wa lóyìnbó yẹn Fáyẹmí ló sọ bẹ́ẹ̀. Fáyẹmí replies Afẹ́. This was this year eléyìí ṣe article last year on March 20th ni wọ́n kọ article ìjáde. Mo ti ká ó dàbá fi ṣe program tí bá rántí so ìwọ máa bú Koikimedia kó máa sọ pé Koiki ò mọ tó ń sọ ní London. Afẹ́ Babalola is hateful person and is also Narcissism. ó ti ní mental health condition in which Afẹ́ Babalola have an unreasonable high sense of their own importance. Afẹ́ Babalola need and seek too much attention and want people to admire them. Afẹ́ Babalola with this disorder may lack the ability to understand or care about Yoruba people. Testimony Ògúntọ́nà mo kí ẹ káàbọ̀ sórí ètò ẹ má bínú ẹ má ń gbọ́ wa lórí Mixlr àìtí ní Mixlr rẹ̀ wà on ó ṣe ní few more hours ìyẹn máa bá program ọ̀sán lágbára Elédùmarè. So now a ti mọ̀ pé àwọn tó máa ń pè bẹ́ẹ̀ jẹ́ rí pé àwọn tó bá ní mental health problem so Afẹ́ Babalola is one of them. So kò jẹ́ ká tẹ̀ wá too much concern pẹ̀lú bàbá òfò yẹn. Ẹ rí pé effect of narcissistic abuse, anxiety or depression, post-traumatic stress, loss of sense of self and self-worth, mood swings or depersonalization, short-term memory loss, headache, body ache or troubling sleeping. Gbogbo tó ń ṣe Afẹ́ Babalola ni mo kà síta. So now a ti ní understanding pé bàbá yẹn ní problem, ó ní anxiety lára, ó ní post-traumatic stress, ó ní loss of sense of self and self-worthy, ó ní mood. Ìyẹn ló ṣe sọ pé tó bá drive súnmọ́ á máa dàbí àtẹ́pẹ́ èèyàn kan fi attack ẹ̀. So tó bá ti drive close mọ́ wọ́n ní 3 months ló máa ṣe ní prison kó tó fi ẹ́ sílẹ̀. Wọ́n ló ní agbára ju kábíyèsí lọ ní Èkìtì state. Ẹ jẹ́ ká àti wá ní understanding yẹn nísìnyí ẹ jẹ́ ká wá lọ ká àti mọ̀ pé hate ni bàbá yẹn irú àwọn èèyàn yẹn they are very hateful people. Now tá ti ní understanding yẹn kò jẹ́ kó wá jọ wá lójúmọ́ pé èyí tó fi ń sọ pé Afẹ́ Babalola advocate against the division of Nigeria ó ti yé wa pọ̀ ibẹ̀ kọ́ra kọ́kọ́ fi lọ. Ẹ jẹ́ ká wá ka kí ni Fáyẹmí sọ nípa Afẹ́ Babalola. Ó ní Afẹ́ Babalola olè ní Koiki bá ń pariwo ẹ̀ síta. Ó ní kódà ìyàwó mi ní kí n fi sílẹ̀ àmọ́ mo ò lè fi sílẹ̀ torí bàbá òfò lórí burúkú ni ó fi bà tèmi jẹ́ nígbà tí mo jẹ́ gọ́vnà lẹ́ẹ̀mejì l'Èkìtì state. Kí ló fàjà yín méjèèjì olè lẹ́yìn méjèèjì náà kí ló fàjà yín ẹ̀jẹ̀ àkà síta. Dr. or Mr. Kayode Fayemi, the former governor of Ekiti State, says
ẹ máa kà á tẹ̀lé mi lẹ́yìn o. Says Afe Babalola has remained bitter. Again, tábà lọ wo meaning bitter. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá bitter, cola bitter, bitter cola, gbogbo àwọn nǹkan tẹ máa ń mú yẹn tára fi ń le oyè yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ṣàárọ̀ Wednesday. Kí ló bá tó bá pè nǹkan ní bitter. Afe Babalola is a bitter man. Ó gbórí burúkú ni. Ó wà bitter. Ẹ mọ̀ yín bàbá wa tó máa ń mu Guinness. Tó máa ń ṣara ẹ mọ̀ pé Guinness ó máa ń bitter lẹ́nu bọ̀ tó níṣẹ́ tó ń ṣe lára. Àwọn kan náà máa ń jẹ́ kí èèyàn tọ àwọn kọ̀ọ̀kan jáde lára. Èmi ò mọ̀ tí ẹ má bínú. Tàbá sọ pé nǹkan wà. Bitter. Having a sharp, pungent taste or smell, not sweet. Yóò wá báyìí nísìnyí tẹ́ni wá dùn nǹkan tó sweet ni wọ́n lè ní kò dá náà fọkùnrin èèyàn máa mú nǹkan tó sweet jù. So àti wá gbọ̀n nísìnyí pé bitter ni bàbá Afe Babalola. Fáyẹmí ló sọ bẹ́ẹ̀. Ó ní has remained bitter since Fáyẹmí defeated his candidate in Ekiti state governorship elections. Kayode Fáyẹmí, the immediate past governor of Ekiti state, has responded to a comment by Afe Babalola, the founder of Afe Babalola University. Wọ́n ní olè ló jà òun kọ́ ló nílẹ̀ yẹn bí Tinubu ṣe jí TVC mọ́ yín lọ́wọ́ tó gbalẹ̀ yẹn tó kọ́ TVC lé lórí olè ní gbogbo wọn, they are all criminals. Ṣẹ̀fẹ̀ sọ pé ẹ mọ̀ pé Tinubu kọ́ ló nílẹ̀ TVC ni ìbò òun náà jàgbà ni. Àwa máa ń sọ pé Jagaban tó bá ti di governor tó di senator, they take advantage and steal what belongs to the people, what belongs to the state. But tó sẹ́ni kankan tó máa bí wọ́n tó bá bí wọ́n máa pa ẹ́ dànù ni. Tọ́ba àwọn ayákẹ́lá sí ẹ, wọ́n á rán mílítírì tó máa pa ẹ́ kọ́ ṣe pàyàfẹ́ látó lórí burúkú ṣeun kú tí ò lè sọ̀rọ̀ ọmọ àlè. Tọ́jú ìyá ẹ̀ látòkè tí Nigerian government pàyà ẹ̀. Nigerian government náà ló pa gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ Ransom Kuti àwọn bàbá dáadáa. Irú àwọn nísìnyí gbó ló ń fà kiri lórí social media. Ó sọ yẹn di normal thing. So Kayode Fáyẹmí sọ ìtàn òun àti bàbá ẹ̀ tó ń pè ní Afe Babalola. Ó ní òun Afe Babalola University ẹ̀ tó ní who on Monday rated the performance of all the former governors of the state as low, saying they failed to develop the state during their tenure. Afe Babalola ẹlẹ́ni jógbòlò bàbá ẹlẹ́pọ̀n blue ó ní àwọn past governor àti Fáyẹmí o àti Fáyọ̀ṣe olórí burúkú ní gbogbo wọn develop Ekiti state. Bọ̀wọ́n ti gbàgbé pé lára Ekiti state òun náà ti fi jẹ olè tó jẹ tó fi ń pè ní Afe Babalola lẹ́nu. Mr. Babalola, while speaking at the commissioning of his university multi-system hospital in Ado-Ekiti, àwọn hospital táwọn fẹ́ náà nìyẹn, hospital tó lè lọ síbẹ̀ tí ó jẹ́ kó tó bá débẹ̀ owó ńláńlá ló máa san. Bí mi bá sick nílùú kò sẹ́ni tó gbàdúrà pé yàn sick, màá lọ sí hospital tí bá sì lè ní strength láti gbéra mi débẹ̀. Kò wá sí nílùú yìí, ìlú tá à ń gbé yìí. Ẹ jẹ́ ká lọ wo Queen's Hospital. Queen's Hospital kò ní pẹ̀jọ́ dọ́pẹ́ ní Queen's Hospital normal person ló lọ síbẹ̀. Díẹ̀ nǹkan wo bí a lè rí fídíò ẹ̀ bí a bù ẹ̀ láṣọ pé Koiki Hospital lélẹ́yìí. Eléyìí ò ń ṣe private. Mo kàn fi lọ wo bíyàn bá fẹ́ bímọ ẹ wòran bíyàn èmi sọ̀rọ̀ nídìí ọdún yẹn. Bíyàn bá fẹ́ bímọ ní Queen's Hospital, ìwọ tí olórí burúkú ẹ tí mò ń sọ pé já kúrò ní Nàìjíríà kíyàwó ẹ lè bímọ ọmọ bí, ìwọ náà máa wọ environment yìí o, máa wọ environment Queen's maternity. Ó yá ẹja gbọ́n tó fi sọ. Amazing. O lè máa gbọ́ ìbò tó ń sọ púpọ̀. Ìwọ náà ó yá máa gbọ́. Two of these rooms have a built-in water birthing pool. Ibi tó ń bímọ sí leléyìí o, kò ń ṣe private o, public hospital ni òun wò ní o. Ọmọ òfò tó máa wá sórí social media tí bàbá ẹ̀ fún ní training tó ní Koiki shut up. Gbogbo Yorùbá nation tó kó jẹ kó wá síta, bàbá ẹ̀ ní kó wá béèrè lọ́wọ́ mi, wọ́n bastard ẹ̀ ní sórí gbogbo mi tẹ́ bá wọn bí wá ní àwọn question fún mi. Fáyẹmí ò build hospital, ó náà wò doctor, àmọ́ bí tó ti rí doctor tiẹ̀. Fáyọ̀ṣe ò build hospital ní the same state across ní gbogbo ilẹ̀ Yorùbá. Màá mute mic ní mọ́lẹ̀
Mo fẹ́ kẹ́ enjoy video yẹn 4 minutes ni ẹ jẹ́ ká jọ gbọ́. The Queen's Birth Centre is a midwife-led unit within Barking, Havering and Redbridge University Hospital, providing care for women who choose a more relaxed and natural environment to have their baby. As soon as we got into the birthing centre, amazing. Straight away, midwives, they're there, they're looking after you. The centre is a self-contained unit with 8 large ensuite delivery rooms. 2 of these rooms have a built-in water birthing pool, and inflatable pools are available in the remainder of the delivery suites. Having a baby is a special moment in your life and an experience that you'll never forget. Our philosophy at the Queen's Birth Centre is to provide a home-from-home environment for childbirth. Our highly skilled midwives work in partnership with you to ensure you have an excellent birth experience. It's very calm and relaxing here, and we find that the women that come here to have their babies tend to do very well. The whole unit is based on having a physiological, normal labour and delivery. So the benefit is that you can stay here, labour in quiet, deliver your baby where you want, choosing the position that you want, and then you can stay up here postnatally and be discharged from here 6-hourly. We've worked hard to create a calm and relaxed atmosphere. All of the rooms have mood lighting, iPod docks and comfy chairs, and there's plenty of room for women and their birthing partners to move around and labour in a stress-free and supportive environment. It was like I'm going to some private hospital. Did you hear that? It was like I'm going to a private hospital. This is a public hospital. Ìwọ tó ń wò mí ní Nàìjíríà, public hospital. Ṣé o mọ̀ pé lè ní sìn? Dátúlọ́wọ́ ìmí. Martin Hospital. But Dátúlọ́wọ́ ti bù mí. Jálọ́wọ́ fídíò mi. Dátúlọ́wọ́ welcome to maternity. Martin Hospital. Jẹ́ kọ́kọ́ fi building ẹ̀wọ̀n ẹ̀kú kọ́kọ́ rí. Tàbá ní Martin Hospital. Ibẹ̀ làwọn dúdú pọ̀ sí. Mo kí yàwá Grace Olúṣòótọ́. Wọ́n ní beautiful morning to you, my darling Olayomi Koiki KY, last man standing on Yoruba Nation. No retreat, no surrender. Mo rí pé ìyá mi Grace Olúṣòótọ́, ẹ máa bá mi pẹ́, ẹ máa wà lórí Twitter yẹn dáadáa, ẹ máa bá wa retweet. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórí X tó ń pè ní Twitter, òun lélẹ́yìí, ẹ lọ wá Koikimedia, ẹ follow mi. We need you to be on Twitter. Ẹ má jókòó sínú máa béèrè kẹ́rí pé ara arọ́ tó ń pa fún ilé àṣìmọ́ lélẹ́ yìí o. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà 419 ni o. Tinubu ò rí 600 million kankan gbà lọ́wọ́ Masco. Ẹ mọ̀ pé lánàá mo ń sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì ò propaganda ní Tinubu. Ó kàn mú yín ṣeré ni. Omi mi ti hó, mo fẹ́ lọ mu tíì. Ẹ̀yin náà lọ ṣe tíì, ìyá mi Grace Olúṣòótọ́. Bàbá mi Tajudeen Ọláwọlé tó bá pẹ́ Nàìjíríà lẹ́yìn wà ya Kogi. Èmi náà máa ń like Kogi. Ẹ máa love, ẹ máa kúkú bá wa share àmọ́ wáì bàtà sọ̀rọ̀ kó àtòbò. Àìlẹ́ ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà yẹn ní bíbá. Ẹ gbọ́wọ́lé share button náà. Ìdá àwọn church yìí náà máa ní share the link. Tẹ̀lé máa ń share sọ́dọ̀ mi. Mo dẹ̀ believe in it. Èmi náà máa wà lábẹ́ ọgbà program yẹn. Mo kàn comment ni. Tó bá di 7 o'clock nísìnyí program kan máa bẹ̀rẹ̀. Màmá ara máa fetí kọ. Kò síbi tádùrá ò sí. Àti ti Jésù àti tànábì mẹ́tẹ̀ẹ̀ta lè ní ṣe mo sọ fún yín. Bó tó bá jẹ́ torí ètò Koikimedia ń pín ètò yẹn torí ìkà ló pọ̀ jù ní púpọ̀ nù ní ẹ̀fẹ́ lómi náà gbádùn ẹ̀. Ó yá wo àṣìbọ̀ lọ́dọ̀ Tinubu. Martin Hospital lélẹ̀. Mo ń bọ̀ bí a ṣe kọ́kọ́ tẹ̀lé mo kàn fẹ́ kó wo building yẹn bó ṣe ń fún rẹ̀. Building yẹn lélẹ̀. Martin Hospital. Ṣòrí bó ṣe rí. It is not a private hospital. Àìmọye àwọn tó bí síbẹ̀ tó yẹ pé ibẹ̀ lọ ti gba birth certificate wọn. Ariwo tá à ń pa pé gbogbo kinní ò ń ṣe rocket science. Àwọn grandma kan wà nísìnyí wọ́n ti retire. Irú àwọn ibẹ̀ midwife ni wọ́n, nursing ni wọ́n, doctor ni wọ́n fẹ́ padà sílé láti máa wá train gbogbo wa àtẹ̀mí àti wọ́. Bọ̀tẹ́ sọ pé ẹ̀fẹ̀ ẹni Nàìjíríà lè fi kú sí, inú ẹ̀dẹ̀ ló máa kú sí. Ẹni tó bá náà fẹ́ Nàìjíríà, inú ẹ̀ ló máa kú sí. Àwa tá fẹ́ Yorùbá country a máa délẹ̀ lérí.
ẹ jẹ́ ká lọ wo fídíò ti another one. Ẹ mọ̀ pé a ti wo ti Queens lọ́wọ́lọ́wọ́, ti Queens nílé eléyìí ní bí ẹ̀gbọ́n bí tó sọ níbẹ̀ ẹ jẹ́ kí n rewind ẹ̀. Ó ní kí ni ó ló dàbí private hospital, ẹ̀gbọ́n kan tó sọ mi. A supportive environment. It was like I'm going to some private hospital. It was like I'm going to some private hospital. Torí pé àwọn ilé òkè ṣe English. Olúkálukú ló ní culture àti religion ẹ̀. Torí pé wọ́n ṣe dress. Mo mọ̀ bóyá Hindu ni wọ́n, bóyá Buddhism ni wọ́n because wọ́n máa ń jọra wọn nígbà míì. Bóyá Pakistan ni, bóyá India ni. But ìwọ náà rí pé àwọn ilé ìbọn ṣe máa ń dress ní London nílé. They dress in their own tradition. But àwa nìkan la fẹ́ wọ suit àfẹ́jẹ́ kọ́ mọ̀ pé Yorùbá ni wá. Mo kí bàbá mi Ahmed Jamiu Adékúnlé, bàbá yẹn náà máa ń sọ àwọn kọ́mẹ́ǹtì kan tó máa ń gúnyàn lára. Wọ́n ní Yorùbá nation, we are not going back o Koiki. Elédùmarè á fún wa ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yẹ ń pín kọ́mẹ́ǹtì mọ́lẹ̀. Ẹni tí ìbá ti rí kọ́mẹ́ǹtì á jẹ́ pé bóyá fún ìdínkù àbí ìdíkejì. Gbogbo platform náà ni mo monitor. Àní ẹ bá wa gbọ́ wọlé share button, ẹ pín ètò yẹn. Mo kí yàrá oyè Ronke Ọláníyàn, wọ́n ní happy new month. Bẹ́ẹ̀ ni gbogbo tó bá dẹ̀ ti ní happy new month pẹ̀lú owó ni àwọn ń gbowó lórí platform wa. Bẹ́ẹ̀ ni Koiki happy new month £1. Ẹ jẹ́ ká lọ tún wo hospital yìí ká tó padà sọ́dọ̀ àwọn bàbá òfò ní tó ń bára wọn jà, àmọ́ tó ń bára wọn jà. Afẹ́ Babalọ́lá àti Fáyẹmí sọ pé kò sẹ́ni tó develop Èkìtì. Afẹ́ Babalọ́lá ní ṣọ́tà, Fáyẹmí ní bàbá ṣọ́tà. Ẹ ti ní narcissism àti sọ mímú ẹ̀ lẹ́ẹ̀kan fún yín tó bá ṣe darapọ̀ mọ́ wa. Narcissism. Wọ́n ní bàbá yẹn tó bá ní mental problem ló ń pè bẹ́ẹ̀. Ó ní bàbá ìṣọ́tọ̀. Ó ní torí pé ẹ rí contract gbà lọ́wọ́ mi, ẹ fẹ́ gba contract airport mo lè sọ pé ẹ lè gbà. Ìyá mi Grace Olúṣòótọ́ ni that is how it is in Ireland. Ó dà bí a kàtúntò ká má bàa sọ pé UK nìkan níbí by England. Ẹ jẹ́ ká lọ wo Ireland hospital. Ibẹ̀ àìmọye àwọn Nàìjíríà tó sá lọ síbẹ̀ tọ́lọ́ bímọ sàn ní Ireland hospital. Ẹ jẹ́ ká wo hospital yìí ibi tó ti ń tọ́jú àwọn èèyàn ní Ireland. Mo fẹ́ lọ ṣe tíì mi, ẹ̀yin náà lọ ṣe tíì àti kọ́fì. Inú orí mu kọ́fì ó máa ń disorganize mi. Tíì máa mu mo lè mu tíì níta torí mo trust anybody. Tíì inú ilé mi nìkan ni máa mu. Mo ń bọ̀ ẹ jẹ́ mute mic mi kájọ gbádùn ilé. A padà sí tí ó máa ti ní hospital yẹn. Ẹ má bínú ẹ̀yà ara á pè mọ́ kí gbogbo ìyàwó tẹ̀ ń tajà nínú ọjà Dustin Market ní Peckham ní Lewisham ajé a máa wọgbá. Èyí tẹ́ ẹ̀ sọ ní kí ẹ fi ọjà yín sílẹ̀ nítorí ẹ fẹ́ support Yorùbá nation. But ẹ gbọ́dọ̀ gbà pé Yorùbá ni yín. Kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà. Ọjà yín tó ráyè wọlé dáadáa sí ìlú yìí olórí burúkú Nàìjíríà ló fà á. Bẹ́ẹ̀ ni ìyá mi oyè Ronke Ọláníyàn wọ́n ní Yorùbá nation no going back. Ìyá mi Grace Olúṣòótọ́ ni that is how it is here in Ireland. I had my own children, very fantastic experience. Only myself whenever I'm in labor. 5 to 6 surgeons and nurses on myself. What a best experience. Ẹlòmíì ò mọ experience yẹn, bí a kò wò lórí fídíò láàárọ̀ yìí. Ẹ jẹ́ mi ó ti náà kí n mọ́lẹ̀ kí n lọ ṣe tíì. If somebody's interested in a career and an opportunity for career development, we would be the same, if not better, than all the other hospitals in this country. Well, we are a flagship hospital. We're actually a major complex centre now down outside of Dublin. It is going to be one of the best hospitals in this country. It is already. It's well on the way. But what's happening here is really leading the way. It's a job I love. You know, I'm 41 years of age. I've 24, 25 years left in it, you know, and I can't see myself doing anything else. Everyone goes out of their way to meet people and to sit down with them, have coffee, and whether it's to tell you where to do the shopping or whether, you know, where to find the theatres, it's all about just trying to, I suppose, everyone's been there and understands what it's like. It's just perfectly positioned with the airport up the road, with this major hospital centre now here on site. We're attracting international staff into the region. We support and give opportunities as part of our recruitment and retention. Opportunities for postgraduate education. We've developed in-house training, we've orientation programs, and we've a lot of staff that have done postgraduate education that then travel nationally and internationally and present the work that they've done. We're the busiest emergency department in the country, and we're the biggest employer in the region. So it's really important to us that we were a flagship. We're a designated cancer centre. We've robotic surgery going on here. Very innovative staff here. They want to deliver, they want to make changes.
And alongside that, we have the University of Limerick, we have our new academic research building, and we want to drive research to improve patient outcome. Everyone has an equally important role in what we do here, and everyone does it to a really high standard. We are a good working environment. I can't stress that enough. And for myself, going into work every day, it's a job I love. Hello, I'm Shirley Peterson, Head of Midwifery at the Homerton. Welcome to our maternity service. I'd like to tell you the choices available to you. They were quite nice, Imagine kí ọ̀bí bímọ kọ́ máa sọ pé ó ní choice. Ṣé bí àgbà tíyàwó ẹ̀ fi bímọ ṣé bọ́ ṣe ń sọ fún ní choice náà ni? Àní Nàìjíríà ò ṣe country. Mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní hospital ní gbogbo United Kingdom ní America. Ìyá mi kan wọ́n faṣẹ́ yẹn rẹpẹtẹ ní. Ara bí tó ti ń faṣẹ́ yẹn náà lọ́n fáwọn náà nínú ẹ̀ 14 hours on the shift. America ló wà. 14 hours on the shift. Mo kí gbogbo ẹ̀yin mothers wa, ẹ̀yin aunties wa. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní care sectors. Iṣẹ́ yẹn dùn, but wàhálà ń bẹ níbẹ̀. Ọbẹ̀ Elédùmarè wà pẹ̀lú yín. Mo kí gbogbo ẹ̀yin bus drivers ní UK àti ní America. Mo kí gbogbo ẹ̀yin Uber drivers ní Nàìjíríà náà. Ẹ ń gbìyànjú àmọ́ epo ò jẹ́ kẹ́ rí business ṣe. Títí ti bà mọ́tò yín jẹ́. Ìlú máa drive mọ́tò Uber for 1 year. Ó tẹ̀lé mọ̀ pé mọ́tò yẹn ó ní problem. Wọ́n á kọ́ máa ṣe àwọn service kékeré sí Nàìjíríà. Mo ṣe máa yọ brake pad ló máa change táyà. Mo kí ìyá wa Taibat Ọlárẹ̀wájú Ọ̀ṣúndíà. Mo fi Elédùmarè kí grandma ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ bá wa jù ú sínú gbogbo tó yẹ kó wọ ọ̀gá ní orílẹ̀-èdè ní Happy New Month. Èmi náà kẹ́ Happy New Month. Ẹ bá wa pín ètò yẹn. Mo kí àwa lẹ́ẹ̀kan sí Oyèrónkẹ́ Ọláníyàn. This is the kind of life tá fẹ́ fúnra wa, where there is options. Option ni wọ́n fẹ́ fún ìyá yìí, wọ́n fẹ́ bímọ, àwọn fún ní options. Let's go ahead while I'm sipping my tea. Tea la máa mú nílùú òyìnbó. Àwọn lẹ́yìn ká máa grow tea yẹn ní gbogbo Jos. Bò nígbà tí terrorist ò jẹ́ kẹ́kẹ́ ráyè lọ sí farm. Àwọn ará Kenya àwọn lọ take over tea, àwọn lọ máa ń produce tea fún gbogbo ibi tó olúkálùkù tí mo tea. Tea ni mo mú láàárọ̀. Àwọn fi honey púpọ̀ sí, just small honey. Ẹ jẹ́ ká continue. Tá bá ti gbọ́ ilé tán, àwa lọ sọ́dọ̀ bàbá fẹ́ Babalola. Aago 6 ṣe lónìí mo kí gbogbo wa. We are just 1 hour 10 minutes into the program. The new month, 1st of May 2024. My name is OLAYOMI KOIKI. This platform is to educate us and prepare our mind to the exit of Nigeria. Koiki ìjọ ló máa bọ́ sí, ìjọ kan náà ló máa bọ́ sí. Standing, explain everything to details. If I was feeling like not sure about anything, I could speak to them. If I was having problems at home and I phone up the labour ward, they would tell me what to do, come in, have me checked over, reassured, and back at home, so everything is fine. Hello, I'm Jane. I'm the lead midwife here in Antenatal Clinic. We can provide care for you in your pregnancy in a variety of settings. This can include here in the hospital, at the GP practice, community children's centres, or even in your home. Women can self-refer to our service using a simple form which can be found on our website or calling our Mo ń jáde mo ń wọlé sínú program yẹn. Tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n ní kó máa fúnyàn ní kan báyìí ní free. Àwọn olè kan tún máa sọ di business mọ́ yín lọ́wọ́. It is just a country that is not meant to be for Yoruba people. I'm not going to waste too much of our energy and time on those videos. It's always available. Can only check it for Annie so that we can move swiftly and forward. But activities
àti show yín ní hospital mẹ́ta lẹ́nìí, a show yín ní Ireland, a show yín ní England, mo show yín ní ẹ̀yin tẹ́ wà ní Acme, ní Martin hospital, ilé náà pè ní Queen's hospital. Ẹ fẹ́ káwọn celebrity yìí nìkan máa lọ bímọ sí America kọ́ máa show video lórí Instagram. Ìwọ ò fẹ́ kíyàwó tiẹ̀ náà wà níbi tí ó máa ní better service, a great service. Let us think now, okay? So we're gonna close this. We'll come back to this. Now, ẹ ká padà sórí kí ló ń fàjà Fáyẹmí àti bàbá rẹ̀ Afẹ́ Babalola. Ọmọ Èkìtì kúkú làwọn méjèèjì. Now, Premium Times then contact Mr. Kayode Fáyẹmí for comment on the legal luminary's remark. In a back and forth conversation with one of our reporters, the former governor fired on all cylinders, describing Mr. Afẹ́ Babalola as a man suffering from a failing memory and driven by hate. Ṣé rí pé nígbà tí mò ń sọ̀rọ̀ bàbá Afẹ́ Babalola, á dàbí pé Koiki ṣe torí wà lábúrò ṣe ń sọ̀rọ̀ fáwọn bàbá ìbẹ̀. Ṣé gbọ́ pé Fáyẹmí gan sọ pé bàbá Afẹ́ Babalola ó ti fail ní memory and is driven by hate. Ẹ rí pé mo wà justify pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sí bàbá yẹn látàná. Let's continue. Kí ló ń fàjà àwọn méjèèjì gangan? A máa gbọ́ nísìn. The former governor said ordinarily he would have referred to ignore Afẹ́ Babalola's comments, but that he could no longer tolerate Mr. Afẹ́ Babalola repeat an uncharitable attack on his service record. Kí ló fàjà yín ni kẹ́ sọ fúnra wa? He said it is dangerous to continue to allow a prejudice. That word prejudice, mo fẹ́ ká lọ wá meaning ẹ̀, òyìnbó ńlá ni. When they use the word Prejudiced. Having or showing a dislike or distrust that is derived from Prejudiced. bigot. So Afẹ́ Babalola, Fáyẹmí sọ pé he said it is dangerous to continue to allow prejudice, Mr. Afẹ́ Babalola, to control the narrative about his stewardship, adding that all the past governors of the state, Iyele Ekiti, did their best and handed over to their successors, who in turn took the state further than they met it. Láti ìgbà tí wọn ti kúrò ńbẹ̀, níbo ni state Èkìtì wà lẹ́nu nísìn, ìyà ló ń jẹ gbogbo wọn bẹ́ẹ̀. Àwọn èèyàn sùn wọn ń jí wọn lè bára wọn sùn, kò dẹ̀ síṣẹ́. Tọ́ba wá lóyún tán kò sọ hospital tó máa gbéra wọn lọ. Torí wọn fúnra rẹ̀ gan kò kọ́ health care center débi tó fi take care general hospital smelly mo kí bàbá Olúwa ṣe ọlá Olúṣẹ́gun Ọláòtí, mo kí gbogbo ẹ̀ tẹ́ ń wà lọ́dọ̀ àwọn àlùkà, mo kí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí. Ẹ máa comment, kẹ̀dẹ̀ máa like, kẹ̀ máa love, kẹ̀ máa share. Orí ètò Koikimedia náà ni a ṣe wà lórí ẹ̀ tí a ti ń gbé ọ̀rọ̀ self-determination jáde. Mr. Fáyẹmí said the respected senior advocate of Nigeria has had a long-running malicious attitude towards his person and had always been unfair to him and the former governor Niyi Adebayo and Ayo Fayose. Bí a kò rówó gbà lọ́wọ́ àwọn ilé dáadáa, àwọn bàbá òfò. He said Mr. Afẹ́ Babalola's biased views concerning the tenures of the former governors of the state will no longer be allowed unchallenged. Oda, kí ló fàjà yín? Chief Afẹ́ Babalola prejudiced view can never be final word on our time in office. Certainly not on my time in office, because I know, and the record is crystal clear, that I improved the state on every developmental indices than I met it. But then Chief Afẹ́ Babalola is an old man and as well brought up Omoluabi. One should grant him the indulgence of failing memory that comes with age, he said. Okay, Mr. Adeyemi Emmanuel, thank you so much. Meanwhile, the two-term governor expressed joy that Mr. Afẹ́ Babalola recognized the good in governance in Oyebanji. Ó dà pé tó ń pè bóyá
wọ́n fẹ́ dá sétò nítorí hello ẹ káàárọ̀ lọ́dọ̀ wa a ṣe wà lórí ẹ̀. a ṣe wà láìfù gan báyìí ní sànádà wọn mo ṣe lọ́wọ́ báyìí ẹnu afẹ́ babalá náà mo ṣe wà ṣe fẹ́ dá sí ni kí n fi sórí spíkà kódà àwọn ìyá yìí ti bínú tán ó yá gbóhùn sókè. ọkú ẹ mọ bàbá yìí ni bàbá olórí burúkú ni bàbá yìí kẹrí ẹ mọ̀ pé ṣì máa tún program yìí ṣe dáadáa ẹ̀ẹ́dẹ̀ máa tún ṣe ni. bàbá yẹn ó yìn fún lórí thousands of youth tí wọ́n pa ní major engineering ní Kòròdú. sẹ́wọ̀n Chinese tí wọ́n pa major engineering ní Kòròdú àwọn tó máa ń gbọ́ sórí yìí wọ́n rántí. bàbá yìí ló dúró fún àwọn Chinese tí wọ́n pa a lot of youths ní major engineering ní Kòròdú. bàbá olórí burúkú yìí ló dúró fún wọn. olódúró fún Chinese company yẹn. gbogbo Chinese company ní Nàìjíríà pátápátá bàbá yìí ni lọ́ọ̀yà wọn. bàbá olórí burúkú bẹ́ẹ̀ pé kò ní sórí rẹ̀ ó ní lọ́ọ̀yà wọn. so ó pẹ́ sí àbáyẹn ti ṣe wá negotiate wọ́n ti jẹjẹjẹjẹjẹ lórí Nàìjíríà tó fi eyín wọn lè bẹ́ ká lọ. ìbọn lágbára náà ẹ̀jẹ̀ gbogbo àwọn tó kú lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí kò ní jẹ́ kí wọ́n sọ kò yẹ kí ẹ̀rọ lápapọ̀ alẹ́ kò dá alágbára náà alẹ́ ò ní dà gbogbo kan tó pọ̀ lọ́rẹ́ mìíràn jì ni ó máa pa tán ni wọ́n pa àwọn tó kú ní méjì ẹnjìnìyàn àwọn ọmọ kékèké ọ̀rọ̀ tí wọ́n sọ yìí àwọn ní 2024 báyìí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó máa dàbí ọ̀rọ̀ bíi 2012 lọ́wọ́ yìí máa jẹ́. bẹ́ẹ̀ni méjìlá engineering ní Kòròdú ẹ tún lọ wọ ẹ tún ṣe research dáadáa. bàbá yìí ló dúró fún wọn ṣẹlẹ ìgbà tí iná yẹn ń jó nígbà tí iná yẹn ń jó torí méjì engineering ní Kòròdú yẹn ṣẹlẹ àwọn ọmọ yẹn wọn máa ń tì wọn mọ́lẹ̀ àwọn Chinese yẹn wọn máa ṣiṣẹ́ 247 ẹ̀wọ̀n bíi slavery ni. so tó bá ti wá ṣe tán bẹ́ẹ̀ yẹn wọ́n á tún wọn sílẹ̀ owó burúkú gbọ̀ngàn tó máa fún wọn. ó jẹ́ ti ọjọ́ yìí tí iná yẹn tó là tán ó wá lọ mú ẹgbẹ́ òdìbò àwọn ẹgbẹ́ ń sá jáde wọ́n ṣe ń sájáde kúrò nínú náà yẹn olórí burúkú àwọn Chinese wọ́n lè lọ sílẹ̀ kópa. kábíyèsí ló a lot of Nigerian youth were burnt to ashes. bẹ́ẹ̀ni ọba àyàngbọ̀n rẹ̀ ní Kòròdú bẹ́ẹ̀ mi ìmọ̀ bóyá ló ṣì wà bẹ́ẹ̀ o àbótí gbèsè àbótí wá jẹ́ mi ní ilé sọ. òun gbọ́ díje sórí ọ̀rọ̀ yẹn nígbà tí bàbá yẹn dákẹ́. ẹni sùúrù mà. so ó pẹ́ tí wọ́n ti ń jẹ wá ó pẹ́ tó ti ń jẹ wá máa yé ó pẹ́ tó ti ń tọ̀ wọ́n ti fi gbèsè ayé wa wọ́n ti fi ń ta káìtì ṣùgbọ́n àsìkò tó kọ́nà máa gbà wá lágbára náà kọ́nà máa ṣiṣẹ́ ni kò ní jèrè àwọn ọmọ wọn gbogbo tí wọ́n kọ́ lọ lórí Nàìjíríà ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ta sílẹ̀ tó fi lówó yẹn kọ́ máa gbà lọ́wọ́ wọn kọ́ máa fi wọ́n ṣẹ̀sìn. ẹni sùúrù mà. Nigerian factory fire kills 45 workers. At least 45 workers lost their life on the 9th of September 15 when a fire swept through Nigeria plastic factory, West Africa rubber product in Udugun Industry Estate, Ikorodu, 40 kilometers north of Lagos. Super Engineering Limited. Super. Kábíyèsí Elédùmarè mo ti rí story yẹn mọ́mí àní mo ti rí story yẹn ẹ ṣe gan ni mà mo ti rí story yẹn. Chinese company ní Nàìjíríà afẹ́ Babalola ni lọ́ọ̀yà wọn olórí burúkú ni olórí burúkú ni bàbá yẹn. wàhálà wà ẹ ṣe gan ni. Kábíyèsí ló ń bá yẹn. àwọn 17-18 bẹ́ẹ̀ ó tilẹ̀ jà tí wọ́n ti dẹ́gbẹ̀ gbà yẹn. ní Kòròdú. mo ti rí story yẹn ó ti jáde báyìí Google nípa ẹ̀ ní wàá parọ́ lórí live show. super orúkọ company yẹn náà ń pè ní Super Engineering Limited, both of which are owned by conglomerate based in Shanghai and Hong Kong. As compensation, àwọn yẹn kú lọ ni. Kábíyèsí Elédùmarè ẹ ṣe gan ni ibi tẹ́ tún gbé wa lọ yẹn.
fún wọn. ẹ ṣe gan ni. bá a ṣe ṣe program àwọn èèyàn máa gbé kọ́ máa pè wọlé. ẹ ṣe gan ni. testify. Thank you so much. Ọ̀fẹ́ Babalola. Thank you so much. ẹ ṣe gan ni ma. Yes. ẹ tún rí ibi tí ọ̀rọ̀ tún gbà lọ jáde láàárọ̀ yìí o ṣe rí ibi tí ọ̀rọ̀ tún gbà jáde láàárọ̀ yìí mo kí ẹ̀yin tẹ́ṣẹ̀ darapọ̀ Mr. Bamidele Mohammed ẹ káàbọ̀ sórí ètò mo kí ẹ̀yin tẹ́ ń wá láti northern part of Nigeria mọ́mí tó pè tán ìbínú tán ìyá ẹ̀ bínú tán lẹ́gbẹ̀ẹ́ wọ́n ní Koiki oṣù máa tún program yìí ṣé wọ́n tẹ́ mọ̀ pé a sì tún wà live lọ́wọ́lọ́wọ́ báyìí rẹ́rẹ́ ti rún Nàìjíríà ẹjẹ́ àṣègbọ́rọ̀ Fáyẹmí àti kìíní sílẹ̀ ilé ìtọ́tẹ̀ mú àyè ẹjẹ́ ká ka sítórì yẹn díẹ̀ ẹni tó bá túmọ̀ nípa sítórì yìí bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó affect family yín ẹ kàn sí Koikimedia ká tàn mọ́lẹ̀ sí wọ́n ní Afẹ́ Babalọ́lá ni lọ́ọ̀yà tó dúró fún àwọn Chinese bí àṣà brọ́dà mi ìjáyàjáyà tó bá rẹ́rìn Narcissism ni. mo kí àwa Esther Ewetuga JP àwọn ìyá dáadáa àwọn ìyá tó ọba onítìrí lọ torí àwọn ìyá kan wà wọ́n bá onítìrí lọ ọ̀rọ̀ ó tún bá bòmí jáde láàárọ̀ yìí Nigerian factory fire kills 45 workers tó possible bẹ́ẹ̀ kí fire pa àwọn èèyàn ní China kó má compensate wọn tó possible bẹ́ẹ̀ ní UK l'Amẹ́ríkà kí Chinese company kó mú iná ó pa àwọn èèyàn ní Amẹ́ríkà kó má compensate àwọn family wọn. Triple DRS ni that is why your program is exceptionally because we hear things from you. Ẹ ṣe gan ni brother mi mo pẹ́ náà ti ṣe tí gbogbo ẹni tẹ́ ẹ̀ múra láti lọ síbi iṣẹ́ ẹ má gbàgbé kọ́kọ́rọ́ lé ẹ má dẹ̀ gbàgbé láti tilẹ̀kùn lé ẹ check gas àwọn final check ẹ tó kúrò nílé kò mí ìgbèdúrà wà lábúrọ̀dì náà èmi máa ń ṣe àwọn final checking. At least 45 workers lost their lives on the night of September 15 when a fire swept through a Nigerian plastic factory. Ẹ jẹ́ ká tún lọ explore dáadáa. Fire. Rẹ́rẹ́ rún lóòótọ́ o. Ó dà pé fídíò gan wà. Fire ravaged section of mega plastic company in Lagos. 2017 ló rà pé story yẹn ṣẹlẹ̀. Rà pé 2017. Fire devastated. Ṣé kò ṣóhun ni fire kan tó ṣẹlẹ̀ nígbà kan? Wọ́n náà máa ń ta suitcase nǹkan kan náà níbẹ̀. Rà pé mo rántí story yẹn. Bàbá wa Bámidélé ní Afẹ́ Babalọ́lá and the likes of the elite among the Yoruba kingdom problem. Parọ́ Waris Jinadu ẹ̀gbọ́n mi dáadáa káàbọ̀ sórí ètò. Mr. Kazi 411. Ó dà pé mo Òṣòdì nílé kò lè jẹ́ tó ṣòdì Ìkòròdú ni ilé ti ṣẹlẹ̀ ẹja gbé Ìkòròdú sí lẹ́gbẹ̀ẹ́ Ìkòròdú. Rẹ́rẹ́ ti rún ní Nàìjíríà. 120 rose to death in Ìkòròdú fire factory. 120 kẹ̀ kí ló dé? Rẹ́rẹ́ rún gan. 120 factory workers fear dead after a massive fire swept through a rubber slippers aluminium spoon bottled water factory Taiwanese owned in the early hours of yesterday at Ogodunyan Ogodunyan in Ikorodu State. It was gathered that the casualty figure would probably have not been that high if the exit point. Ìyá tó gbọ́ tó pè yìí ìyá ìmọ̀ story yẹn dáadáa. Ó dà pé family wọn máa wà affected because ẹ rí pé wọ́n ṣe sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pẹ̀lú facts wọ́n ní wọ́n lọ́ọ̀kì and cherry kan tó burú jù ní fire exit cherry fire exit yẹn láàyè ìtàn máa fi ń jà nílùú ìgídí ni o tó bá ní business ẹlòmíràn mọ̀ tó ń pè ní fire exit ó kàn gbọ́ sétí ni o Koiki yẹn ṣàlàyé fún ẹ tó ń pè ní fire exit orí ètò yìí tó bá yíyan a máa ń ṣàlàyé fún yàn ni sórí fire exit fire exit lọ́ba bíbá báyìí dání ìlú yìí àti ìyá ẹ̀ Allen Conde àwọn gbórí wọlé only if that happen in China the owner of the company is dead kò dẹ́ẹ̀dì bí Nàìjíríà Allen Conde brother mi China lòun ti ń bá wa sọ̀rọ̀ ibẹ̀ lòun gbé Waris Jinadu ní restructure without 24/7 toll gate
911 emergency security infrastructure àníwọ̀ lè restructure kankan olúkàlùkù máa kó tiẹ̀ jẹ ẹ ní ètò yìí láàárọ̀ yìí kí ló dé ẹ̀ ń bá mi jà ní. ẹ ṣáà tó gbọ́n ẹ tún wo bí tí story yẹn tún gbé wa jáde sórí fire exit yẹn lọ́nà lock táwọn ọmọ yẹn fi roast to death ìyá yẹn right ìyá yẹn ò dẹ̀ pè mí rí torí mo ò rí nọ́mbà yẹn tó wà save lórí fóònù yìí náà tí wọ́n sọ̀rọ̀ rí first time tó máa pè mí nìyẹn àwọn èèyàn wo program ní lamẹ́ríkà kábíyèsí lẹ́dùnmáre àwọn èèyàn ti bínú tán lamẹ́ríkà wọ́n ní pé a fẹ́ fún ẹ lówó gan sẹ̀ ìwọ́gùn òun sọ bí tó máa fowó sí sọ bí a fẹ́ fún ẹ lówó àwa ní owó iṣẹ́ tó ń ṣe yẹ ká máa fún ẹ lówó ni àwa máa lọ máa ṣiṣẹ́ ìwọ máa educate àwọn Nigerians ẹlòmíì ò mọ tán pé tó o bá gbọ́ fire exit resign ẹ̀ lélẹ̀ tó bá ń ṣiṣẹ́ nílùú yìí ó dà pé Prince Gabriel sọ pé ó dà pé àwọn ọmọ pẹ́ o ebi ń pín ọ̀rọ̀ wọn mọ́lẹ̀ kó má lọ sá lọ Prince Gabriel Adérẹ̀mí Olúbíní it is Ogoduyan near Ogojo my friend brother was involved and burned to death more than 500 work 500 kẹ 120 ni mo rí níbí rẹ̀ ń gbọ́dọ̀ ẹ̀ tí ó torí 500 so sanwó ló ṣe kankan sí sá wàhálà wà o wọ́n ní Afẹ́ Babalọ́lá ni lọ́ọ̀yà tó dúró fáwọn Chinese ṣe rí i pé ọ̀rọ̀ tí ń jáde báyìí brother mi náà ti sọ̀rọ̀ sókè wọ́n ní KZ411 ó ní Koiki ká comment tèmi náà ká síta jọ torí Ọlọ́run we have a lot of imperialists as elders in Nigeria the only language the imperialists understand is violence not negotiation because their character is like a chess game they careless òyìnbó tẹlu láti yẹn ló lágbára jù ó ní Koiki wọ kíá rárá ó ní violent nìkan ni wọ́n understand Bámidélé ní ẹ bá wa ṣí ètò yìí wọ́n ní 500 people ló kú ní Ogódíyán tí mo pronounce dáadáa ẹni tó bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé nọ́mbà ẹni +44 7404405917 bẹ̀rẹ̀ tí wọ́n láàárọ̀ yìí Chinese ti pa àwọn èèyàn wa o triple DRS ní yeah you dare not block the fire ẹni tó bá block the fire exit níbi òun lọ ẹ̀wọ̀n ní you will block the fire exit àwọn accident kankan náà ti ṣẹlẹ̀ nílùú iná tí fire exit was either bóyá wọ́n kẹ́rù sí bẹ́ẹ̀ àbẹ́ka but you must all kódà tó bá wọnú building kan wọ́n gbọ́dọ̀ sọ pé fire exit lélẹ̀ torí pé tí emergency bá dé tó bá mọ ibi tó fẹ́ gbà ẹ ṣe gan ni Prince Gabriel ní Koiki a lot of the youth die àwọn youth tó ń wáṣẹ́ 500 wọ́n dẹ̀ ní sanwó fún àwọn náà nìyá ẹ̀ sọ ìmúbi tó máa pè wọlé ibi tẹ́tú gbé wa gbà láàárọ̀ ìtú lágbára o ibi tá tẹ̀ ṣe ń bá ọ̀rọ̀ gan ọmọ àti ẹ̀tí débẹ̀ tán wọ́n wá ní Afẹ́ Babalọ́lá ni lọ́ọ̀yà tí ó dúró fáwọn Chinese pé kò sí nǹkan tẹ́ máa ṣe fún wọn wọ́n ní wọ́n block fire exit ìyẹn ló fa ikú tó pọ̀ fáwọn ọmọ yẹn nǹkan tí wọ́n nínú Nàìjíríà yẹn o ẹ̀jẹ̀ ti ta kalẹ̀ káàkiri a máa fi lè ṣe program míì ni Odògìyàn that is in Ìkòròdú bẹ́ẹ̀ ni Ìkòròdú lọ Sanjo Beauty borí wọlé àwọn kan máa ń ṣerun lọ́dọ̀ Sanjo Beauty ẹ máa dán yánmọ́yánmọ́ ni ibẹ̀ làwọn ti ń pawó wọ́n ní good morning and happy new month sir Yoruba nation is the best solution to get out of this kind of careless country Yoruba nation will go back in Jesus name. Lẹ́rẹ̀ tí òun lẹ́yìn wọ́n sọ 45 ní bíbáyìí ó dáa pé àwọn ilé ti gbà bọ̀dí o pépà yìí ti gbà bọ̀dí èèyàn sọ 500 ní bíbáyìí fún mi ẹ̀yin sọ pé 45 people die wọ́n ní over 500 people die when Nigeria media say 50 you should definitely know that is 500 okay kakọ add the zero sí lẹ́yìn ẹ jẹ́ tó ka kọ́mẹ́ǹtì KZ411 yẹn ó ní we have a lot of imperialists as elders bí Afẹ́ Babalọ́lá àwọn tó pọ̀ bẹ́ẹ̀ the only languages imperialists understand is violence not negotiation because their characters is like a chess game they careless. Wọ́n ní company kan ní Ìkòròdú ní Odògìyàn industrial estate tony ages in even hospital have fire exit hospital ní fire exit director hospital yẹn bá lọ nìyẹn iṣẹ́ ti tán fún nìyẹn
director hospital tí wọ́n bá ti block fire exit iṣẹ́ ti tán lọ́wọ́ ẹ̀ nìyẹn kò ní láti tún máa sọ pé òun wáṣẹ́ ẹ̀ rẹ́rẹ́ ti rún ní Nàìjíríà rẹ́rẹ́ ti rún láfíríkà ìyà ti jẹ wá pa ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká bọ́ kúrò nínú oko ẹrú àwọn kan ní Koiki shut up tí wọ́n ló máa sọ pé ká kúrò ní Nàìjíríà ó dà ṣé ká máa bẹ́tò yẹn lọ bí a ká gbọ́ nǹkan tí bàbá ẹ̀ fúnra rẹ̀ gan sọ lórí 1999 constitution tá a fi sọ̀rọ̀ yìí lórí ẹjẹ́ mi ò tí máa pín mọ́lẹ̀ tí mi gan ti jẹ́ kó tutù mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò. Mábìnrin tí ní ti máa bì mọ́lẹ̀ ẹjẹ́ agbọ́n tí a fẹ́ Babalola gangan sọ lórí 1999 constitution pé kò lè jẹ́ kó ṣoríire o even though òun àti Fáyẹmí ń bára wọn jà bọ́ ẹjẹ́ agbọ́n tó sọ. Nigeria to redo the 1999 constitution on which it's operating because the flaws in the current document are there for all to see. That's the view of elder statesman and senior advocate of Nigeria, Ariafe Babalola. He told Channels Television's Ladi Akeredoluwale in our current affairs program Newsnight that with the level of insecurity and poverty in the country, which in his view stems from the Constitution's problems, elections are not the most urgent assignment. He cites several provisions of the 1999 Constitution to buttress his view. We all know, you know, I know, all my listeners know that our problem is the Constitution, which has made Constitution very lucrative, the only business. You go to the street today, go out, you see 10 young boys, ask them, hey, what's your business? Politics. B, what's your business? Politics. Out of the 10 will tell you is politics. It has become business. There was no poverty when I was growing up. Under the 60, 65, there was no poverty. Nigeria today is the world poverty capital. And yet, they want to contest election under the same constitution that has brought us to where we are. Left to me alone, let us cure that disease. And that disease is constitution. And again, the same constitution, section 9, permits the members of House to amend the constitution. Let me read to you. It says, the National Assembly may, subject to the provision of this constitution, alter any of the provisions of the constitution. Alter means change. Any means all, any, the whole, part, or much, or all. What stops the parliament, legislators, from amending this constitution and say, it is hereby enacted that there shall be an interim government of 6 months to channel a new constitution. Then takes us into what is interim. Interim government are created under diverse circumstances, including regime collapse, negotiated agreement, special election, or international intervention. Their mandate range from providing or restoring basic state services like our own now, such as preparation for a new constitution or introduction of reform. Examples are manifold. For instance, an existing regime like our own
dealing with fundamental crisis. Don't we have fundamental crisis now? You will pray to God to let you get to where you are when you are going back, because you don't know what will not happen. Travel by airport, by air is risky. Travel by road is risky. Travel by train is risky. Don't you have crisis? We do. And welcome back. Kódà bàbá mi on Adiola Fortune Michael ni kódà London buses aspire exit Palo. Anjorin Noah, happy new month and welcome to you all. Bẹ́sẹ̀ ń wọlé ní méjì mẹ́ta àti wà lórí ètò náà ó ti pé almost 1 hour 37 minutes. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé. Afẹ́ Babalola ó mọ̀ dájú pé the 1999 constitution kò lè gbé wa lọ anywhere. Mo kí bàbá wa Gbóyèga ayé dùn ayé á máa dùn náà ni. Bàbá mi Ọlálẹ́yẹ Bùnmi ẹ káàbọ̀ sórí ètò. The question then is, Afẹ́ Babalola, nígbà tí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni bàbá mi wà yìí you had it right. Nigeria poverty capital of the world. Ẹ jẹ́ àgbọ̀ lẹ́ẹ̀kan sí kájọ máa wá ṣe analysis lé lórí ní méjì mẹ́ta. Ẹ jẹ́ àjọgbọ̀ yes lẹ́ẹ̀kan sí. It's operating because the flaws in the current document are there for all to see. What is the flaw of the 1999 constitution? Waris, it was the same thing that happened about 4 years where the Chanchan were attacked and chased out for labor abuse. Workers were locked up with their ear to breathe up harsh condition. If you're joining us, one of our mother that called about from some 20, not even up to 20 minutes, about 5-10 minutes ago, took us to where Afẹ́ Babalola defended the Chinese factory that killed over 500 innocent Nigerians after the fire exit was locked. I'm not sure whether a case has been opened. Agbaje Wasiu Femi, good morning. It shows that Stone Cold Peter only ẹkú òwúrọ̀ àsìkò oṣù tuntun Ọlọ́run yóò gba ilẹ̀ Yorùbá fún wa àṣẹ o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo Ìbàràpá. Afẹ́ Babalola àti gbọ́ pé ẹni tó ní mental problem ni èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. The former governor of Ekiti State ó ní Afẹ́ Babalola kò ń ṣẹni tí a lè fọkàn tán. Ó ní ó fẹ́ gbà nínú àwọn nǹkan kan ní Ekiti State òun ló fàjà àwọn méjèèjì. Ohun tí Premium Times kọ́ lè mọ̀ sọ fún yín yẹn. I'm not making this up. Kódà tún gbọ́ nínú program tààrọ̀ yìí pé Afẹ́ Babalola gan ni lọ́ọ̀yà àwọn Chinese tó pa àwọn ọmọ Yorùbá tó ń ṣọmọ Yíbò tó ń ṣọmọ Haúsá ọmọ Ègùn ọmọ Yorùbá ní ibì kan tó ń pè ní Odógúnyán Industrial Estate ní ìlú Ìkòròdú nígbà tí over 500 workers were burnt alive látara pé wọ́n close the fire exit door níbi tó yẹ kó gbà sájáde nígbà tí iná bá dé. Ìyá mi Esther Ewétúgà ní Yorùbá nation no going back náà. Ẹ má fi program máa fi tayín. Ọ̀rọ̀ Yorùbá nation is way bigger than that. Now, àti gbọ́n tá Afẹ́ Babalola sọ, màá tún play lẹ́ẹ̀kan sí. I will play multiple other videos of such. Màá wá fẹ́ béèrè lọ́wọ́ èèyàn ọmọ Yorùbá pé nígbà tí gbogbo wọn mọ̀ nípa constitution yìí, what should they be doing? Pẹ̀lú present administration, ṣé Tinubu máa dáhùn sórí ọ̀rọ̀ change of constitution? Àbókọ̀ máa ní kí olúkálukú kẹ́ ṣọ́tọ̀. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí èmi ní Jagaban tó wà lórí oyè. Mo kí bàbá wa Akérèdé Ọlọ́ba. Mo kí Àyàpá Mọ́ráyọ̀. Mo kí ẹ̀yin tẹ́ ẹ rárá máa ń gbọ́ mi. Ẹ máa ní ọmọ tó rí òpé yìí, ọmọ tó mọ̀rọ̀ sọ yìí. Mo lè kí ẹ̀yin tẹ́ ẹ sọ pé a mọ̀rọ̀ sọ.
ẹ̀rọ báwa Yorùbá náà ní ìlú ọlọ́mọ sọ àwa la mọ̀ gbọ́. Mo wá ń bi gbogbo wa pé, is Nigeria ever going to work? That question nobody can answer it. Will Nigeria ever work? And if it's going to work, at what stage? Afe Babalola is not just an ordinary person. At 94, ó ti gbé ayé tó pọ̀. Mo kíyà mi Adéníkẹ́ Adéyẹmọ, happy new month ma. Ìyá mi Esther Ewétúgà JP ní Ọlọ́run kò ní jẹ́ kí owó pa àwọn Yorùbá wa nítorí pé Ọlọ́run Bàbá Adé Babalola ó ga o. At 94, Afe Babalola still want to make more money. Ẹ káàárọ̀ ẹ̀yin tẹ́ ṣe ń jí torí ó máa ń difficult fáwọn àgbàlagbà láti tètè jí lórí bẹ́ẹ̀dì. Kò dàbí àwọn ọ̀dọ́ ẹni tó bá ti dàgbà. Wọ́n gbọ́dọ̀ máa ṣe díẹ̀díẹ̀ láti dìde lórí bẹ́ẹ̀dì. Mo kí àwa Adébímpé àwọn oníyì. Mo kí gbogbo èèyàn ọmọ Èkìtì. Bàbá Afe Babalola la gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí iwájú panel. Mo kí bàbá mi Adéwuyì Babawuyì. Bukky Dare sọ pé Afe Babalola is a shameless old man still hanging around. Wọ́n ní ó sójà no dey die bí Ọbásanjọ́. Bí a ká jẹ́ kí bàbá Afe Babalola gbọ́n tí arákùnrin sọ. Afe Babalola ní Nàìjíríà ò pín o, kò dẹ̀ ní pín. Gbogbo àjọ máa manage ni. Àtẹ̀mí àti ìwọ. Àmọ́ arákùnrin kan sọ̀rọ̀. Ẹ jẹ́ àgbọ̀n tó sọ. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. The people, Eshegon Mr. Shaku, were working on it. Yawa Grace Olushotoni, this is very serious and heartbroken and sad. Oh, deep money. All these so-called elders are playing and toying with our lives just because of where he's taking the hospital to whenever it's okay, whenever it's time to go back home, you get a mean. Olami Arolo, a couple of to daddy. Baba Adebanjo, man like messages yìí, but mo máa ń sọ fún pé ká wà very careful lórí ọ̀rọ̀ Allah kò ní gba Yorùbá nation fún wa, Jésù ò ní gba Yorùbá nation. Nobody has that right to say such. Ẹni tó bá ń pe Allah ẹ fi Allah sílẹ̀, ẹni tó bá ń pe Jésù ẹ fi sílẹ̀, àwọn tó ń pe onílẹ̀ ẹ jẹ́ ká máa pè. And ẹ mọ̀ pé when it comes to religion, yes, there's nothing we can do. Gbogbo wa àti wa already intertwined in the religion. But I read a lot of your comments, and sometimes I just walk away and say, I disagree with it. But you have your right to search. Kamama pe Jésù ló máa gbàdé fún wa. Ẹni right láti sọ bẹ́ẹ̀. Ẹni tó bá ń pe Jésù ló máa gba Yorùbá nation fún wa. Ẹ fi wọ́n sílẹ̀. Kọ́ máa pe Jésù yẹn. Mo kíyàwó Arúkàyà tó máa wò mí. That does not stand tó bá jẹ́ pé àwọn onílẹ̀ yìí mọ̀ pé ẹ̀yin máa pè é má criticize àwọn tó ń fi Jésù àti ànábì pè. Ẹja gbọ́ Afe Babalola lẹ́ẹ̀kan sí. Ẹja túbọ̀. Àwa play àwọn lọ́yà kéékèèké méjì mẹ́ta mọ́yìn tó jẹ́ bí junior sí Afe Babalola, because Afe Babalola was born in 1929. Ó ti pé mo mọ 15 years old ní èdè Yorùbá bí ẹ tẹ́ bá kọ sínú comment section máa kà síta. Afe Babalola was already 15 years old as at the time tí wọ́n ti create in Nigeria after the amalgamation.
ọmọ October 30th ni bàbá ẹ̀, ó ti pé 94, ó máa pé 95 lọ́dún yìí. Òun àti àwọn bàbá Adébánjọ ní Sàwáwù. Bàbá tẹ̀ ń wò yìí àti bàbá Adébánjọ Sàwáwù kan náà ni wọ́n. Kódà bàbá Adébánjọ jùlọ by bare 4 years. Because bàbá Adébánjọ is about 98. No, 95. Bàbá Fáṣọ̀rántì yẹn á ti máa pé 97 or thereabout. Tony Eji sọ pé Nigeria will never work because we never work because we speak different languages. Ìyá mi Esther Ewétúgà JP, because of their atrocities, that is why these elders think they can control to speak on our behalf. Afẹ́ Babalola believe is speaking on our behalf. Okay, wọ́n ti fún mi, wọ́n ní 15. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni bàbá mi Adégbọ́lá Ọládèméjì. Afẹ́ Babalola 15 ni ọmọ ọdún tó jẹ́ as at the time tí wọ́n ti create Nigeria. So títí di wákàtí at 94 làkàyè ò ti sọ fún pé kò sí kankan tó ń jẹ́ Nigeria. Allen Kondemi at 94 years old, still looking for money at old years. All these old foolish Yoruba land are still under the slavery for money. Márùndínlógún, okay. Àrí mẹ́ẹ̀ẹ́dógún, àrí márùndínlógún. Ẹ ti correct ara yín, mẹ́ẹ̀ẹ́dógún ni. So totally. Mo kí bàbá wa Adébánjọ Sunday wọ́n ní Yorùbá nation no going back. Ní ọ̀kan bá tẹ̀sán pé going back lọ́lẹ́pa ẹ ṣe gan ni ìyá mi Awoniyi náà ní 15. So bàbá Fẹ́ Babalola, bàbá tẹ̀ ń wò yìí, ẹ jẹ́ n gbé picture nìkan síta kẹ́lẹ́ rí. Bàbá yìí ọmọ ọdún 15 ni 1929 lọ bí 1914 ni wọ́n amalgamate Nàìjíríà. So àwọn bàbá ẹ̀ àti sọ̀tàn Nàìjíríà fún. Ẹ ṣe gan ni bàbá mi Ọlámi Arówólò. Kò lè sọ àwọ̀ níbi kankan tá à ń láwọ̀ níṣẹ́ méjì. Self-employed ni mí. Tí kankan bá jáde màá sáré lọ pa wọ́dà màá wọlé padà. Èmi ò níbi kankan tèmi ń lọ, inú ilé ni mò ń sùn ni mò ń jí. Ìyẹn ló ṣe ń pè ní freelance. Kò kàn mówó jáde púpọ̀ mọ́ bí ti tẹ́lẹ̀ ni látara iṣẹ́ tá gbé dání ni. Gbogbo yẹn at least tó bá ń sọ Yorùbá nation lẹ́nu wa máa dárúkọ brand kan tó ń pè ní Koikimedia. Ẹ̀yẹn náà ti tó. Bí wọ́n bá wá wò pé Koiki wàhálà tó ń ṣe káwa náà máa gbọ́n wọ́n sáwo fún ẹ lè gbọ́n wọ́n sáwo through àwọn account number yìí. Gbogbo ẹ tó bá ní Barclays mi lọ́wọ́, àwọn kan ṣì ń sanwó sínú Barclays, wọ́n máa dá padà fún yín. Account yẹn ti close láti last year. Gbogbo ẹni tó bá ṣì ní account yẹn bí ẹ register sí orí báńkì yìí ni ẹ pé báńkì yìí pé kó yọ kúrò ẹ wá fi new one sí account details new one nìyẹn tied account number 16 90 62 28. Mo kí bàbá wa Yuba àwọn tó fún wa ní ẹlòmíì ṣe fún wa ní £1 tó yẹ bí gbogbo yín tẹ̀ àwọn program bá fún wa ní £1. Inú ẹ̀ náà àwa náà ní díẹ̀ láti lè máa fi ṣàwọn nǹkan míì bọ̀ nígbà tẹ́ẹ̀tẹ́ẹ̀ tí fún wa lè náà bá wọn la fi ṣe nǹkan míì. Àdẹ̀gbọ́wọ́ Yorùbá nation nítorí brother wa kan ló comment ní last week ló ní èmi ń gbé account tèmi síta. Ṣé Guardian newspaper ń gbé account síta? Paper kan ló wà lọ́wọ́ mi, ẹ jẹ́ n gbójú mi padà, Metro paper ló ń pè. Kódà mo lè show yín ní full background ni, nǹkan ní láti adjust kẹ́ lè rí dáadáa. Ẹ̀ṣẹ̀ full background ló ní báyìí nísìnyí. Tàbá ti ń fi screen sí lẹ́yìn ni ẹ̀ máa ń rìn kan ní background ní gangan lè báyìí. Background yẹn kò sí nǹkan kan tó wà níbẹ̀. A kò máa ń lo àwọn ilé ìkókọ̀ lè ní proper oyè yín but original ilé ṣe ń lọ́wọ́ mi. Torí pépà ìbò ṣe wà ọ̀fẹ́ ni lójoojúmọ́ ní UK. Ìjẹ́wọ́ béèrè pé báwo lọ ṣe ń produce ẹ̀, owó wo lọ fi ń produce ẹ̀. Have you ever asked? Àwọn tó ń sanwó ẹ̀ lélẹ̀ Morrison lélẹ̀ nísìn Ọlọ́run ló mọ iye tó ń san ní thousands of pounds. Mo kí ẹ brother mi TSG Nigeria ẹ kú ọjọ́ bí tó lọ láìpẹ́ yìí. Tọ́ni tó bá nídìí ọbẹ̀ òkè jẹ́ kó mọ́ olúlẹ̀ ṣe rí ni. Ẹ̀yin lẹ́ ń sanwó fún mi. So triple DRS ní Àyùbá ẹ bá má fi gbogbo òkè kóòdù yẹn ẹ̀gbọ́n yóò lè má sanwó fún mi wàláhì.
ẹ mọ̀ ní sọ ẹ tó ń san fún mi yàn necessary náà ẹ fi lẹ́bí mọ̀ yẹn fún but every there and there owó máa ń wá látọ̀dọ̀ tiwọn through PayPal ẹ̀yin lẹ́ ń sanwó ọ̀gẹ̀dẹ̀ tí máa lọ́ra yẹn lọ́dẹ́ bá ti sọ owó tí yẹn ni máa fi ń ra plantain àná nísìn ìyàwó mi ó ní oúnjẹ ti tán nílé bàbá yìí ṣé ariwo ló kọ́ máa pa fún mi lówó má jà já o mo náà lọ́ọ̀ ní jà o ọlọ́run jẹ́ kí mi àti ẹ̀ jà nulẹ̀ yìí o wàhálà ìgbà tí ilé ẹ̀dẹ̀ máa fi mọ́ ìyá mi kan fọ́tò ológun jẹ́ àwọn ìyá dáadáa tọ́lọ́ bá ń kẹ́ tí n bá ti sùn màá kọ́ jí láàárọ̀ màá rí gbẹ̀mí èmi náà ya ju gbẹ̀mí síyàwó mi láàárọ̀ evidence dẹ́wà ètò náà bá ti jí kóun náà rí gbẹ̀mí kó má ní bàbá tó jókòó sórí social media ìyẹn ló ń ta ẹlòmíì lára pé owó yẹn tá à ń pa yẹn bọ̀wọ́ ọmọ rántí pé ìjókòó kọ̀ọ̀kan tá à ń jókòó yìí náà ara ṣe kan tá à ń ṣe náà ni tí bá lọ fàṣẹ nísìn £11.40 ni wọ́n expect láti san fún mi but èmi fara mi sílẹ̀ pé iṣẹ́ mídíà tá a mọ̀ tá èmi ò kúkú mọṣẹ́ mi ìyẹn ìpè ká lọ fọbọ́ ká nulẹ̀ èmi ò kọ́ṣẹ́ dókítà mo kẹ́ṣẹ́ nọ́ọ̀sì wọ́n ti bẹ̀ mí pé kí wọ́n á ṣe kíá ẹ mọ̀ pé olúkálukú ló dẹ̀ mọ̀ tó lè ṣe èmi ò mọ bọ́ ṣe ń ṣe àpò ìkí owó dẹ̀ wà ń bẹ̀ ẹ mọ̀ ní òṣòwò ń bẹ̀ èmi ò mọ bọ́ ṣe ń ṣe mi ẹ bá rí nǹkan mi tẹ̀lé fún mi. pépà yìí nísìn ta ló ń sanwó pépà yìí ìbéèrè ni mo ń béèrè pépà tàná lélẹ́yìí advert ẹ̀ lọ fi make owó. So when people say why are you asking for money ojoojúmọ́ ni metro jáde triple DRS mo ti gẹ́ẹ̀tì kóòdù yẹn nísìn ọbẹ̀ Elédùmarè kò lè jẹ́ kó tán níbẹ̀ wàláì mo mọ̀ pé ẹ̀yin ni ó tẹ̀tí dá nísìn àdúrà yẹn á tún máa lékàn sí mi. So ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ní náà tẹ́fẹ́ fún wa ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ Kóìkì èmi ò ní àdúrà mi àti kò ṣe pé nígbà tí mo ti fi background sí ṣe pé ó ti wà distorted torí mo dẹ̀ lo full grade ẹ rí i pé Yorùbá nation ni mo gbé sẹ́yìn tó bá yẹ pé mo lo full grade ni ìyàtọ̀ tún lè wà bọ̀ torí pé mo mọ̀ pé mo fẹ́ kórí orí olókùn yẹn tó máa ń bí wọ́n yẹn kó máa yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà mi torí ó dà pé yẹn ló ń bí Afẹ́ Babalọ́lá nínú. So we are thankful and we are grateful that many people are supporting through whatever means. So ìyá mi David gbogbo yín náà ń ṣe lọ́tún lọ́sì ẹni tó dẹ̀ ṣe náà ẹ má wọrí àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ tán ní Kóìkì ṣe mọ́ fún ẹ ọ̀dọ̀ Onítìrì la máa lọ ṣe sí ẹ ṣáà ti rí rìsọ́ọ̀tì yín Game Boy ni àbẹ ṣe ń play game yẹn lọ́wọ́ ẹ̀yin àti Wálé Àlè àwa la ní sí àgbẹ̀yìn so ẹ tó bá ní ẹ fún wa ọbẹ̀ Elédùmarè bless ẹ̀yin náà so media ní right láti request pé káwọn èèyàn support wọn there is nothing wrong in that ó wà ethical àwa là ń sanwó BBC tí BBC fi operate títí dé gbogbo Africa and around the world 1/6 as of April nìsín ó ti di 160 something TV license owó BBC ò gbọdọ̀ san yàtọ̀ sáwọn ìyàtọ̀ bá ti wà in their pension age ni wọ́n máa ń omit or some other reasons gbogbo àwa tó kù gbọdọ̀ san TV license ẹ wá multiply ká tẹ̀ sọ pé 40 million UK citizens tó wà tó gbọ́dọ̀ tó wọ́n dẹ̀ mọ̀ pé ogun ní TV ní ó ní machine kan tó máa fi wò láti ta ẹ wá multiply 40 million owó ń bẹ nínú mídíà tẹ́bi bá rí irú owó tá à ń fẹ́ gangan àwọn nǹkan mi wà ẹ kàn máa béèrè pé Kóìkì ní tá à ń gbọ́ nísàlẹ̀ yẹn báwo lẹ ṣe ń ṣe àwọn Biafra ti ní satellite tó fi operate satellite TV owó ló fi ń ṣe ní kò yẹ à ń ṣe Yorùbá nation ànínáwó Dúpọ̀ Onítìrì ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀ má dáwó fún wọn àmọ́ tó fowó wọn ṣe wọ́n ti kó wọn jẹ gbàgbàgbà gbogbogbò bẹ́ẹ̀ ni bàbá mi báńkì àwa la ní síyá gbẹ̀yìn gbogbo síyá tí Dúpẹ́ fẹ́ play ní sí ó ti play ẹ̀ gbogbo tó kù tí Ìjìnlẹ̀ ń ṣe nísìn ó kàn ń play eye service péré ni gbogbo tó ń ṣe tó kù báyìí they don't have any morals for anything anymore Kóìkì wọ́n ti try wọ́n ti try nothing because wọ́n lo the proper channel
China ọ̀tọ̀ lò náà ìbẹ́ àwọn láti rí nísìn okay adélé máa dé ó dá okay láti over 3 weeks nísìn kí ló ṣẹlẹ̀ nísìn they are still coming online and still be talking about Nigeria. They are talking about ọmọ asún Nigeria. Crazy. Ntẹ̀ráyè wo program ẹ̀ lẹ́nìjọ́ mẹ́ta I just can't be bothered. Ẹ ṣe gan ni brother mi triple DRS ní gbogbo village. Alẹ́kàndé ní all the Afẹ́nifẹ́ they are under 95 years plus with this Afe Babalola at 94 years old still want Nigeria to stand when the youth and the young people want their young Yoruba nation. What the youth gain in Nigeria is backwardness, debt. Ìbò la sọ pé wọ́n pa àwọn èèyàn ní òdógúnyán àwọn Yorùbá yìí máa ń fi kọ́yàn lẹ́nu tíyàn bá farabalẹ̀ òdógúnyán where over 500 people were killed àti lẹ́yìn tó fún wa ní full update ní Koiki náà ẹ̀kọ́ parọ́ fún ẹ pé 120 o èèyàn 500 ló kú níbẹ̀ wọ́n ọ̀dẹ̀ sanwó fún anybody mo kí bàbá wa Fádìyí Akeem Adéṣọlá kódà ìyá mi àwọn wípé ní they don't even omit them completely BBC only reduce amount ẹ̀ṣẹ̀ ń gbọ́ àwọn ìyá tó wà in their pension age nìyẹn wọ́n ní kò ń ṣe pé ẹ̀kúkú lè ẹ mọ̀ pé Google kúkú parọ́ UK TV license kí ni fee as at today Sherry 169.50p a year. A license cover you to watch at home and on the go. Kódà tó bá sọ pé ò ní TV tó bá ti ní tablet nínú ilé o máa san. Kódà tó bá ní mobile phone o máa san. Now ẹ multiply ẹ jẹ́ ká lọ calculator online calculator one kí la pè lẹ́ẹ̀kan 169.50 kí ni population kátẹ́ mú average population of those paying TV license in UK. Yàrá pé gbogbo nǹkan ló ní statistics mo kí bàbá wa Nurudeen. Now as at 2022 ṣé mo right 24 million lélẹ̀ àbí ẹ̀gbọ́n mi triple DRS. The total number of people that paid for TV license in UK is 24 million. Ẹ wá mú 24 million yẹn ẹ lọ multiply it times 2400 mélòó ló máa jẹ́ yẹn ẹ jẹ́ ká get it right o mẹ́fà àti fi sí pé 24 0 mẹ́fà lẹ́yìn 24 mẹ́ta lélẹ̀ mẹ́ta sí kí ló jẹ́ kí ló gbé jáde kẹ́ 169.50 times 24 million. Okay, kásá sọ pé mo mọ tó mi by 4 point kásá pé bí a bá fi 4 trillion ló mí nìyẹn kò sí mo mọ tó mi by that ọ̀dà àpòrí calculator ìdìdà o but ẹ multiply ẹ lọ́dọ̀ tí yín náà mo kí bàbá mi Ọláwálé Àlàbí. So what I'm just trying to explain to us is that when we come online and say support us is because that is the only means tẹ́yìn fi lè support our BBC nísìnyí means táwọn fi ń gbowó lélẹ̀ and you can pay direct debit kódà o lè pay ẹ̀wọ́ aláwọ̀ kódà pé kò máa san díẹ̀ díẹ̀ I don't know àwọn máa ń san tiwa tán in one full bowl ni. So continue to support us so that we can continue to do the great job we're doing. So let's leave that and come back out. Where should we be taking? Please, what happened in Odogunyan? Wọ́n ní Afe Babalola ni lọ́ọ̀yà tí ó sọ̀pọ́tì àwọn Chinese tó pa àwọn ọmọ Yorùbá ní industrial estate ní Odogunyan ní some years back. Over 500 people were killed nígbà tí wọ́n tilẹ̀kùn mọ́ wọn through fire exit point. Mọ́mí kan ló pè wá láti Amẹ́ríkà pé Koiki àwọn gbọ́ program yẹn pẹ̀lú Afe Babalola ìyẹn ní kọ́kọ́ ní problem tó wà nílẹ̀ o kódà òun ni lọ́ọ̀yà àwọn Chinese tó pa ṣe rí 120 tẹ́ ẹ̀ rí yẹn 120 yẹn
èèyàn kan ní orí show níbí báyìí apínẹ̀ mọ́lẹ̀ wọ́n ní Prince ní orúkọ ẹni náà jẹ́ wọ́n ní it is Odogunyan near Ogijo. My friend junior brother was involved and burned to death. More than 500 workers died, men and women. Nítorí ṣẹlẹ̀ ní Odogunyan nìyẹn Ìkòròdú factory. Nígbà tí àwọn Chinese tó ní company yẹn wọ́n ní wọ́n ti exit door. Ẹ jẹ́ ká ka story yẹn. At least 45 workers lost their life. Àwọn ilé ti gbà bọ̀dẹ̀. Bí àwọn tó máa ń fún lówó kọ́kọ́ write up òṣì. Okay, almost 3 billion. So ẹ̀gbọ́n mi àwọn tó mọ máàsì sọ fún mi pé Koiki 3 billion pounds ni wọ́n ń pa wọlé ní every month ni ẹ máa jẹ́ kẹ́ kó tẹ́ gbọ́dọ̀ jẹ́ èyí ẹ̀ because tá bá mú 24 million times 169 per month ọmọ owó yẹn pọ̀ o ẹ wá ní kí BBC má máa ṣe oríṣiríṣi àti tó wúlò àti tó wúlò ẹ imagine tẹ́yìn náà bá ń fún àwa mídíà ní support bàbá mi Bóyè mo kí yín wọn ní ọmọ ńlá Oòduà Koiki mo kí yín dáàdì mi dáadáa àwọn bàbá tí wọ́n gbà bọ̀dẹ̀ bí àwọn Afẹ́ Babalola àwọn bàbá tó ń wọjọ́ ọ̀la pé Koiki àwa ti dàgbà díẹ̀ ẹ jàjà ìdílẹ̀ ẹ máa kí wọn kan dí síbi pé Nàìjíríà máa dáa má tẹ̀ wọ́n dà pé àwọn bàbá kan sọ pé Nàìjíríà ò lè dáa táwọn ọmọ kéékèèké ní Nàìjíríà máa dáa ó máa ń yà mí lẹ́nu pé alẹ́ yín tẹ́ máa ń sọ pé Nàìjíríà máa dáa àwọn bàbá yìí ti gbé nínú Nàìjíríà wọ́n ti ṣiṣẹ́ wọ́n ti sáfíìsì tó ti ṣe sí Nàìjíríà kò ń ṣe kékeré ní different sectors accountant ni ẹlòmíì ìyá kan sọ fún mi pé Koiki èmi ni máa audit tàbí account àwọn military wọ́n sanwó fún ìyá yẹn after tí ìyá yẹn ṣe tán after 35 years in service. So I pity a lot of Yoruba people tó máa ń fi pé àwọn wà intelligent. So ẹ jẹ́ ká ká story ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní factory kan ní Ìkòròdú níbi tó ń pè ní Odogunyan Industrial Estate nígbà tí 500 people were killed. Báwo ló ṣe pa wọ́n iná wọnú bẹ̀ wọ́n náà tilẹ̀kùn pa. Ẹ ṣe kan ẹ̀gbọ́n mi triple DRS and now that I know more than I know before I can only appreciate you. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá ní Barclays mi lọ́wọ́ tẹ́lẹ̀ it is no longer working. Ẹni tẹ́ bá wà lamẹ́ríkà pé Koiki á máa fún ẹ lówó but ọmọ London àti America system yìí yàtọ̀. Mo ní Zelle ẹ reach out sí mi àfihàn details yẹn ẹ lè fi send ẹ sí wa. Sister mi dáadáa ó máa ń bá àwọn ọmọ Igbo tó jà àwọn ọmọ Igbo kan dá àwọn kan ò dá and I'm not gonna sit here kí n máa defend wọn pé gbogbo wọn ló dá no Biafra fi lọ jẹ́ kó máa lọ ìyẹn lèmi dúró lé lórí. Igbo ti fẹ́ gba ṣọ́ọ̀pù màmá mi mo ti sọ ẹni tá a gbé fún ó ti di ọwọ́ èèyàn mẹ́rin àwa náà wá lo ọgbọ́n ọmọ Yorùbá ìbáwá báwo la ní ṣọ́ọ̀pù agbára gba ṣọ́ọ̀pù yẹn àti fi rent fẹ́ lómi nìsín àdẹ rent ẹ̀ fọmọ Igbo mọ́ but ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ ìjà self determination but àbáwá rà àwọn ọmọ Igbo kan tó sọ pé àwọn làwọn ní Lagos State rọlẹ̀ pa ẹ̀kọ́ lẹ́nu Lagos State àwa la ní bó tẹ́yìn lọ́rùn àwa la ní àwọn làwọn develop Lagos rọ ní gbogbo yẹn develop nothing. So mo kí sister mi dáadáa arẹwà akíkanjú ẹ kú iṣẹ́ takuntakun lórí X tàbá rọpọlọpọ ọmọ Yorùbá tó ń support irú àwọn èèyàn báyìí tó ń tweet gbogbo tó ń tweet tó ń bá wọn retweet ẹ àwọn ọmọ Yorùbá ò sí lórí Twitter àmọ́ tó ṣẹlẹ̀ Bọ́lá Tinubu Jagaban ó tún ti múlẹ̀ fún wa ó náà ti gba 600 investment wọlé story yẹn irọ́ ni o ẹni tó bá rí irọ́ ni o mò ń bọ̀ níbẹ̀ ẹni tó bá fẹ́ pè wọlé àyè wà fún yín. Mo kí sísá mi lẹ́ẹ̀kan sí arẹwà akíkanjú mo lọ bẹ́ẹ̀ mo kí brother wa náà Anáwó Simon mo kí àwọn Biafra tó ń bẹ lórí ètò mo kí Annie Chide bèrè àkókò mọ̀ bí ẹ gbọ́ Yorùbá nílẹ̀ gbọ́ dáadáa nu wọn ti pẹ́ láàrin wa bí ọṣẹ ọ̀nà tí Yorùbá dẹ̀ pẹ́ lára ọṣẹ máa ń dọṣẹ náà ni Ọlábísí mo kí yín mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí a ṣe wà lórí ètò self determination náà là ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation àtàwọn Afẹ́ Babalola àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ ká wá kan tá Afẹ́ Babalola tẹ̀ kọ́kọ́ sọ níbí ẹ̀yin dẹ̀ ń béèrè pé kí ló ṣẹlẹ̀ ní Ogódúyán níbi tó ti
testimony Ògúntọ́nà sọ pé òun sọ lànà pé propaganda ni Tinubu ò rí 600 million kankan gbà jáde o CEO Imask ti sọ̀rọ̀ o àbí mask dẹni MAERSK òun àti Nàìjíríà onírọ́ ni o oníwọ̀n ní òun máa kó 600 million kankan sílẹ̀ o oníwọ̀n mọbi tí Tinubu ti rí ọ̀rọ̀ yẹn jáde ọ̀rọ̀ táwọn sọ yìí ó ti di gòbé lórí social media o ó ti di gòbé o Nàìjíríà kódà Báyọ̀ Ọ̀nànúgà bàbá burúkú yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní dìlítì tweet káàkiri ni o kò dẹ̀ wá àwọn èèyàn ti screenshot sílẹ̀ ó ti dìlítì tweet rẹpẹtẹ ni o mo ṣeré o social media ti dàrú mọ́ látànà Tinubu DJ kílẹ̀ máa ń pè é máa DJ múlẹ̀ ó ti múlẹ̀ gọ́fìmẹ̀ntì Tinubu yìí múlẹ̀ gidi ni because CEO ti dismiss pé òun ò tí kò 600 kankan sílẹ̀ o bẹ́ẹ̀ ni our identity is very important torí ẹ̀ lànà ṣe ń jà ẹ jẹ́ àgbọ̀n tí a fẹ́ Babalola sọ níbí àwọn bàbá òfò 1999 constitution won't guarantee emergency of credible leaders so that means pé Tinubu is not going to give us good leadership Triple DRS sọ pé lórí irọ́ in fact most of the Nigerian presidents deserve award in lies they are very good in telling lies because they know that is what people want to hear. DJ YK múlẹ̀ ó dá bàbá mi Ọláwálé ti help ni wọ́n ní Koiki DJ YK la máa ń pè àwọn pé dé tẹ́yìn máa fi ń sọ̀rọ̀ yàtọ̀ sí dé tẹ́yìn máa fi ń sọ̀rọ̀ nípa ìtẹ̀wà Nàìjíríà ẹni oríṣiríṣi àṣìṣe àtẹ máa fi ń sọ̀rọ̀ DJ YK múlẹ̀ òun lọ̀rọ̀ Tinubu àwọn ọmọ ló ti jí nísìn ti ń prepare láti lọ sí school ṣáà ọmọ tí náà ti ń lọ sí school ní Nàìjíríà Tinubu DJ YK múlẹ̀ bàbá mi Adébánjọ ti bá mi gbé kalẹ̀ Tinubu ti mú sílẹ̀ fún wa o gbogbo ibi tó lọ bá múlẹ̀ ni ẹ má bínú ẹ̀ tá wà lórí Instagram àmọ́ tó ṣẹlẹ̀ bí a 30 minutes lọ́n fún mi ní máa tẹ time ẹ̀ ní sí 7 o'clock máa wó gbà tó máa end wọ́n yàn pé 30 minutes ni kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àmọ́ tó ṣe Elon Musk náà Mark Zuckerberg òun ló ní Facebook ó dáa ọlámi àròrò ni DJ YK múlẹ̀ ní president Tinubu ó ti múlẹ̀ fún gbogbo wa báyìí bí akapẹ ẹyà gbọ́hùn Tinubu díẹ̀ ó ti tójọ́ mẹ́ta tàbí gbọ́hùn ẹyà lọ gbọ́hùn Jagaba èmi náà láìkẹ kò sẹ́ni tó yé ti Tinubu ẹyà gbọ́gbọ́ tí bàbá yìí sọ ẹyẹ ilẹ̀ gbogbo ti mọ́ ìyàwó mi lè complain púpọ̀ nísìn òun fẹ́ jẹ́ àwọn ọmọ sílẹ̀ ìyàn síbẹ̀ mọ́ nísìn ó pẹ́ jù nínú ilé yìí ó pẹ́ jù nínú ilé yìí in another 14 minutes àwọn ọmọ yẹn gbọ́dọ̀ kúrò nínú ilé yìí ó pẹ́ jù ní àríwú ẹ̀rí ó yá ẹjẹ́ àkọ́kọ́ gbọ́n tí arákùnrin sọ ẹ má bínú ọ́dì ẹ̀lẹ́ máa rí mo ti gbé fídíò ẹ̀ wá sórí screen wọ́n ẹjẹ́ àgbọ́ ètò sọ. I have nothing more to say. People are hungry. Let them die. It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%. Ó dẹ̀ máa dákárí fídíò bàbá ẹ̀ bó ṣe ń sọ ẹ jẹ́ ń lọ wò bí mo lè post ẹ̀ sórí Facebook kí wá màá wá download ẹ̀ so ó ti ń load lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní people are hungry ó ní let them die. Mo kí bàbá wa Tajudeen Olúwaṣẹ́gun mo kí chief ọmọ mi ilẹ̀ Yorùbá mo kí bàbá Gẹ́gẹ́ Ojú mo kí bàbá mi kí lórúkọ bàbá wa yẹn tó wá sí London bàbá wa Ọba Ògbóni àwọn yẹn dúró dáadáa today is holiday kò sọ holiday lọ́dọ̀ tiwa o àwọn ọmọ ń lọ àbáwọn èèyàn lọ sílé nìyí ẹyọ àwọn gbọ́dọ̀ lọ wọn tẹ gbọ́dọ̀ lọ mo gbọ́dọ̀ tì wọn lọ tó bá lọ sí skul yẹn gan ló da fíìmù náà ọ gbọ́dọ̀ lọ ni ṣé ní Nàìjíríà lọ́dọ̀dẹ̀ wa wọ́n ti ń sanwó fún ní Nàìjíríà ẹ̀yà mo ti ní fídíò yẹn ní bíbá ẹ̀yẹ kí n lọ mú wá kájọ wò ní bíbá kí tẹ̀ download ẹ̀ wá sísàlẹ̀ ó dà ká ní fídíò yẹn lọ́wọ́ Yorùbá wuyì ìyá dáadáa Yorùbá wuyì ìyá dáadáa. A ṣe wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ ẹni tó bá fi pè wọlé
Oh yeah, video and Lele. People are hungry. Let them die. It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%. You're supporting Tinubu? 100% to deal with Nigerians. People like you. So that when next election comes, I will now see whether when people bring money, you will vote for them or you will do your conscience. I have nothing new to say. People are hungry. Let them die. It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%. You're supporting Tinubu? 100% to deal with Nigerians. Many people are hungry, only let them die. If you very careful, ilé tó ní make una die yìí, bàbá yìí ti bínú tán. Kódà ẹ jẹ́ ká wá lọ gbọ́ ọmọ olódò ọdẹ fún rẹ̀ tó ń pè ní Jagaban. Kí ni Jagaban gangan sọ? Ká tó máa wá play àwọn fídíò tí mo promise wa yẹn, àwọn fídíò gbogbo àwọn lawyers tó ti sọ̀rọ̀ nípa constitution Nigeria. Bàbá mi Ismaila ni there is holiday here in Italy today is first day of the first day of the month. Any suru again play the number that's okay. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggle. Things seem anxious and uncertain. I understand. Oh no, understand. Okay, ó dà pé kọ́lá kan fẹ́ pè wọlé. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ agbọ́n tó fẹ́ bá wa sọ láàárọ̀ yìí. Ó yẹ gbóhùn sókè ìyá wa. Hello, Mr. Koiki. Ẹ káàbọ̀ sórí ètò náà. Hello. Ẹ gbóhùn sókè àgbọ́ yín. Ẹ bá sọ̀rọ̀ lọ àgbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ àgbọ́ yín, ó wà connected mọ́ speaker náà, yẹn máa sọ̀rọ̀ lọ. Ẹ sọ tí ń bá mi báyìí. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má worry, ó wà connected mọ́ speaker tí bá ti switch ẹ yẹn máa sọ̀rọ̀ lọ àgbọ́ yín. Ẹ kú ètò. Ètò nìyẹn. Àná yẹn mi ò ráyè sọ̀rọ̀ dáadáa torí mo ojú sí lánàá yẹn. Okay. Wọ́n ẹ̀jẹ̀ lọ sí iṣẹ́ mi. Ọ̀dà. Sẹ́rí àwọn bàbá yẹn, ọpọlọ wọn ti yòrò. Wọ́n rò pé gbogbo bá ṣe ń síta àwọn yẹn ní ayé ìgbà yẹn, wọ́n mọ̀ pé àwọn ọkọ̀ sí ìpéjú wa ti là. Irú àwọn bàbá yẹn kọ́ sọ fún àwọn tó wá máa sọ̀rọ̀ fún wa. Mo kí ẹ ṣẹ́gun ọ̀nà. Àwọn bàbá tó jẹ́ pé wọn ò lè ṣèrè àwọn ọmọ tí wọ́n bí. Àwọn dẹ̀ bí ọmọ níṣàfihàn káwọn ọmọ wọn máa pè wọ́n ṣàkíyèsí pé àbàbá gbogbo nǹkan tẹ́ ń sọ pé yẹ kẹ́ máa sọ. Ìgbà tó jẹ́ pé wọ́n ti fún àwọn ọmọ wọn, wọ́n ti fi wọ́n sí pòsíṣàn. Pé wọn ò bẹ́ẹ̀ nípa àwọn títí tí wọn ò bẹ́ẹ̀ nípa báwọn èèyàn ṣe ń jìyà Nàìjíríà. Àwọn èèyàn jìyà gan nílùú yẹn o. Àwọn èèyàn wọ́n jìyà gan. But fake life òun ni wọ́n live nílùú yẹn. Òun ni wọ́n gbogbo òun ni wọ́n live kò ṣiṣẹ́ fáwọn youth kò sẹ́nìtì. Àwọn èèyàn tó fà gan ìlú yẹn kò sẹ́nìtì, ìlú yẹn ó tiẹ̀ ti bàjẹ́ pátápátá kò síná. Gbogbo ìgbà tí mo fi wà ń bẹ̀ kò síná, sólà làwọn èèyàn ń lò bẹ̀. Sólà
òun làwọn èèyàn ń lò nílùú yẹn ìfẹ́lìtì nílùú yẹn bọ̀tà àwọn bàbá yẹn wọ́n gbádùn wọn ò wọ pé ókè ìgbà tí mo ń bá yàn kan sọ̀rọ̀ níjẹta ẹni immigration ló fi ṣiṣẹ́ wọn á ní àpé nàìjíríà máa dá a mo ní nàìjíríà ò lè dá a mo ní nàìjíríà máa dá a mà làwọn bàbá wa máa sọ fún wa nígbà yẹn mo ní ó máa dá mo níbẹ̀ mà láma wà padà gbà tí mo náà máa tuntun bímọ síbẹ̀ àtẹni ẹgbẹ́ gbéyàn sínú mọ́tò kọjọ ń lọ ẹni ẹ̀ sáà sọ gbogbo kan tí mo sọ mo ní ibẹ̀ náà bí wa sí o wọ́n sọ pé nàìjíríà máa dá mo náà wà náà ti bímọ síbẹ̀ o mo ní tó bá yá àwọn ọmọ wa náà wọ́n tún máa bímọ síbẹ̀ àti máa sọ pé nàìjíríà máa dá mo ní nàìjíríà ò lè dá o mo ní tó bá pẹ́ lórí 1999 constitution tí wọ́n lò mo ní bẹ́ẹ̀ gan bímọ gbọdọgbọmọ yìí síbẹ̀ mo ní kò sẹ́ni tó lè ṣe mo ní máa wọ́ọ̀sì ni mo ní the best ni pé kí nàìjíríà pín kólúkálùkù máa lọ nílẹ̀ tiẹ̀ ẹ jẹ́ ká pè náà wọ́n á pèdè kan àjọjẹ kan àtàwọn èrò ìṣe kó papọ̀ ọ̀tọ́rí pé àwọn bàbá ìtorí pé wọ́n ń jẹ níbẹ̀ wọ́n ní wọ́n ṣe fẹ́jẹ́ ká lọ ọlọ́dẹ̀ máa mú gbogbo wọn sọ́dọ̀ ṣé àwọn bàbá ìwọ́n kàn ní pé ká máa fẹ́ jù wọn àwọn bàbá ìwọ̀n nídìí pé kíyàn máa fẹ́ jù wọn wọn nídìí wọn wọn nídìí rà á ètò burúkú lè ká máa gbé wọn tẹ́lẹ̀ every day. olórí burúkú làwọn bàbá wọn ti dàgbà náà kí ló wá dé tó jẹ́ káwọn alébù láìpẹ́ wọn. torí pé ẹnì kan jẹ nínú ìjọba nínú bọ́ọ̀lù ìjọba wọn ti fẹ́ ní dọ́là tuntun lọ sókè yìí. fẹ́ ní dọ́là tuntun lọ padà lọ sókè yìí. olórí burúkú làwọn bàbá ìwọ̀n lè ṣe ìjọba. ó lè fọwọ́ sílẹ̀ kọjá ká máa lọ. ṣèbí ìlú la wà yìí àwọn ọmọ onídùú wọn gbádùn náà wọn ṣiṣẹ́ náà. ṣèbí àwọn tó ń kọ́ wá láti wọ́n wá ṣiṣẹ́ fáwọn ọmọ wọ́n wá ṣiṣẹ́ fún wọn nílùú yìí kí ni kò wá ní nínú gbogbo ìlú táwa wà yìí kò sí kankan tí wọ́n ní náà bọ̀ torí pé nàìjíríà ò dá ló jẹ́ kí everybody sá kúrò ní nàìjíríà wípé ká lè fún àwọn èèyàn wa ní life kí ni nǹkan tí wọ́n ní wọ̀n ní kọ̀ọ̀kan kó fi wọ́n sílẹ̀ kọjá ká máa lọ ká lè mójútó resources ta ní àbọ̀ lórí burúkú làwọn bàbá yìí wọ́n máa ṣòfò dànù ni àwọn ọmọ lọ ṣerú nílùú alóṣèlú nínú náà oṣù máa parí gbogbo àwọn ọmọ onínú yẹn ní wọn máa dún pé wọ́n fẹ́ gba sálárì wọ́n fẹ́ gbowó náà tí mo ti ṣiṣẹ́ tẹ́ bá rí wọn máa kú bẹ́ẹ̀ ní fẹ́ wọ́n máa ra nǹkan tá a máa ṣe gbogbo ẹ̀ àwádẹ́wà bí àwa ń ṣọ́fà wọn wá fẹ́ ká lọ wọ́n máa wọ́n lè jẹrẹ àwọn ọmọ tí wọ́n bí káwọn ọmọ wọn kọ́ tètè sọ fún gbogbo àwọn bàbá yẹn kọjá ká máa lọ ara ń kọ wọn náà inú bí wa. àwọn ọmọ wọn náà ń gbọ́ àwọn ọmọ wọn náà yẹ káwa náà máa sùn ní. àwọn ọmọ wọn náà ń gbọ́ wa àwọn ọmọ wọn náà ń gbọ́ wa ń gbọ́n tá à ń sọ wọn kò bá a sọ fún àdáde wọn náà ni àwọn ọmọ wọn ń gbọ́ wa. wọ́n bá a sọ fún gbogbo àwọn bàbá wọn afẹ́nifẹ́ bí làwọn pípù yẹn náà wọ́n bá wa sọ pé kọ́ sí wá sílẹ̀ kọjá ká máa lọ. àwọn bàbá tó máa ṣòfò dànù àwọn bàbá olórí burúkú. mo ti múra sí mo tuntun lọ mo múra sí mo lọ síbi iṣẹ́ tó bá di 12 o'clock màá wọlé màá wọnú ilé mọ́nì tuntun ni mo ṣe mo ti parí mọ́nì tuntun wọ́n pa mo lọ ibi iṣẹ́ ìsìn jókòó yẹ kémi náà wà lóde kí n máa sùn ní kémi náà máa gbowó lóṣooṣù àwọn onílù tàwa mú wọn ṣiṣẹ́ fún wọn ṣẹ́ nìtì àwọn láṣiṣẹ́ fún wọn àwọn ni pé wọ́n wá lé gbogbo wa kúrò nílùú àwọn ọmọ mi kọ́ mo fẹ́ bẹ̀kọ́ tó ọmọ òkúta dàgbà sínú ìlú òṣì yẹn àwọn ọmọ mi mo fẹ́ kó wọn kúrò nínú ìlú yẹn ìlú wèrè ìlú rádaràdà wọn á ní ìlú máa da nàìjíríà máa da ìlú wo ló fẹ́ da wọ́n fi wọ́n sílẹ̀ kọjá ká máa lọ àwọn òṣèré nàìjíríà mọ́ kọjá ká lọ manage resources wa wọ́n jẹ́ iléṣà ni mo rọra àwọn ọmọ iléṣà ni mí nǹkan ta nílùú wa wọ́n ní pé kólúkálùkù gan máa lo gbogbo resources tó bá ní nílùú ẹ̀ka bá gba yorùbá nation ní tó lúkálùkù. bàbá ẹ kó ètò ẹ máa bẹ́ tó bọ̀. ẹ ṣe gan ni ìyá wa ẹ yáṣẹ́. àwọn bàbá òṣì bàbá olórí bọ̀. ìyá ìtì bínú tán láàárọ̀ yìí ẹ mọ̀ pé tíyàn bá wà lábroad tíyàn bá ń ro lé pé kí là ń ṣe labroad gan what are we doing in abroad ẹlòmíì wà ní sí mo kí ìyàwó mi ṣẹ́gun ọ̀nà tuntun mú super chat wà láàárọ̀ àwọn ṣe mú wá nìyẹn ṣẹ́gun ni kò ní tán bẹ́ẹ̀ ẹni tó bá fẹ́ pè wọlé nọ́mbà yẹn nìyẹn +44 ẹ wá òun ni code ẹ máa kọ́kọ́ add +44 then 740-440-5917 how are you. mo kí brother mi DJ.Sono ṣé wọ́n máa ń mú business wá díẹ̀díẹ̀ sọ́mà tẹ̀ ti dé tán nísìnyí gbogbo àwọn DJ ló máa ń pèsè gbogbo ló máa ń book workers day lọ́dọ̀ tí ní àwọn ọmọ tí wá ń lọ sí school níbí sọmọ wàá mọ̀ bóyá ní UK náà àwọn èèyàn lọ síbi iṣẹ́ ẹ mọ̀ pé mi ò ṣiṣẹ́ government mo lè ṣiṣẹ́ private
self-employed ní mísọ ìgbà mímọ̀ tẹ́ mọ́ tó ń lọ níta ẹ̀kú tí a bá ń dá ṣiṣẹ́ ara ẹ̀ o ní mọ̀ tó ń lọ níta kò ń yẹ pé mo lè mọ̀ but ó fúlẹ̀ máa mọ̀ náà létà bọ̀dẹ̀gbọ́n mi triple DRS àwọn sọ fún mi àtẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà mo kí wọ́n wà ní Coventry ní Sheffield ní Manchester ní Hull ní Scotland mo kí Mayegun General bàbá àgbà mo kí bàbá wa Stephen Emmanuel mo kí gbogbo àwọn GR1. Afẹ́ Babalola ní 1999 constitution won't guarantee emergency of credible leaders. Ọlánìpẹ̀kun kí ló mean by that? Ó ní kò lè guarantee credible leaders. Ṣé wọ́n sọ fún wa nísìnyí pé President Bola Ahmed Tinubu tí gbogbo wa gbọ́kànlé pé òun ló máa wá tún kan ṣe fún wa. Ṣáfẹ́ Babalola tó wá ń jẹ́ kó yé wa nísìnyí pé Koiki má jẹ́ kó tún ẹ o. Ẹ bá tọra yín but chief of staff Tinubu sọ̀rọ̀ pé àwọn àpàtì gbàgbé ọ̀rọ̀ tó sọ àbí mo fẹ́ mu jáde náà ni kí ló sọ gangan kí ni chief of staff Tinubu sọ ó ní Tinubu máa rí ṣe o ó ní ẹlẹ́kan rò pé kò ní rí ṣe ó ní mo mọ̀ pé Koiki ẹlẹ́nu yọ̀rọ̀ nìyẹn bó ṣe jókòó sórí mídíà yẹn kí wọ́n máa fẹnu bà nǹkan jẹ́ ní tiẹ̀ ọmọlúdà Tinubu kọ́kọ́ sọ ilé náà. epo àwọn á di 200 á di bàbá ẹ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀. ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ epo àwọn á di 200 á di bàbá ẹ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀. ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. Gàrí ẹ̀wà one child pàdé kàṣàbà gàrí ẹ̀wà ẹ̀bà gàrí beans dòdò ẹ̀bà gàrí beans dòdò àgbàdo cassava corn yam recruit 15 million youths. Zadu, I live in this zoo, Babu. Zadu, I live in this zoo, Babu. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ etí Jonathan máa sọ ẹ bá ń sọ fún Afẹ́ Babalola pé Jonathan rán mi sí Afẹ́ Babalola. Jonathan ní sọ fún Afẹ́ Babalola pé Nàìjíríà tí ó ní kí ó wà indissoluble àwọn ìbò ńlá látọ̀ máa ń lò nìyẹn. Mo kí bàbá wa Àlùkò James wọ́n ní Afẹ́ Babalola ní àrùn ọpọlọ parọ́ o bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní àrùn ọpọlọ tẹ́ ń sọ yẹn lọ́ máa ń pè ní Narcissism. àti analyze lẹ́ǹkan kódà image tá a rí gan ó jẹ́ kó yé wa pé
Afẹ́ Babalola máa ń ní anxiety, ó dẹ̀ máa ń ní depression, ó ní post-traumatic stress, ó ní loss of sense of self and self-worth, ó máa ń ní headache àti body ache, kódà kò lè sùn, ó dẹ̀ ti ní short-term memory loss, ó máa ń ní mood swing or deep personalization. Èmi kọ́ ni mo sọ o, ẹni tí Fáyẹmí sọ nìyẹn, ọ̀dọ̀ Fáyẹmí láti mú òyìnbó tí wọ́n ń pè ní Narcissism. ẹni tó bá ti ní àrùn ọpọlọ, a mental health condition. Mo kàn support yín ni o bàbá mi Àlùkò James, kódà ẹ tún ní pẹ̀lú àwọn Afẹ́nifẹ́bi, mo kí Adéwálé Adéyẹmí brother mi, mo kí wọ́n tẹ̀wà ní Àlèmọ́ṣọ́, mo kí àwọn tó ń wọlé, ẹlòmíà kúkú wọlé àtújáde náà ni a ní kí ló ń sọ níbí. Ẹ gbádùn Zazu yẹn àbí? Bẹ́ẹ̀ ni Zazu èèyàn ti wa náà ni, èèyàn ti Koikimedia, ó máa ń wá London, bílíkì sùn kò jẹ́ kí n rí Zazu, ó máa ń gbé sáfù mi ní, ẹ bá ń sọ fún bílíkì pé tí Zazu bá ti wá London èmi náà fẹ́ rí, kémi náà bá ya picture celebrating is Zazu, kémi náà bá ya picture. Mo kí ìyá wa Mọ́wùnmí_Adéwọ̀n, ẹ káàbọ̀ sórí ètò mọ́mì, sálàáfíà mi ajísáyé. Mo kí Khalid, Zazu ló sọ pé I live in the zoo. So Afẹ́ Babalola tí à ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀, mo fẹ́ kákọ̀ máa wo headline yìí. Ẹ wá bá ń sọ fún Afẹ́ Babalola, èyí tẹ́ bá ní contact number, ẹ bá máa ju gbogbo program yìí sínú WhatsApp group àwọn tọ́jọ́ jẹ́ ẹgbẹ́ Ṣàwáwò Olè, àwọn Senior Advocate of Nigeria Olè, tí gbogbo wọn mọ̀ pé kò lè sí credible leader kankan tó máa jáde pẹ̀lú 1999 constitution. Bó jẹ́ ká kọ́kọ́ sọ bírọ̀, kí ni Jonathan sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ń sọ pé Nàìjíríà máa work, we are not arguing. Ṣẹ́gun ọ̀nà tún sọ pé mẹ́rin ká tún sọ yẹn síta, kò ní tán níbẹ̀ fún ẹ. Ọbẹ̀ Elédùmarè a máa jẹ́ kó pọ̀ sí ni. Ẹ ṣe gan, ẹ kú tọ́jú Koikimedia. Richard Alaba send the message, ó ní happy new month, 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 happy new month. How are you? You're right? Yeah. It's a new month. Mo kí gbogbo àwọn ọmọ kéékèèké, Bámidélé Aliu ní Yorùbá, let's wake up before all these old men kó tó báyé wa jẹ́ o, ó tẹ̀ ti bàjẹ́. Ajíṣọlá sọ pé Yorùbá nation no going back, we move forward. Bàbá bàbá dé àwọn Afẹ́ Babalola ní ká má move forward, ó ní ká wà nù Nàìjíríà. Èmi kọ́ mo sọ ní tó sọ nìyẹn, a lè parọ́ mọ́. Afẹ́ Babalola ní advocate against division of Nigeria. Wọ́n wà advocate about it. Ìrọ̀lẹ́pà ẹni break up Nigeria. Afẹ́ Babalola ló sọ bẹ́ẹ̀. Bí a ká kọ́kọ́ bí a kì í jẹ́ káwọn ará ilé mi tó gbọ́n bá ti di pé nǹkan wọn ló lé lókun, àwa play ìjáyàjáyà. Bọ̀ká tó play ìjáyàjáyà, ó ti ránṣẹ́ sí Afẹ́ Babalola. Bàbá mi Ọláwálé Àlàbí ní Afẹ́nifẹ́re is a hidden political party. Wọ́n náà kì í ṣe political party, pé social cultural group làwọn. Gbogbo tó bá ń ṣẹlẹ̀ nípa ọmọ Yorùbá láwọn máa ń dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ò believe wọn mọ́. Mo kí bàbá wa, bàbá agbára àti ògo, wọ́n ní Tinubu and his APC, they are wolves. Tó bá pè nǹkan ní wolves, àwọn ìbò ńláńlá ni, animal kan ló ń pè bẹ́ẹ̀. Wolves tó bá mọ̀ kò ń ṣe Wolverhampton o, àkúdé Wolverhampton yẹn, ọlọ́run jẹ́ tún lè wá sí Wolverhampton sí. Wolves animal kankan ló ń jẹ́ bẹ́ẹ̀. Wolves animal ni, mo mọ̀ pé animal ni. Wolf ṣẹ̀rí animal ni. Ẹ̀yin náà ẹ̀rí bó ṣe rí. Bọ́lọ̀ máa jẹ́ ọ̀pàdé lè lóru, ó máa yá jẹ ní tútù ni. Mo jẹ. Ọmọlúàbí Florence, Ọmọlọ́lá Florence, mo kí wọ́n ní happy new month sir, and you are well done. Please, we want Yorùbá nation. Èmi náà want ẹ̀, gbogbo ara want ẹ̀, bọ̀ ká ṣe sùúrù. A máa délẹ̀ lérí à ń negotiate lọ́wọ́ pẹ̀lú Tinubu. Ó máa gbọ́ kò ní gbọ́, kò má tà, a ṣe negotiate lọ́wọ́. Tó o bá wá gbọ́, àwa tún mọ ìgbésẹ̀ tá a máa gbé, bí a máa fẹjú ẹ̀sùn àwọn ayé ni. So a ṣe ń bá ètò yìí bọ̀ díẹ̀díẹ̀ àti parí ẹ̀. Mo kí gbogbo wa. Afẹ́ Babalola ó ń sọ̀rọ̀ nípa 1999 constitution.
ó ní kò lè mú credible leaders kankan wá tó ń sọ fún wa nísìnyí pé Tinubu ò kì í ṣe credible leaders. Èèyàn kan náà ti sọ pé Koiki mo ò ní tó pọ̀ lọ́wọ́ àmọ́ ìgbà tó ti ní ká máa ràn ẹ́ lọ́wọ́ yẹn àwa náà tó bá fẹ́ ràn wá lọ́wọ́ kò kí ń pọ̀ jù kò ń pọ̀ jù fún mídíà torí mídíà iṣẹ́ tó ní agbára tó pọ̀ ní iṣẹ́ tó pọ̀ ní ká máa mú lọ́ba ilé ẹ̀kọ́ kan. We had this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. Now, Jonathan means since 1914, the British have been trying to make Nigeria into one country. So kí làwa máa wá ṣe? Mo kí brother mi ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, mo kí gbogbo ẹ̀yin ará Manchester, mo kí gbogbo àwọn ìfẹ́lódò group, mo kí gbogbo àwọn ẹgbẹ́ YSDM àtàwọn tó ń bẹ lábẹ́ YSDM, about 64 different groups. Tó bá mọ̀ tó ń pè ní YSDM, àwọn ní Yorùbá Self-Determination Movement. Mo kí Ọ̀túnba Adémọ́lá, the deputy, mo kí Yèyédára, the publicity secretary, mo dẹ̀ kí bàbá wa chairman. Jonathan sọ̀rọ̀ kan níbí báyìí bá mi wá ìtumọ̀ ẹ̀ fún bàbá Afẹ́ Babalola. Ó ní British gangan British àwọn gangan ni wọ́n fẹ́ jẹ́ kí a kíìpù Nàìjíríà. Bí a kárí ìwọ̀n ẹ̀bẹ̀ yẹn ẹ̀jẹ̀ àgbọ̀lẹ̀ kan sí ẹ̀jẹ̀ mute mic mi mọ́lẹ̀. Since 1914. Ó ní since 1914 kí ló ń pè ní 1914 ẹlòmíì ò tẹ́ ẹ̀ mọ̀. Koiki kí ni wọ́n ń pè ní 1914 tẹ́ máa ń pariwo yẹn. Ẹni tó bá mọ̀ tó ń pè ní 1914 ẹ jọ̀ọ́ bá wa fi sínú comment section. Ẹ má tìjú. Ibi ìbàyí ìbéèrè máa ń wà. In tó bá yé èèyàn gbọ́dọ̀ béèrè. 1914 níjọ́ tí wọ́n kó Nàìjíríà tó pè ní Nàìjíríà. Tó kó Yorùbá, Ìgbò, Haúsá, gbogbo àwọn ẹ̀yà. 1st of January 1914 ni wọ́n kó gbogbo àpapọ̀ lọ́wọ́ pè ní Nàìjíríà, but before January yẹn ní December 1913 31st of December yẹn kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà. So àwọn tó wá argue ní sí pé Koiki shut up. Ó dà kí bàbá mi James Ìtarọ̀bí sọ pé I don't understand Koiki jọ̀ọ́ mi ṣàlàyé ẹ̀ torí pé tí bá lọ argue níta mo fẹ́ máa argue bí àpàlọ́. So tá a bá ń sọ pé 1914 amalgamation tẹ́ bá ń gbọ́ 1914 ẹlòmíì kan ń gbọ́ ni. That was the day ẹ máa kí n sọ̀yìnbó. Níjọ́ yẹn ni wọ́n amalgamate Nàìjíríà, níjọ́ yẹn ni wọ́n pè ní Nàìjíríà láti 1st of January 1914. Gbogbo ọdún yẹn nísìn kò tí ì pé 110 years. Ẹ bá mi calculate 1914 títí di 2024 how many years ni ẹ bá mi fi sínú comment section.
1914 títí dé 2024 how many years ni years yẹn ni eye year ọdún age Nàìjíríà ṣé wàá mọ̀ pé bàbá mi James Ìtàrọ̀bí ṣé mo pronounce ẹ̀ dáadáa sá prior before 1914 yẹn kí ni à ń jẹ́ tẹ́lẹ̀ àti pé ṣé evidence wà pé ìran Yorùbá ni wá màá mú yẹn jáde fún wa nísìnyí ẹ jẹ́ ká sì gbé constitution yẹn sílẹ̀ so Jonathan wá ń jẹ́ kó yé wa pé British gangan ni àníyàn pé ká keep Nàìjíríà ẹ jẹ́ ká kà bí wọ́n ṣe sọ sí bíbá in 1914 mo kí bàbá mi Ọlátúndé Amúsàn wọ́n ní bàbá mi Ọmọgbọ́láhàn Ọba àwọn ti bínú tán táwọn bá ti ń kọ́mẹ́ǹtì yẹn ara ń kan wọ́n nìyẹn ẹlòmíì wà lẹ́nu iṣẹ́ pé Kóìkì mo gbọ́dọ̀ bá ń dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bàbá mi James ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ àtẹni tí kò bá yé gbogbo pé Nàìjíríà exist lẹ́ni 110 years ni aláwọn tó dàgbà jù bẹ́ẹ̀ lọ tó sì wà láyé títí di wákàtí bẹ́ẹ̀ ni mo sọ aláwọn tó jẹ́ pé wọ́n sì wà tó sì jẹ́ pé àwọn àgbàlagbà ẹni tó bá ti jẹ́ 111 years ó ju Nàìjíríà lọ. Bàbá mi ní thanks very much God bless my fatherland. Ọlọ́run ti bless ẹ̀ àmọ́ àwọn òyìnbó ló yí ọwọ́ padà àwọn ni wọ́n yí ìràwọ̀ padà kò dẹ̀ sí nǹkan tó lè ṣe wọ́n rí àríṣà yẹn délẹ̀ wọ́n rí i pé àwọn bàbá wa fún wọn ní àwọn kókóṣì kan wọ́n wá lò against wa mo kí bàbá mi Tèmítáyọ̀ Ọládélé orí ètò yìí la máa ti máa kọ́gbọ́n àwa ní 1914 Southern Nigeria ibo ló ń pè ní Southern Nigeria ilẹ̀ Igbo àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá ló ń pè ní Southern Nigeria wọ́n máa ń pè bìkan ní Northern Nigeria ilẹ̀ Haúsá àti àwọn òkè ọya náà ẹ ṣe gan ni triple DRS wọ́n ní 110 years old ṣé wàá mọ̀ pé South yẹn àti North wọ́n wá sọ pé ó bẹ́tà kọ́kọ́ gbogbo wọn papọ̀ èyí tó fa ọ̀rọ̀ Nàìjíríà jáde lé nìyí so ẹ wá béèrè lọ́wọ́ mọ́ṣáláṣí pé níbo ni nínú Quran gan tá à ń kà ni wọ́n ti sọ pé Ọlọ́run ló create Nàìjíríà ẹ bá mi béèrè lọ́wọ́ Kristẹni pé níbo ni wọ́n kọ sínú Bible pé Ọlọ́run ló create Nàìjíríà ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe pé níbo ni ọba Elédùmarè sọ pé òun lòún create Nàìjíríà ẹ jẹ́ kí wọ́n fún yín ní àṣírí kan àwa máa ń ní àṣírí náà ní bíbá ilé nǹkankan irú àṣírí wo ni àṣírí kan wà tí ó fún wa ní evidence pé ìran Yorùbá ti ń bẹ for thousands of years ta ló agree pẹ̀lú mi bàbá mi James ṣe agree pẹ̀lú mi láàárọ̀ ìsà pé ìran Yorùbá ti ń bẹ for thousands of years thousand ni mo sọ kò ń ṣe 1000 thousands of years ṣé kí n mú evidence yẹn jáde àwọn èèyàn comment àwọn èèyàn ti sùn lórí program bí akakúkú parí ẹ̀ kí mi gan lọ rest àti aago 2:30 sí láti 2.5 hours láti wà lórí ẹ̀ kò sí point ká máa sọ̀rọ̀ kẹ́ máa respond bí wọ́n bá ṣáà lọ sí lecture tó máa ń present tó bá ń béèrè question ẹ gbọ́dọ̀ máa dáhùn ṣé ká máa kọ̀ǹtà máa tẹ̀síwájú àbí ká parí ètò ṣé ká tẹ̀síwájú àbí ká parí ẹ̀ àwọn èèyàn dá sọ ṣé ká má ṣírí yẹn jáde ìyá mi Sàǹdóbí ti ní Kóìkì mi sì wà ń bí mo agree kódà ẹ jẹ́ ká gbọ́ àṣírí yẹn ẹ farabalẹ̀ o ẹ farabalẹ̀ kẹgbọ́n tó yìnbó yìí sọ. This is a replica of a skull from Nigeria, and it was dug up in 1965 by Thurston Shaw and his team. Wọ́n ní 1965 ni wọ́n dígì skull yìí jáde níbo ló ti dígẹ̀ jáde ṣé ní Kánò ni ṣé lẹ́ Ìgbò ni ṣé Middle Belt ni ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀ sí. Archaeologist is about 13,000 years old. Only it's about 13,000 years old. Ẹ bá mi minus 13,000 ẹ yọ kúrò nínú 110 years tó ń pè Nàìjíríà. Ṣẹ̀rídìí tí a ṣe ń sọ pé olórí burúkú ni gbogbo àwọn bàbá Afẹ́ Babalọ́lá àtàwọn Afẹ́nifẹ́re olùṣolórí burúkú ni wọ́n. Nítorí pé wọ́n mọ̀ dájú pé kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà. Yes, mo kí bàbá mi gbọ́ láwọn. Allen Conde sọ pé bẹ́ẹ̀ ni Ondo State ni wọ́n ti rí ọpọlọ yìí score yìí Ondo State ló ti rí but yet àwọn èèyàn wa sọ fún wa pé
ẹ ṣe gan ni ìyá mi Bọ́lá Ayọ̀adé wọ́n ní carry on brother. Argument àwọn sọ nísìnyí pé kí ló wá lè fà á kí irú Afẹ́ Babalọ́lá at 94 okay kó máa sọ fún wa pé ká kíìpù Nàìjíríà. Ìdí táwọn ṣe ní kẹ́ kíìpù Nàìjíríà ni pé kò kó ọbẹ̀ wọn ní Nàìjíríà ìyẹn Afẹ́ Babalọ́lá bàbá tó ti ní dementia at 94 years old. Mẹ́ẹ̀ẹ́dógún bí ó ṣe sọ fún mi lẹ́ẹ̀kan ni Afẹ́ Babalọ́lá as at the time tó ti amalgamate Nàìjíríà ó ti di ọkùnrin tán because ẹni tó bá ti pé 15 nǹkan ìsàlẹ̀ á ti máa ní some kind of ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. So ó mọ̀ pé dájú pé Nàìjíríà òun kọ́ ni Jonathan ṣe màmá wa pàtàn fún. Ó mọ̀ but nítorí pé ó lè ní gbogbo wọn. Ìwé elérú tẹ̀ ń wò yìí fídíò yìí mo sì máa play without mo kàn ṣe analysis lé lórí ni 13,000 years 1965 5 years after Nigerian independence ni wọ́n dìgẹ̀ jáde níbi kan tó ń pè ní ìwé elérú ní Ondo state. Ẹ̀yin ọmọ Ondo ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó wà lóńdó pé ṣé ìwé elérú ṣì wà location yẹn ṣì wà o location tó ti rí score yìí ó sì ń bẹ ní Ondo state nílẹ̀ Yorùbá. Àwọn governors wa mọ̀ nípa politicians mọ̀ nípa àwọn ọba mọ̀ nípa gbogbo wọn sọ pé no ẹ ṣáà jẹ́ kára máa manage Nigeria. You can see why we are in danger. Ó yẹ kémi náà wà nílẹ̀ Yorùbá kájọ máa fa gbùrù yẹn ni tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìlú wa gangan. Kí là ń ṣe labroad? Kí n tá à ń ṣe labroad náà la máa ṣe nílé tó bá jẹ́ pé country wa ni a máa wá ní option bóyá a fẹ́ lọ sí abroad àti fẹ́ lọ ṣiṣẹ́ because àwọn ọmọ Germany náà máa ń wá sí UK tó bá wá rí i pé kò tẹ̀wọ̀n lọ́rùn á padà lọ sílé. Ọmọ Canada náà máa ń wá kàwé ní bíbáyìí tó bá kàwé tán á padà lọ sílé. Ọmọ America máa ń wá sí UK á kàwé á padà. Àwa nìkan là ń kàwé là lọ́mọ. Gbogbo ẹni tó délé ní nísìn on student visa kò ní intention láti padà. Tó o bá fún láyè nígbà kó jókòó sílé bye love you have a nice day. Tó o bá fún ní opportunity ní bíbáyìí a máa gba bíbáyìí lọ sí ìlú míì láti lọ wá greener pasture. How long are we going to continue like that? Adéwọ́n sọ pé let us return back sí bá ṣe wà tẹ́lẹ̀ àwọn kan nínú àjọ máa fix Nàìjíríà ní bàbá ẹ̀ fix Nàìjíríà. Dádì ẹ̀ ò rí Nàìjíríà fix. Afẹ́ Babalọ́lá gan ò rí Nàìjíríà fix torí pé inú Nàìjíríà lòun ti jẹ mùdùmùdùn. Ẹja gbọ́ ìwé lérú yẹn sí màá rewind ẹ̀ 1 minute 37 seconds ni màá gbẹ́nu shock àwa lọ gbọ́ Jonathan yẹn tán délẹ̀. Mo ní orí ètò yìí láti máa ṣí brain yín cherry skull yín tí wọ́n ti block yẹn tí brother mi kan sọ lánàá pé Koiki kò lè yẹ ni o operation keep them poor òun lọ́rọ̀ Nàìjíríà o òyìnbó yẹn mo ṣe kọ́ lánàá ni operation keep them poor àwọn ò dẹ̀ fẹ́ ká wà ní operation keep them poor operation keep them rich keep them wealthy. Torí ọ̀pọ̀lọpọ̀ yín kò ń ṣègbà tíyàn bá lówó lọ́wọ́ púpọ̀ nu yín ti sick sára àwọn ọmọ ti lọ sí school nísìn mo sọ fún yín àwọn tó kù nísìn ìnànàdá ó pẹ́ jù nínú ilé yìí gbogbo inú ilé yìí gbọ́dọ̀ quiet within the next 30 minutes. Wọ́n gbọ́dọ̀ sọ reason tó fi lọ sí school kí ló máa ní òṣìṣẹ́ tó fi lọ sí school. Àwọn ọmọ tiwa náà fẹ́ lọ sí school wọ́n fẹ́ lọ léèwé nígbà tó bá ti bàbá Kẹ́hìndé ti sá jáde ìyàwó ló ń pè ó kílẹ̀ mọ̀ tó ń pè fún owó léèwé. Awólọ́wọ̀ dẹ̀ ṣe free education ibẹ̀ ní gbogbo àwọn olórí burúkú ìtọ́ ti jàǹfààní Afẹ́ Babalọ́lá yìí àwọn bàbá òfò gbogbo wọn bẹ́ẹ̀ àwọn fi free education àwọn Fáyẹmí Fáyọ̀ṣe àwọn Ṣọba Bọ̀dé George àwọn bọ́ǹpásítà gbogbo àwọn olóṣèlú wa jẹ́ pé wọ́n ní kú síbi táṣọ wọn wà bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀ ní kú síbi táṣọ yín wà torí gbogbo ilẹ̀ lu jàǹfààní ìwé ẹ lọ sí Ìbàdàn láàárọ̀ ìbáyìí ẹ máa rá àwọn ọmọ tó ń ta wóróbo tí bá pa àwọn ọmọ mi nísìsiyìí pé kọ́ go live ní ìlú Ìbàdàn ẹ rá àwọn ọmọ tó ń ta wóróbo tí bá pa àwọn ọmọ mi lẹ́kìtì pé kọ́ go live ẹ máa rí wọn tí bá pè wọn mo ní gbogbo pọ́ńtà tí mo fa àwọn ọmọ sí wọ́n ta pure water tó ń tù rè ẹ jẹ́ lọ ṣe tí cup kan sí èyí tí mo ṣe ti lọ́lẹ̀ ẹ̀yin náà lọ ṣe kan sí kájọ gbọ́ ìwé lérú idiot. Koiki shut up is it because you are in abroad ẹ̀gbọ́n mi Ọmọgbọ́lá wọn ti sọ̀rọ̀ tán
Money, they are benefiting from the rotten system. All the Yoruba oldies and elite, still the Yoruba Commonwealth. Mo máa ń like àwọn táwọn èèyàn bá ṣe ráwọn ilé ìgbọ́ kàwé dáadáa. Ṣé ní táwọn èèyàn bá ti ń lo Commonwealth? Commonwealth mi pé èyí tó jẹ́ kó jẹ́ fáǹfààní fún gbogbo wa. Ó wà lọ́wọ́ Afẹ́ Babalọ́lá, ó wá kọ́ yunifásitì, wọ́n gba 4 million, wọ́n gba 1.2 million. Nílùú yìí, mo sọ fún yín lánàá, àwọn ọmọ wa tó ń gbé nílùú yìí, option ni tó bá kọ́ ọmọ ẹ lọ sí private university, government ò rán iṣẹ́. Wàá lọ faṣẹ́ tó máa fi máa rán wọn lọ sí àwọn tó ń lọ sí private university tó ń lọ sí private school nílùú yìí. Ṣé rántí gé ẹ̀kan tó pa ní Croydon kọ́nà fọ́ọ̀mù kẹ tó pa lórí bus ẹ̀yin ò ní rántí àwa rántí private school ló ń lọ. Èèyàn kan tẹ́ ń bí mí níjọ́ kan pé bí a wife mi náà ni pé kí ló wá ń ṣe lórí public bus ẹni tó ń lọ sí private school. Mo ní ṣé ọtún máa fi mọ́tò gbé lọ sí school ni ṣé ọmọ máa fi mọ́tò gbé lọ sí school ni. Ìyá ẹ̀ ń ṣiṣẹ́ nurse private school ọmọ yẹn ń lọ kó tó di pọ́ máa lè boy kan lọ stabẹ̀ àwọn boyfriend girlfriend ọlọ́mọ ayé káwọn ọmọ wa ṣìrìn ọlọ́mọ ayé káwọn ọmọ wa kó sí ọwọ́ lọ́wọ́ ọ̀tọ̀ lẹni tó fẹ́ pa ọ̀tọ̀ lẹni tó fara gbà bẹ́ẹ̀. So Commonwealth nani Nigeria is part of Commonwealth gbogbo yẹn fàbú ni o ibi bẹ́ẹ̀ làwa ń gbé fàbú ni Nigeria is part of Commonwealth yẹn fàbú ni àwọn kan fi ń jẹun àwọn kan mọ̀ ń pẹ́ aláwọn kù kan nílùú yìí ìdán ṣe nìyẹn. Mo sọ fún yín pé gaima ló pọ̀ jù nílùú yìí gaima àwọn tí mọ system tí wọ́n fi ń gbowó lọ́wọ́ British government a máa ṣe borehole sí Nàìjíríà a máa ṣe kinní kan wọ́n ṣe nothing it's all part of àwọn kan náà wà nílùú yìí tó yẹ pé ìbẹ̀rẹ̀ ọtí ń jẹ wọ́n ọ̀rẹ́dì kí Nàìjíríà kó pín. Mo sọ fún yín pé dáàdì kan pè mí lánàá àwọn bàbá tó ti wà ní 70 wọ́n ní ọ̀rẹ́ àwọn sọ pé Yorùbá ò ní bọ́ sí Yorùbá nation ò ní bọ́ sí láíláí wọ́n tó ń gbé ní UK níbàá yìí ni o wọ́n ti wà nílùú Ìbíà láti 1960 can you imagine kí bàbá yẹn sọ̀tàn Margaret Thatcher fún mi àtẹni tó jẹ́ prime minister before Thatcher. Bàbá mi James say anyone that doesn't want Yorùbá land to stand on its own may thunder of the gods strike them to death. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí lẹ sọ yẹn because I need every right láti dá dúró but right yẹn lọ́ọ́ fi fún wa right yẹn là ń bèèrè lọ́wọ́ Tinubu nísìnyí pé Tinubu ọmọ olódù ọdẹ fún wa ní right wa ká máa lọ onóhùn sì ń gbé yẹ̀wò kò tí dá wa lóhùn. Àwa kọ lẹ́tà sí Tinubu ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí àwa kọ lẹ́tà sí Tinubu Afẹ́nifẹ́re wá ń challenge bàbá Akíntóyè pé ta ló bí bàbá tiẹ̀ tó kọ lẹ́tà sí Tinubu tó fẹ́ lọ nígbà tá à ń sọ pé a fẹ́ restructure Nàìjíríà. ṣẹ̀rí ibi tí ṣẹ̀rí problem ẹ̀gá gbọ́wọ́ ìlérú tán kí lọ ṣe tí sí. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó ẹni tó bá fẹ́ dá sí ètò náà nọ́mbà yẹn ṣe wà lórí screen gbogbo ẹni tó bá fẹ́ support wa ẹ má ẹ̀ kó pẹ́ ẹ bá wa fi support yẹn wọlé kí a lè máa tẹ̀síwájú. Ìwélérú ní Ondo State 1965 òní wọ́n dìgì ọpọlọ ẹ̀ jáde láti sọ fún wa pé 13,000 years ìran Yorùbá ti ń bẹ 13,000 years. Allen Conde ni all these leaders and elders, politicians and kings in Yoruba land, we want you people to explain the meaning of Nigeria to us. Wọ́n lè explain because ẹ tó máa explain meaning Nigeria fún wa. Akọ máa sọ yẹn lọ títí ni. Pella 1498 ni how can those baba think that they can still control? Wọ́n fi pé ẹ̀ tó ní mental dementia. A ti sọ òyìnbó yẹn la bí iṣẹ́ ń darapọ̀ mọ́ wa a ti wà lórí ètò tó fi almost 3 hours nísìnyí ètò yìí ti ń lọ díẹ̀ náà. Afẹ́ Babalọ́lá wọn ló ní ẹni tó bá ní àrùn ọpọlọ ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ló wà very hateful wọ́n ní tó bá drive lọ sẹ́gbẹ̀ẹ́ mọ́tò ẹ̀ wọ́n ní 3 months ló máa ṣe lẹ́wọ̀n èmi kọ́ mo sọ àwọn tó mọ̀ dáadáa wọ́n ní kó dàbí tó kọ́ yunifásitì ẹ̀ sí nǹkan kọ́kọ́ ló ní ẹja gbọ́wọ́ elérò mọ̀ ń bọ́ lẹ́ẹ̀kan sí. And my colleague Katerina Havarti used a new technique of digitizing the surface of the skull in 1972. And she found, as I did, that it does not look like recent African material. So here we've got a recent African skull, and here's the skull from Iwo Eleru in Nigeria. You can see that this skull is much longer, it's much lower. And all in all, it's got a much more what we could call primitive appearance, even though it's only 13,000 years old. And in Katerina's analyses, she found that the nearest neighbour, in terms of the overall shape of the skull, was this specimen from Tanzania, from a site called Ngaloba, which is, we think, about 140,000 years old.
So you've got a specimen that's only 13,000 years old, but it looks like it should be, you know, another 100,000 years older in terms of its shape. So what's going on? So this suggests that human evolution in Africa was more complex, that the transition to modern humans was not a straight kind of transition and then a cut-off. The archaic humans did not necessarily die away once they'd given rise to modern humans. They may have been living in some parts of Africa alongside, in a sense, their descendants, and perhaps exchanging genes with them. Just as Neanderthals seem to have interbred with people outside of Africa, archaic humans in Africa could have been interbreeding with modern humans inside of Africa, and this skull may show a reflection of that interbreeding. Òun lẹ ti gbọ́ nípa ìwé lérú tẹ́ẹ̀bá gbọ́rí 1965 ni wọ́n dug it up. There are still many things tó wà nínú southwest of Yoruba land tó jẹ́ àwọn evidence tí àwọn archaeologists tó gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Orí kan tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nísìn ní Ilé Ifẹ̀ mò ń fọ́lù ẹ̀ ó láwọn archaeology kan tó wà ní Ilé Ifẹ̀ presently. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Jonathan, the former president of the Federal Republic of Nigeria. Bóyá gbogbo eléyìí Afẹ́ Babalola kò rẹ́ni sọ fún tẹ́lẹ̀, ẹ bá mi sọ fún Afẹ́ Babalola pé Jonathan ní ọ̀rọ̀ Nàìjíríà tí wọ́n gbé dání sọ́wọ́ tó ń sọ pé kíní kan ẹ̀jẹ̀ àgbọ̀n tí Jonathan sọ lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. They thought, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." So Kilawa Wikilaj, the Nigerian unity of today is only a British intention. Èmi kúkú kọ́ mo sọ ọ́ ṣe mo tún lọ edit video yẹn Jonathan ló sọ. So now that Afeni Babalola is now saying that Koiki, èmi náà mọ̀ mo á rò pé mo lè ní àrùn ọpọlọ lóòótọ́, but I know that the 1999 Constitution can never produce any emergency of credible leaders. What are you looking for? Credible leaders. Ẹ jẹ́ ká kátìkù yẹn ká wá lọ máa wá show àwọn fídíò kéékèèké nípa constitution, that fraudulent constitution. Koiki, Nàìjíríà dẹ̀ máa dá o. Mo mọ̀ pé ẹ wà bitter, ẹ wà upset. Nàìjíríà dẹ̀ ṣì máa dá o. Ọlọ́run gbọ́, Jésù Kristi. Ìwọ sì wà níbi Jésù Kristi sọ pé Nàìjíríà máa dá. Lágo mélòó? DJ Múlẹ̀ ó lóun gba 600 million fún investment. Àwọn CEO ti sọ pé kò sí kankan tó jọ o. YK Múlẹ̀ ìyẹn Jagaban ó ti múlẹ̀. Let's come back here. And this article was written on the 4th of January last year, just prior before the election of the fraudulent INEC produced Bola Tinubu. Kò Tinubu mọ̀ pé tó bá fóun ariwo Yorùbá nation tá à ń pa yìí, òun máa sọ fáwọn náà ti pé òun lòun fúnra òun máa lọ declare Yorùbá nation. Ẹ má fún mi ní presidency, èmi ni máa lọ declare Yorùbá nation pẹ̀lú àwọn ọba wa. Ẹ ó rò fáyọ̀ rẹ̀ tí fi yẹ kí Nàìjíríà kó pín. Ahmed Lawan ò fẹ́ kí Nàìjíríà kó pín. Kódà Ganduje ò fẹ́ jẹ́ kí Nàìjíríà kó pín. So kí ló máa ṣe? They allow Tinubu to become the president, regardless of tí olúkálùkù ò bá sọ. Drug dealer ni, ó forge election ni, ó forge result ẹ̀ ni, kò kì í ṣe Tinubu gangan lórúkọ ẹ̀ gbogbo yẹn, story for the gods. Bẹ́ẹ̀ni, Chief Afẹ́ Babalola, the senior advocate of Nigeria, SAN, says ó ní pé
the 1999 constitution èyí tí Tinubu lò lọ́wọ́lọ́wọ́ as amended ìwọ tó ní Koiki máa shut up níbẹ̀ yẹn kí ni wọ́n mọ̀ Jagaban ó mọ bó ṣe máa tó ètò yẹn tí gbogbo ẹ̀ máa lọ I pray for him kódà àwa lọ́dọ̀ tèmi o èmi ò multimedia mi o I don't pray for the death of Tinubu torí Tinubu Buhari gan tán ló kù wọ́n sẹ̀ dead or alive aṣáṣin rí fìrífìrí ẹ̀ ẹ̀gbọ́n mi ọmọ gbọ́ làwọn ní and the British main intention of Nigeria creation is all about the economic benefit business entity called Nigeria ọmọ Yorùbá mi ò tẹ̀ mọ́ mi ní intention ẹ̀gbọ́n mi ọmọ gbọ́ làwọn ọba the British intention gangan sẹ̀ fún rẹ̀ is for business purposes ìwọ jẹ́ ọmọ Yorùbá nísìn òòrè owó fi ṣòwò bó bá lọ bá fẹ́ Babalola pé dádì mo dẹ̀ láìdíà kan irú àìdíà wo ni ṣe ní yunifásitì yẹn a lè tún ní àwọn kankan tá a lè máa ṣe tó lè tún make it to go a transformative through tech mo dẹ̀ láìka àwọn ọ̀díà yẹn so kí la máa ṣe báyìí ká bá gbé àwọn Yorùbá ní ọpọlọ ká bá gbé báyìí á dẹ̀ ṣe presentation yẹn lóòótọ́ so bí èlò lédè máa wá cost dádì bí a ta bá rí bí a bí 10 million do project yẹn lè jù bẹ́ẹ̀ lọ ọ̀ká tẹ̀ 10 million ká fi bẹ̀rẹ̀ tẹmọ tí a fẹ́ Babalola máa ṣe torí wọ́n tó mú project yẹn wá torí wọ́n tó mú project yẹn wá bó ṣe máa rí mọ́ nìyẹn wọ́n máa gba fáìlì yẹn lọ́wọ́ ẹ̀ á wá lọ gbé fẹ́ lòmíì nínú yunifásitì ẹ̀ kó ṣe wọ́n ní wá ṣe dáadáa torí pé òun kọ́ ló la ìdíà bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn tí bá parọ́ ẹ̀ fi sínú comment section pé Koiki ló ń pa kò rí bẹ́ẹ̀ gbogbo ideas yìí tẹ̀ ń gbé káàkiri wọ́n ń jagbà mọ́ yín lọ́wọ́ ni. That is the difference between China. China máa ń produce olówó ni. In Nigeria, wọ́n produce ẹni olówó nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń gba ìdí àmọ́ yín lọ́wọ́ ni. Ìbílẹ̀ la ṣe ń rí gbogbo àwọn ikú àwọn artist. Because lówó ẹlòmíì lè kọrin bọ̀ kò lówó. O gbọ́dọ̀ lọ bá Don Jazzy, o gbọ́dọ̀ lọ bá Davido, o gbọ́dọ̀ lọ bá Wizkid. Yẹn ló gẹ̀ tí ìsọkùnrin ara mi lọ. Ọmọ ìjẹ̀bú tó ń mu tíì. Yẹ kó máa jẹ kọ́kọ́rẹ́ ní màmá máa ní kíyàwó mi bẹ̀rẹ̀ máa dáná kọ́kọ́rẹ́ láago 9 àárọ̀ tó ń lọ bí iṣẹ́ kò ní bàbá ìṣó síríọ̀sì báyìí but wọ́n ń ta kọ́kọ́rẹ́ ní London bọ̀ èmi ò ń jẹun níta tó wà wá gbọ́dọ̀ máa jẹun níta níbi tá a dé báyìí nísìn màmá ẹ̀ bọ́lú ẹ lọ jẹ nǹkan mi. Afẹ́ Babalola ní kò sí kankan tí Tinubu lè ṣe lórí constitution yẹn torí pé kò lè mú credible leaders kankan wá at the January election January last year ló sọ unless a constitution similar to those of 1960 and 1963 constitutions with the necessary amendment is put in place. Èmi kúkú kọ́ mo kọ àwọn òyìnbó ìṣíta Afẹ́ Babalola ló kọ́. Only unless a new constitution similar mo wá ń bí gbogbo ọmọ Yorùbá will President Tinubu change the constitution pẹ̀lú àwọn gòdògòdò lórí burúkú málà tó ń bẹ ní Senate ẹ̀ríjà tó ń jà lánàá olùsí ni wọ́n àwọn kí àti aráàlú ẹ̀yin lẹ̀ ń wọ́ọ̀rì ara yín nípa wọn they are criminals ìyẹn ni bọ̀bọ̀ ìṣe sọ pé kí ló sọ bàbá yìí kí ló sọ lẹ́ẹ̀kan. I have nothing new to say. People are hungry. Let them die. It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%. The minimum mute mic here. 100% to deal with Nigerians. People like you. So that when next election comes, I will now see whether when people bring money, you will vote for them. Or you will do your conscience. I have nothing new to say. Only nothing new to say. Let them die. Kẹ́kú dànù. Èmi ní gbàdúrà pé kẹ́kú. Mo lọ sórí mo wo AIT lánàá. Wọ́n ń jà nínú Senate ni. Àwọn kíá nípa ẹ̀yìn yẹn ilẹ̀ kíá nípa Nàìjíríà. I love Nigeria. Ìjà gidi lọ́jà nínú Senate lánàá. Ìjà lọ́mú bílíọ̀nù jáde. Kí ló ń sọ níbí? Insecurity, Northern Governor Forum sympathize with 5 states. Story for the gods. Wọ́n ń jà nínú Senate lánàá ni. Kí ló ti ṣẹlẹ̀ o? Navy rescue 250 people in Rivers State. Ìlú òfò, can you imagine? No safety, ṣẹ̀ríran. Kí ló dé tí kò sí títì tó máa kó produce wọn, crops wọn?
ìlú òfò àwọn ìyá oníyàá tó ti gbìn kan they are now looking for a way to take it out. Mo kí bàbá mi Jámọ̀ Abíọ́dún wọ́n ní God bless Koikimedia. Mo ń bọ̀ mo ti dé. Wọ́n ní náà ti lọ sókè ní sin electricity. Wọ́n ń jà lánàá ni ìjà lélẹ́yìí o mild drama senate over sitting arrangement ìjà lọ́jà lánàá àwọn olóbùkú. These are all your representatives àwọn tó gùn máa wọlé palẹ̀ kankan. If you are waiting for these ones to come and give you anything good, you are wasting your time. It is about their pocket. It's all about them. Ẹ̀rí kún wọn bó ṣe tó dem. Constituency project, kìnnìkan project. They are all criminals. Àti Yorùbá tó ń bẹ níbẹ̀ o, àti Middle Belt o, àti Igbo, àti Hausa o, àti Fúlàní o. They are all bunch of criminals. Látòkè nílẹ̀ olórí burúkú ni wọ́n. Ẹ̀rí wọn. Kàn yín sí. Ẹ̀rí wọn. Ṣẹ́rin wọn. This was yesterday o. Ìwọ máa wá bá Ìgbòho jà àti bàbá Kítóyè àti Koikimedia àti gbogbo àwọn mídíà tá à ń pariwo Yorùbá nation. While people that are meant to be your representatives, they are fighting. Can you see that? Gbogbo tó ń jà fún nísìn ọ̀rọ̀ bí owó ni o. Tẹ bá wà lọ́wọ́ àbọ̀ wọ́n sọ̀rọ̀ ní kinní kan sitting bó ṣe máa jókòó. No, it's all about the ẹ̀rí orí wọn. Àwọn olórí burúkú látòkè délẹ̀. And these are the people that you want me and you. Àtàwọn àtàfẹ́ Yorùbá country. Ó fẹ́ ká máa ṣàdúrà fáwọn eléyìí ìpìlẹ̀ máa gbà lẹ́nu wa. Ẹ jẹ́ ká dúró báyìí ká ó dà pé 1 hour ní Instagram yẹn máa ń fún wa but time ẹ̀ ó dà pé bí 1 hour ní so it's not too bad náà. Kọ́ ẹ pé tẹ́lẹ̀ bí 4 hours la máa ń lọ àmọ́ tó ṣe but it's still better than nothing. I'm not on TikTok because I'm not wasting my time on TikTok. Ẹni tó bá ń wá wa lórí TikTok kọ́ máa bọ̀ wá bá wa níbi tá a bá wà. Now, ẹ jẹ́ ká wá máa múlẹ̀ kankan. Àti gbọ́ Jonathan, Dinix mo kí ẹ good morning, mo kí Kentos. Ẹ ká wá máa lọ gbọ́ nípa constitution, the fraudulent constitution. Koiki Nàìjíríà dẹ̀ ṣe máa dùn ọ̀dẹ̀. Nítorí sọ fún dádì ẹ̀ náà ni àti mọ́mí ẹ̀. Koiki ọlọ́run Nàìjíríà dẹ̀ máa dùn gan-an. Ìwọ ló kàn jó wèrè ó jẹ́ tètè máa gbọ́n táwọn èèyàn sọ nípa Nàìjíríà. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bolaige asked those 2 questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions, which is why I told President Babi of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a constitution, we're going nowhere. And no one will doubt the fact that the constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. The economic development policy of President Tinubu, the political development policy of President Tinubu, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? So that's my number one issue.
we need to resolve this issue of, do we want to be one? And mark you, the flip side of the question is that we mustn't be one, because Yugoslavia, which was 6 countries under Marshal Tito, when he died, decided to break apart. And today, a lot of them are very strong countries: Macedonia, Croatia, Slovenia, Slovakia. They're all doing well. So there is no sacrosanctity about Nigeria being one country. There's none. I personally would wish for Nigeria to be one country, but we must agree. Now that is the problem. Because we have not agreed, and because the National Assembly has appropriated to itself the all-knowing wisdom of giving us a constitution, that is the weakness. So that is it. We have problems in the land, and the problems, I want to say this, I might be off the cuff, is because of our constitution. Also, Nigeria is not operating any constitution known to honesty, entrenched in group faith, brought about by unanimity of the people, acceptable to federalism. And again, that is also, we also have that problem in the judiciary because of the Nigerian situation. We have a unitary system. That's what we run. Hydra-headed. Don't let us pretend. And I've said it over and over, and I'll continue to say it. And that's unitarism has also crept into the judiciary. Today, the entire Nigerian judiciary is unitarized. The Supreme Court is federal, Federal Court of Appeal, the Court of Appeal is federal, Federal High Court is federal, FCT is federal, National Industrial Court is federal, Customary Court of Appeal of the Federal High Court is federal, Sharia Court of Appeal of the Federal High Court is federal. All jurisdictions. That the Kayode Echos of this world, that the Oputas of this world, that the Belos of this world, when they were in their respective high courts, exercised, making the law to be profound, succulent, rich, exciting, they are now vested in the different federal high court or federal courts. We're talking of how to reform the system. There is no justification in a state, in a nation like Nigeria, purporting to practice federalism, where even the Supreme Court should be overburdened with unnecessary jurisdiction in respect of land matters from Yoruba land, respect of divorce, respect of family matters, chieftaincy matters. How do they know? I don't want us to be deceiving ourselves. Assuming I'm even appointed to the Supreme Court today, I'm above the age, but assuming, and I'm sitting there, and you bring a matter on appeal in respect of Kanuri native law and custom, or Igbo native law and custom, or Igbo land tenure system, and I sit there, and I'm writing judgment. I'm a Yoruba man. What do I know about that? Those kind of cases to stop at the state, either Court of Appeal or Supreme Court. Go to the United States of America. Each state has its own Supreme Court. We are running into trouble. We are inching there, and time is not in our favor. And I'm not tickled by what the National Assembly is doing. They are not being fair to themselves. They are not being fair to us. They claim to be amending the Constitution. What are they amending? And I want to repeat it. Do you amend something that is not amendable? When you want to amend the Constitution, by the way, Lati, where do you start? You start from the preamble. We the people. Oh yes, they have to amend it. Why are they running away from it? If they cannot amend the preamble, if the preamble is not amendable, then it means the Constitution is not amendable. Come on. They have to start from it. Do you start reading your letter from the back page? Do you? No, they have to start from the preamble. That means the preamble is fake. We the people, who are the we? When did we meet? And why can't we do it? I've studied the constitutions of the world. And I say this also with every sense of humility. There is no constitution that is near as fake, near as deceitful, near as make-believe in nature and in content as the Constitution, as what we call the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended. If the Constitution maintains by Section 2 that Nigeria is one indissoluble nation and doesn't provide for means or procedure by which a people or a particular sector of the nation, a federating people, can choose to say at this particular point we want to have a nation of our own, and it doesn't provide for a peaceful means by which this can be guaranteed, there will always be frictions that will be leading to violence, killings, and bloodshed. And to avoid this,
it is imperative that we look at that provision of Section 2 that says that Nigeria is one indissoluble, indestructible entity that doesn't make provision for the procedure by which a people can advance the right to self-determination. There have been many occasions where, on so many occasions we hear from the Arewa People's Congress or whatever agitating that yes, if Nigeria cannot work, they want to go on their own. The Biafra agitators are there. We have the Odua nation and what have you. If the Constitution provides for a procedure to determine peacefully whether a people can separate from Nigeria, you see that some of these agitations might be completely quenched. For instance, let me give you one. Tomorrow now, if we provide for referendum or plebiscite, these are political procedures for determining whether a nation or a nation in a country, because I want to take the definition of a nation here to mean the ethnic nationalities, maybe the Yoruba nation, the Igbo nation, the Arewa nation, or Ijo, Ibiobio, and what have you. Now, if a people can be entitled to right to call for plebiscite that can be supervised by international organs like the United Nations and what have you, it can be safely and easily determined that, okay, these people in this particular area as done in 1960, in 1959-60, if my recollection is right, with the people of the southern part of Cameroon who formed part of Nigeria before, but when they decided that no, they wanted to be on their own, then a plebiscite was conducted and they were able to have a separate nation of their own. If we say Nigeria is an indissoluble entity and will not tolerate any agitation by which people can determine whether they want to be on their own, definitely we are only calling for crisis on our own net. Tomorrow now, if you subject it to plebiscite, that okay, people of the Igbo nation should decide whether they want to be part of Nigeria or they want to have a nation of their own. You might find a situation that the majority may say they prefer to be in Nigeria rather than having a Biafra. And that will silence the people who are agitating. And if people who are agitating are in the majority by virtue of the plebiscite, why not allow such to just take place peacefully so that there is no sense in remaining one single entity by force that may lead to bloodshed and what may even be characterized as genocide, because a situation where that is allowed, then we have descended below the level of humanity. So these are some of the provisions. Going to the political level, to some of the political angle that may require some intervention. If I may just Sunday Igboho, yes, who was also arrested, right. I've written severally on it that he should also, because his determination for Oduduwa Republic is not a crime known international law. And that's the point I'm trying to make. That's the point I'm trying to raise with you. If it were not signaled to non-state actors and other ethnic agitators that they can actually go ahead, in the event that President Muhammadu Buhari really responds to your appeal. Excuse me. Yeah. You and I, we are living in Nigeria. You are talking about harmless people who are not armed. Are you not aware that in this country, some Boko Haram, some people accused of Boko Haram were released and traded for others by way of a quid pro quo? They say, okay, release some of us, then we will release some of your detained citizens. Are you not aware that that has gone on in this country? So what is the bad precedent of saying a non-violent person should be released from detention, from illegal detention, a detention that the United Nations have been found to be illegal and to be unconstitutional and to be torturous? I do not see anything that is setting any bad precedent there in a situation where as a matter of fact, some Boko Haram and armed bandits are being released in exchange for some of their members, where kidnappers are demanding from parents of children they have kidnapped to buy tarodo, tatache, tomatoes, vegetable oil, palm oil, uba, to buy salt, to buy rice, for them, beans, yams, for them to feed their children so as to keep them alive, to enable the parents pay ransom for them. What is the long precedent here that we are just saying
find a political solution by going through the tenets and the provisions of the law. I do not personally see anything wrong with that at all, and there's none that I know of. And I cannot see it leading to any floodgate or any resurgence by other people coming to say, criminals coming to say, oh, you must also give me reprieve. It does not happen that way. How many Nnamdi Kanus do you have in Nigeria? And how many Sunday Igbos do you have in Nigeria? These are people who have carried the specter of their people on their heads, and they have become a metaphor for their self-determination struggle. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay. How would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. There is one constitutional issue in the UK that I'm really interested, genuinely, to know what your opinion is on it, and that's Scottish independence. Look, it might be something that you haven't given much thought to, but over here it's such a live debate because, of course, we're looking for a new leader of the Scottish National Party. And one of the arguments is that, look, Scotland tends to attack more left politically. They've obviously had a Conservative government in Westminster for over a decade. What's your instinct on it? What's your gut say? Look, I'm not an expert on UK politics. I very much appreciate what the people of Scotland have done, what they're fighting for. And my, initial thought, not being an expert, they want to go their own way, they should be allowed to. So you think they should at least have the opportunity to That would seem to me. Don't tell anybody I said that. Don't worry, that's just between us. Okay. Don't worry, it won't go anywhere. That was Benny Sunday. Mo kí sister mi, family mi náà ni wọ́n, aunty mi ni wọ́n, ajagun fàdúrà ni tiwọn. Àwọn ní time ní gbogbo gbà nísìn láti máa wá sórí ètò. Torí bí wọ́n bá ń ṣiṣẹ́ tó lọ ṣe night, tó bá máa fi dé ara máa dúró gbogbo a máa ṣèyàn. Òun ló máa wá. Àwọn Yorùbá nation to the core ni wọ́n. Àwọn tí sọ tẹ́mi sọ fún wọn. Ìwọ tó ṣe sọ pé Nàìjíríà ní pín Charter Koiki. You cannot sit in UK. Mo kí John Ọlọ́run wà. Wọ́n ní Nigeria is not working again. Please get that into your kokoro head. Orí ẹ yẹn, orí ẹ tó fi gbọ́ràn yẹn, orí Koikimedia láti máa ṣe. Sórí gbogbo fídíò tá a play nísìn, abáṣe máa mú wálẹ̀ kọ̀ọ̀kan ní gbogbo ìgbà nìyẹn. Ti gbọ́ tẹ́lẹ̀, wà á gbọ́dọ̀ máa mú wá fún yín torí onígbàgbé èèyàn ni wá. Torí ẹlòmíì nísìn, Koiki tí family tèmi bá ṣàtìrí ṣe ní Nàìjíríà òmùgọ̀. So family tiẹ̀ tó rí ṣe yẹn ó mọ̀ pa kò bá ló jẹ́ fún family tó rí ṣe wọ́n bọ̀ wá attack family tiẹ̀ lọ́jọ́ iwájú.
wọ́n bá attack family tẹ̀ mo kí ẹ Yakubu Kọ́láwọlé. James Itarobi sọ pé there is no more Nigeria. Baba Tinubu, let Oduduwa go. If you don't want the other side, let it go of nílẹ̀ Yorùbá, allow Yorùbá to have their freedom. Mo kí ẹ jàre ní gbogbo ọjà ọdàn. Àwọn tí Ìlárò nìyẹn. Àwọn tí Koikimedia ọ̀pọ̀ níbẹ̀ ṣùgbà. Koiki inú ẹ̀ tún wá lẹ̀ ẹ̀ gbogbo ariwo tẹ́ ń pa lórí social media ẹ̀ kàn ń bọ́ọ̀nù data wa ẹ̀yìn ṣe àṣesùúrù. A gbọ́dọ̀ negotiate. Bàbá fi dídẹ́ èmi nìkan tó ń ṣe pé mo mọ ta lè máa bẹ̀rẹ̀ ta lè máa ṣe. But for now, a ní leaders. Àwọn ọ̀dẹ́ ń ṣe àwọn Dúpẹ́ Onítìrì tó gbọ́ràn. Torí gbogbo àwọn tó kóra wọn lọ sọ́dọ̀ Dúpẹ́ báyìí kọ́ dáwó síbẹ̀ kọ́ dáwó fún àmì dáwó fún ẹ̀yìn mọ́ ó lè níyí ó lè níyí ẹ ti kọ́wọ́ Yorùbá nation jẹ. Hello èèyàn kan ní ṣe mo ní play ìjà mo fẹ́ kí lè quiet ni èmi nìkan mo ní lé báyìí nísìn èmi àtàwọn neighbor máa jù síta nísìn voice yẹn máa jáde nísìn ó kù díẹ̀. Ẹ ti dáwó sọ́dọ̀ ìjìnlẹ̀ wọ́n ti fowó yín gbá Game Boy ìjìnlẹ̀ kan move léntì ẹ̀ ni tó bá ti gbọ́ fìrìfìrì pé ó dà pé wọ́n ti mọ ibi tó ń gbé ó kàn máa move ní ara owó tó ń lò náà nìyẹn black devil ló wà nísìn bí àyẹ̀tẹ̀ ń ṣe immigration ẹ̀ lọ́wọ́ ayárówó fi ṣe ọkùnkùn tí níbi tí wọ́n bá ti ń ṣe ló ti ń jẹ. Ẹ ti dáwó bá ọ̀dà náírà dá dọ́là dá bíìsì Koiki àti dáwó sọ́dọ̀ tí yín mọ́ Yorùbá ni ìbrọ́dà mi dáadáa àmọ́ tí yán ti gbowó ṣá wọ́n ní olè ní gbowó lẹ́nu wọ́n ní olè ní bàbá Kítóyè olè ní ẹ Koiki ó dùn lẹ́nu wọn olè ní yín wọ́n raṣọ sójà Mákindé ti kó gbogbo ẹ̀ lọ báyìí àwọn èèyàn ti wà lẹ́wọ̀n báyìí ó di oṣù 4 kan tó kó wọn jáde kọ́tẹ̀ ti bẹ̀rẹ̀ ẹjọ́. Náà ẹ̀tẹ̀ kátẹ̀ béèrè lọ́wọ́ Dúpẹ́ pé àwọn tó ní wọ́n ń bọ̀ wá ràn wọ́n lọ́wọ́ yìí níbo làwọn yẹn sì wà ṣọ́ọ̀ṣì wà lórí omi. Ọlọ́run ọba o ọmọ tó yóò gbọ́n àwọn ìyá kan wà lábúrọ̀d ọmọ tó yóò gbọ́n ni wọ́n àwọn ìjọra Elizabeth àwọn yẹn Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà wa Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà ìyá ẹ̀ má máa parẹ́ sórí social media Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà bẹ́ẹ̀ ni àwọn mùmú wọ́n ti fowó yín mu ẹ̀kọ́ àtàkàrà at least nígbà táwa ṣàgbówó ara walkie-talkie ara dis ànádẹ́ lò wọ́n dẹ̀ ṣe ń lò títí di wákàtí a ṣe flyer a ṣe flags a create awareness àwọn èèyàn jáde àjò alùlù káàkiri evidence pọ̀ bá o àwa ẹ wò ó èmi ò tọ́jú nǹkan kan sórí social media èmi ṣe mi mo ní social media ni sórí bó ṣe wà ní bíbà ó wà káàkiri bẹ́ẹ̀ lórí cloud ìjọ tèmi àtàwọn ọmọ mi bá ríra láìpẹ́ láì jìnnà ó láwọn task kan tí máa wá gbé fún wọn lórí àwọn kìíní àwa ṣe duplicate jáde lórí fídíò CD DVD ẹ má wọrí máa mọ bí ṣe máa raise owó mi nígbà yẹn màá wá ṣe copy rẹpẹtẹ gbogbo videos mi àti ń bá bọ̀ ẹlòmíà máa wò báyìí máa pẹ́ rẹ́rẹ́ tí irun àwọn ọmọ yẹn ti sọ̀rọ̀ ṣẹ́rí gbogbo tá à ń sọ tó ń jẹ́ kó penetrate yẹn ó kù díẹ̀ náà ó sì kù díẹ̀ a máa create awareness à ń negotiate pẹ̀lú Tinubu òní ká máa jà a máa jó tá a máa yọ̀ ọ̀dẹ̀ oníkóyìkì ṣe ìjọ nìkan lẹ́ máa fi bá Yorùbá nation òrí bẹ́ẹ̀ ṣe gbà nísìnyí òrí bí Dúpẹ́ ṣe mú wá fún yín báyìí Dúpẹ́ fúnra rẹ̀ báyìí ó ti wà ọmọ náà pè ní on the run Dúpẹ́ fúnra rẹ̀ gan ti wà ní on the run lọ́wọ́lọ́wọ́ báyìí mo fẹ́ lọ mú image ẹ̀ jáde ẹ má bínú ẹ máa rí ojú ẹ̀ láàárọ̀ ẹ̀ ìyá òfò bàbá mi Adéọlá Samani their pastor is also full with prayers wọ́n máa àdúrà náà ṣe wọ́n ṣe ń ṣépè lọ́ọ́ ṣàdúrà lọ́dọ̀ Ìjìnlẹ̀ ẹ lọ máa wojú Ìjìnlẹ̀ ó ti wà stress kò tẹ̀ mọ bí táwọn fẹ́ gbà kò tẹ̀ yé mọ́ báyìí bò kò lè come out láti sọ pé òun give up
Adélé ti dúró kò sí tẹ́ máa ṣe sí òmùgọ̀ ìbolódó sí ọmọ tó yóò gbọ̀n bàbá mi Fẹ́mi Adéyẹmí ní the remaining space àwọn ọ̀tẹ̀ sí nínú space wàláì àní dúpẹ́ fúnra rẹ̀ gan sẹ̀ wọ́n ló múra bí ẹlẹ́hàá nísìnyí tó bá ń káàkiri báyìí inú ilé tó fi sí bí ẹlẹ́hàá ni ìyá òfò ìyá olórí burúkú tó ní kú síbi táṣọ ẹ̀ wà. Ẹ má ṣe rálì kankan mọ́ ṣe rálì mọ́ ṣàwé adẹ́sì mọ́ àwọn wèrè àwọn òsínwín tẹ bá ń gbọ́ òsínwín mo ti ráyè tí wọn dáadáa ẹ tó bá fẹ́ pè wọlé studio number yẹn náà ni ẹ pè wọlé àwọn bomb bastard níbo ni mo tẹ̀ gbé méjì sí gan sef náà pé mo òkè Ramadan ti lọ Palm Sunday ìwà ilé ẹ̀kí ti delete Ramadan látọdún o àti parí Ramadan ni ń bọ̀ o náà pé iṣẹ́ mídíà wa kò easy oríṣiríṣi videos archive lání mo dẹ̀ ṣeré lánàá ní tí mo ti gbọ́ wọlé bí mo forúkọ sí ni mo ṣe ti tètè rí báyìí dúpẹ́ 419 ọlọ́run ṣèdájọ́ ẹ ká ṣe máa gbẹ́lẹ̀ lọ́mọ bọ̀. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Scammer. I'm sure pé Dúpẹ́ àti Afẹ́ Babalola pàdípàdé ni wọ́n máa fẹ́ra wọn àwọn scammer. Wọ́n náà wà ládàrin àjọ Yorùbá nation rú. Abẹ́rẹ́ òkùté. Mọ́tò yóò gbọ́n. Ẹ̀yin diaspora nísìnyí. So kílẹ̀ expect tẹ́lẹ̀ kílẹ̀ expect tẹ́lẹ̀. Àti control government àti ní government tiwa ẹ̀yin wèrè. Ṣèyí Mákindé ṣì ní governor, Tinubu ní president, House of Rep ṣì wà, senator wà. Gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lénìí báyìí nílẹ̀ Yorùbá báyìí tó ń pè ní southwest part of Nigeria. How did we get to where we are is because Afúnláyè ni. So ó wá ṣe sọ̀rọ̀ ẹ̀ di king-pong mọ́ wa lọ́wọ́. Obìnrin nílẹ̀ ṣe tẹ̀lé o, obìnrin nílẹ̀ ṣe tẹ̀lé àwọn ìyá òfò kan wà bẹ́ẹ̀. Àjọlójọ́ obìnrin ni Koiki ó ṣe tẹ̀lé o, ìwà àti gbowó. Ìyá òfò yìí. Ẹ̀ka ṣe gé ní òwe mi. Kò ń ṣe gbogbo nǹkan la sọ síta. Ìwé mi yẹn tí mo ń sọ yẹn ẹ gbọ́dọ̀ ẹ máa wára ẹ máa kà pé mo gbọ́dọ̀ kàn tí Koiki fi kọ síbẹ̀. Ẹ mọ̀ pé mi mo wà back end mi wà. Kò ń ṣe gbogbo nǹkan la fẹ́ sọ nísìnyí. Ìtàbá ti gba tí mo rí pé yes Yorùbá kan ti dé ìtẹ́mi náà máa fi make owó wà. Màá kọ̀wé, màá ṣe documentaries, màá ṣe so many things. But for now, a ṣì ń jàjàngbara lọ́wọ́. So a lè wà distracted. Mo kí àmì Esther Ewétúgà, àwọn ìyá dáadáa ni. Àwọn ọ̀jọ́ra Elizabeth, wọ́n yà pé Liz dáadáa àtẹ̀mọ́bí tí yẹn wà láàrin méjì báyìí. Àǹtí ni ẹbí ṣe nífẹ̀ẹ́ tó. Ó jẹ́ kí Dúpẹ́ àti pọ́pọ̀ bẹ́ẹ̀ ní UK. Ìyá rò pé gbogbo wọ́n ní ó dà pé kòkòrò rìn lórí gbogbo yín. Torí tí kò bá ṣe pé kòkòrò rìn lórí yín ni ẹ̀yin expect pé ó máa gba government fún yín àbí bẹ́ẹ̀ kọ́. No, gbogbo àwọn tó sọ pé àwọn ìlú kan àwọn ti bá wọn sọ̀rọ̀ àwọn ti report Nàìjíríà ibo làwọn ìlú yẹn wà. Ṣé mọ̀ pé gbogbo last week tí mo sí on air
àtìgbà tí wọ́n ti táwa kọ̀ ti jáde ta ti sọ pé àmọ́ kankan nípa ẹ̀ ṣe mọ̀ pé I've not really said so much about them because mo kàn rí pé it seems that they have àbí ẹni tó wà lọ́jà àdán ní ọ̀gá mi ẹ bá yẹ kí n bú yín láti ibi tẹ́ wà yẹn o nǹkan kan change ní ọjà ọdán o báwo ló fẹ́ change èèyàn gbé àwọn èèyàn lọ sí secretariat so tẹ́ bá wá gba secretariat yẹn kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn agbègbè tó kù bomb bastard mo kí ẹ easy all the way Miami it just shows okay mighty ẹ̀gbọ́n mi dáadáa mo kí Scorpion King Ọ̀gbára one mo kí yín. How did we get there is because it was all game boy ní Dúpẹ́ kọ̀ wá play battery yẹn ti wá dead báyìí gbogbo ìtíjì rẹ̀ ṣì ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyẹ́ ẹ̀ ó gbọ́dọ̀ máa ṣe ẹ̀kọ́ tó bá ṣe definitely ìlú àwọn máa bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe mọ́ scammer ènìkan okay ṣé hush puppy ò tẹ́ sí wa lójú ìbí gbogbo wa là ń hush puppy nígbà míì ó kọ́ ẹ pé àwọn tó yẹ pé àti gbé labroad àti pé àwọn tó bí sílé dáadáa àwọn kan wọ́n bí wa sílé dáadáa tó yẹ pé wealth is nothing to us. Ìyá tí àwọn grandma bá ń sọ pé ẹ má bínú pé Ìjìnlẹ̀ Marcus Ògúnjìmí bàbá criminal ni bàbá yẹn gbogbo ẹni mo fi sọ bàbá fraudster criminal ni. They knew what they were doing. They knew that nothing was coming more than just to come and disrupt Baba Akintoye and Igboho and kọ́ dẹ̀ lébẹ́lì wa. Wọ́n gbìyànjú ṣe rántí pé Dúpẹ́ náà máa jáde nígbà tó lóye ń bọ̀ nílé ká fi wá lọ sìnkú. Àwa ń bá kú lọ nǹkan míì làwọn fi dálẹ̀. A lot of things were happening behind the scene. Tó bá yẹ pé àwa too intelligent ìyá yìí àwọn èṣù kan tó fẹ́ dá sílẹ̀ àwọn evil tó fẹ́ dá sílẹ̀ nígbà bẹ́rẹ̀ àyẹn kò ṣe kékeré but a gbé ohùn síta àwa mídíà pẹ̀tẹ́ bá dá nọ́sẹ̀nsì sílẹ̀ àwọn kan ní ẹ Koiki wọ́n ti raṣọ wọ́n máa penetrate yín wọ́n ní ká bèsè Elédùmarè ká pàpíà o ẹ bá dá nọ́sẹ̀nsì sílẹ̀. There were so many things that they wanted to create. Havoc gidi ni mo sọ wọ́n ṣe pé à ń dìbò ìyá burúkú tẹ̀ ń rí havoc tó fẹ́ dá sílẹ̀ nígbà òkú ìyá olóyè Ìgbòho òun ló lọ lọ́nkàn yẹn. The message and the intelligence were just sitting there. Àwa jẹ́ kó yé wọn pé tẹ́ bá dá nọ́sẹ̀nsì sílẹ̀ láàrin òkú yẹn ẹ̀ ní jẹ́ tán. Gbogbo àwọn ọmọ òfò tó yẹ pé a sọ fún pé ẹ ṣe sùúrù wọn náà wọn gbọ́ Ìjìnlẹ̀ rédíò àwọn ọ̀dẹ̀ Ìjìnlẹ̀ rédíò ní Turkey ó deceive wọn àwọn tó wá dáwó wọ́n ní ṣègbọ́n àwọn akọ́lá lówó bẹ́ẹ̀ ti dáwó nísìn. Lára ilé tí wọ́n wó yẹn tí Dúpẹ́ jókòó sí tí bàbá Oríyọmí Hamzat Oríyọmí Hamzat tí ẹ̀ ń rí yẹn àdúpẹ́ lọ bàbá yẹn ẹ mọ̀ pé lé méjì ni èmi ò mọ̀ nípa the first house tí wọ́n kó gbogbo uniform tí wọ́n náà wọ́n rán tó bá wọn rà. I don't pity the dead but I'm not gonna talk about the dead ẹni bá dalẹ̀ máa bá lẹ̀ lónìí. Mẹ́sẹ̀jì yẹn ti yí àwọn tí mò ń bá sọ̀rọ̀ torí pé ẹ̀yin ò mọ tán ṣàṣìra wọn tó ń ṣàwà. Mo kí iṣó ẹ kó rí bẹ́ẹ̀ sísítà mi ẹ kúṣẹ́ takuntakun ọ̀dọ̀ ṣó ẹ kó rí bẹ́ẹ̀ mo ti kọ́kọ́ lọ farabalẹ̀ gbọ́ àwọn analysis kékeré kan èèyàn lè mọ̀ tán ẹ gbọ́ mi yé. Mo kí sister wa she must have done things that we were not comfortable with in the past
ó dẹ̀ ti accept pé òun náà mọ̀ ni. But I listen to her. I may not comment, but I do listen to her. And I don't have to call her anymore or have a conversation with her, but I do listen to her. Ọ̀dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ lọ gbọ́ pé pictures tó wà lọ́wọ́ àwọn people yìí níbi tó ti ń sàsí wa kò ń ṣe kékeré. Wọ́n ní ọlọ́pàá tí kò gbogbo àwọn pictures yẹn lọ. Tọ́lọ́pàá bá lè bá wa lé gbogbo àwọn pictures yẹn síta. Irú àwọn picture tiwa times 20 ló máa wà nínú ẹ̀. Tó ń ṣoògùn burúkú ìyẹn kò lọ títí àbí kí ló ń pè or whatever her name is. Olórí ṣé olórí kò lọ kíta ẹ̀mí ọ̀tẹ̀ ń dá wọn mọ̀. Wọ́n ní UK ló wà bí àwọn gbàtàjọ́ ń ṣe rally bí a máa rí ìyá yẹn rí. Bí a physically ti bá pàdé ẹ̀ ní peckham báyìí ní tí mo lè má mọ̀ pé òun ló ń pè bẹ́ẹ̀. Wọ́n ní olórí kò lọ títí or something like that. I don't know how. Bẹ́ẹ̀ tó bá ní méjì ẹ̀kọ́ bá sẹ́ndẹ̀ sí mi máa lọ wo àwọn fídíò tá a ti ṣe ní rally. Wọ́n máa ń wá rally. Òun ló gbé ilé tí wọ́n kó aṣọ sójà sí. Ilé yẹn bíi chalet 9 lọ́pẹ́ or something like that. Ibẹ̀ ni wọ́n ti gbéra láàárọ̀ pẹ̀lú motorbike. Táwọn ará àdúgbò rò pé Boko Haram ló wọlé. Cherry number 1, it shows that ilẹ̀ Yorùbá tá à ń sọ yẹn is a very very useless place in the sense that kò sí security. À ń sọ fún yín pé kò sí security ní gbogbo southwest. Because first and foremost, they were able to move from that place. Ẹ má bínú pa divert the programming. A ti ṣe 3 hours already lórí Babalola. Tí bá kọ̀ lè ṣe bí another 20 minutes, 4 hours, tí bá dẹ̀, but a ṣe máa play the audio ìjìnlẹ̀, ìjáyàjáyà lórí afẹ́ Babalola. They moved from that residence and moved straight to secretariat ìyẹn níjọ́ Saturday. Àwọn ará àdúgbò ló wá ń wọ́ndà pé irú làwọn eléyìí tó dira kùkùkù báyìí ṣáwọn eléyìí ò kì í ṣe Boko Haram. Mo kẹ́ brọ́dà mi ẹ̀gbọ́n mi dáadáa Adébáyọ̀ Òkìkíọ́lá Emmanuel, àwọn ẹ̀gbọ́n dáadáa kò ní bàjẹ́ fún ẹ. Mo kí ẹ ní Tàló níbi tó wà, mo dẹ̀ bá ń kí ẹ gbogbo àwọn tó ń bẹ ní Èkìtì. Mo kí ìyá mi Àṣàbí_pops. Ibẹ̀ ni wọ́n ti fún wọn ní intelligent the second house ti Dúpẹ́ ti make gbogbo script tó ń ṣe yìí. Mo sọ fún yín pé script ni. She played the script very well. Àwọn tó kọ script yẹn fún wọ́n bá write dáadáa, ó dẹ̀ play script yẹn. But many gullibles fall for that script. Àwa kan ti rí script yẹn pé ọmọ kí lè rò pé ń ṣe ìyá yìí ní 21st century. Ọmọ gbé ẹsẹ̀ gbẹ́járe. We pull out straight away because we realized that there was nothing in there than just rhetorics and illusion. Oh yes, mo ti ní kẹ́ pè wọlé látẹ̀kan. Hold anybody láti pè wọlé. Ẹ̀yin lẹ fi pè wọlé. Mo dẹ̀ lè force anybody láti pè wọlé. Ẹni tó bá fi pè á pè wọlé. Nọ́mbà yẹn ó wà covered because of the olórí burúkú jẹ́tẹ̀ ọ̀gbun wa látẹ̀kan ẹ̀jẹ̀ rìn ní mi. Dúpẹ́ 419 ní máa pè 419. Grandma mi á ní 419 times 2. So tí bá yọ Dúpẹ́ kúrò for now, nọ́mbà yẹn ni +44 74044059117. Mo fẹ́ fi nọ́mbà mo fẹ́ fojú Dúpẹ́ padà sí tí òun la sì ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀ ló jẹ́ ká mọ̀ pé ìyá ẹ̀ tó máa ń sọ pé ṣé mọ̀ pé wọ́n máa ní bàbá dúdú dùn bọ́ǹkà. Bàbá dúdú àṣàwọn gan ń ṣe nǹkan dúdú rẹpẹtẹ. Inú ilé tí wọ́n ń lò yẹn tán ní olórí kò lọ títí or whatever her name is. Pé mi ò dá wọn mọ̀ lọ títí. Inú ilé ìyá yẹn lọ ti ń sa oògùn oríṣiríṣi àtẹ̀gùn oríṣiríṣi tó ń lò tó fi ń bára wọn jà tó ń ṣàwà. Eégún oríṣiríṣi. Ẹ̀dọ̀ mọ̀ pé iṣẹ́ tẹ́gùn máa ń ṣe ni pé wọ́n á ní kó lọ nàyàn lójú oorun.
Ọlọ́run ló ní kí àdúrà pọ̀ fún gbogbo àwa tí a jẹ́ real campaigners. Eégún ọba máa nà wá lójú oorun ni. Ó lè jẹ́ pé gbàdégún yẹn dé lóò pé kò ń ṣe ra àwọn ilé lòun máa nà torí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá gidi làwọn ilé eégún ya padà síbi tó gbé wá. Elizabeth ìjọra yẹn mú mọ́ dáadáa. Kódà mo ní àdírẹ́sì kò ń ṣe tẹnu ẹ mọ̀ nígbà tá à ń post flag káàkiri àdírẹ́sì ní France bọ̀ kò ń ṣe fún public consumption. Àwọn ìyá òfò yẹn ìyẹn tẹ̀lé pé àwọn ìyá yẹn ní brain wọ́n ti wà àwọn náà ti ní the same as àwọn ọlọ́pọlọ tí Afẹ́ Babalola ní. Mo kí Ayọ̀túndé Olúwafájì ẹ bá fi nọ́mbà síta ẹ̀yin tí ẹ jẹ́ Koikimedia team ẹ bá di nọ́mbà síta. Ìyá mi Ọlájíre Joseph, a lot of the people don't really know about the death. They are just ranting anyhow. But God Almighty Father who created heaven and earth and also owns our life is the one giving judgment accordingly to our deeds, to humanity. Tó o bá fẹ́ ṣe má tẹ̀ bọ́dà láti torí ìbọ̀ òun lọ̀rọ̀ tá à ń ṣe. Ṣítù ọmọ òun ni mo kí brother mi. People think that Yoruba nation is just one pentacle. Yoruba nation, la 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 la. No, put your bell on. If you don't want to get involved, just stay back. But kò wá sínú ẹ̀, kò wá ní o fẹ́ fi deceive àwọn èèyàn. Dúpẹ́, wọ́n máa arrest ẹ̀. Àkọ́tí mọ̀ pàtó máa arrest ẹ̀. But there is a game being played among them pẹ̀lú àwọn kakọ́s àti kabaz wọn nílùú òfò tó ń pè Nàìjíríà yẹn. But ẹ̀yin tẹ́ ń sọ pé Dúpẹ́ ń gbé Adélé bọ̀. Ṣé Adélé yẹn ṣì ń rìn ní àbí báwo? Àti ní kọ́là kan lórí là. Hello sir. Hello brother mi ẹ káàárọ̀ ẹ kú tẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin náà lẹ́ lè tò. Ẹ̀gbọ́n sókè. Iṣẹ́ takuntakun ọlọ́run àkún wa lérí láyọ̀ àti àlàáfíà làbá. Àmì Jésù Kristi. Ẹ̀ẹ́dẹ̀ ọkọ bẹ̀rẹ̀ nípa ti ìyàwó èrè yẹn túbà ìtù. Àgbọ̀nyin sà. Mo ní tìrí yẹn. Ìyá yẹn àṣẹ ní àwọn tó lọ dá owó fún àwọn yẹn gbọ̀ngàn ní wèrè tó fi ju ìyá yẹn lọ. Èyí ìyá yẹn tó bọ̀rọ̀ ó fògùn sẹ́ ló bá wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ lọ dáwó síbẹ̀. Kí ló ń dáwó síbẹ̀ fún? Wọ́n mọ̀ pé kò sí ọ̀nà rárá ń bẹ̀. Torí téèyàn bá ń ṣe nǹkan tí ò bá ti fọkàn balẹ̀ ṣe tí ò bá ní sùúrù láti ṣe ó máa bàjẹ́ àdìyẹ ìdìyàn ni. And then kó má lọ yà ní lẹ́nu ṣe rí ìyá yẹn kì í ṣòro ló ń ṣe gbogbo wọn tó ń ṣe yẹn. Ṣe rí Tinubu #1, Nigeria government #2, ṣe rí àwọn politician yẹn #3, especially irú Afẹ́ Babalola yìí ó wà lára àwọn tó ń sponsor ìyá yìí. Ṣe rí àwọn yẹn Afẹ́ Babalola yìí slave ẹrú ó ti wà ní orí ẹ̀ torí ìlú tó sì ń jẹ́ Nàìjíríà yẹn is a slave country. Òṣìbò ló fún ní orúkọ pé slave country ti tàwa nìyí o, that's why mo fi ń pè ní Nàìjíríà. Mentality ẹrú yẹn ló wà ní orí Afẹ́ Babalola yìí. Mentality ẹrú ò dẹ̀ lè think dáadáa ó dìgbà tí ẹrú bá gba freedom tó di pé ó ronú dáadáa. But tó sì wà ní oko ẹrú Nàìjíríà yẹn kò lè ronú dáadáa. That's why tí ọpọlọ bàbá yẹn bẹ́yẹn. Àwa sọ pé àti ẹrú mọ́ a fẹ́ gba òmìnira ó wá ní káwa sì wà ní oko ẹrú. Àti àwọn afẹ́fẹ́rẹ́ àkó olórí burúkú àwọn bàbá tí wọ́n máa kú síbi táṣọ wọn ò sí. The same campus ní gbogbo wọn. Wọ́n sì wà yẹn wọn ò lójú àánú kọ́mọ. Fúlàní bá àwọn bẹ́ẹ̀ ni àwọn gangan ló ń rán Fúlàní sí ọmọ Yorùbá bí kọ́ lọ máa pa ọmọ Yorùbá. Àwọn politician yẹn àwọn Afẹ́nifẹ́re nígbà tó ń pa Bọ́lá Ìgè wọn ò sì sọ̀rọ̀ pé ta ló pa Bọ́lá Ìgè wọ́n fẹ́ mọ̀ díẹ̀ tó pa Bọ́lá Ìgè tiẹ̀ torí àwọn ló rán wọ́n sì pa Bọ́lá Ìgè wọ́n mọ̀ nípa gbogbo wọn àwọn àgbà òṣì àwọn àgbà rádaràdà àgbà rédèrèdè yẹn gbogbo wọn pátá ló mọ̀ nípa bó ṣe pa Bọ́lá Ìgè torí pé Bọ́lá Ìgè fẹ́ ká kúrò lóko ẹrú àtúrí bàbá Akíntóyè ń ṣe àti olóyè Sunday Igboho tó ní ká kúrò lóko ẹrú wọ́n sọ pé kò sí ọ̀nà kò sí bí nǹkan tó bá máa gbà lá máa fún nǹkan tí ó bá máa gbà ló máa fún àwọn náà wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní etí wọ́n mọ̀ torí pé àti sọ̀rọ̀ ń ṣàkọ̀wé ká máa ṣe jẹ́tùjẹ́tù ọ̀hún bí bàbá bá wa ṣe díẹ̀díẹ̀ bá dẹ̀ bá tẹ̀lé bàbá gáàsù ẹ̀dá ṣíṣú wà pẹ́pọ̀ Afẹ́ Babalola yẹn ẹrú
ọ̀pọ̀ ẹ̀yin náà mọ̀ bí ẹrú ṣe máa ronú ìjáyàjáyà okay brother mi. ó máa ronú ẹni àòní dáṣọ ẹ tí bàbá fẹ́ Babalọlá àti àwọn Afẹ́nifẹ́re yẹn wọ́n ronú bí ẹrú torí ẹrú sí ni wọ́n. wọ́n dẹ̀ fẹ́ kúrò ní oko ẹrú yóò di ọjọ́ tó bá kúrò ní oko ẹrú tó fẹ́ kúrò ní oko ẹrú yẹn kọ́kọ́ lọ́wọ́ tó straight. Auto think normal. But once tó sì wà lóko ẹrú yẹn wọ́n lè think normal. Yàrá Ọláníkà Aláwọ̀. Àwọn àdéhùn yìí wọ́n lè decide fún wa. Àwa la máa decide fún wa. Àwọn máa fẹ́ kúrò lóko ẹrú o. Wọ́n ká dẹ̀ fẹ́ kúrò lóko ẹrú yẹn Ọlọ́run ti gbà fún wọn sọ pé ká kúrò lóko ẹrú àdé máa kúrò bẹ́ẹ̀. But ìyàwó rẹ̀ ni oníbìrì yẹn. Àwọn tó dá owó síbẹ̀ àwọn lè blame. Tọ́ lọ fún lówó àwọn ló fún ní ọba pé kó ló máa ṣe ìranù tó ń ṣe yẹn àti àwọn politician tó ránṣẹ́. Next forward thing tẹkọ̀ máa jẹ́ ká máa gbọ́ lé next forward thing nǹkan tá a máa ṣe next ibi tá a máa ṣe next ibi tá a máa register next àwọn nǹkan tá a máa ṣe next nìkan máa fún wa sódà ká a máa follow ẹ̀ fún ọ́. Adé máa ṣe díẹ̀ nígbà bá ṣe lọ bá máa ṣe tí ò sí jà tí ò sí ẹni bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe. Àgbé Bishop Prophet Ológunwá àti Omeyo wá wá fún wa ní up to date nípa because àwọn agbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí make sure pé káwọn ọ̀dọ́ wa kò sẹ́ni kankan tọ́lọ́pàá máa mú ẹ má wọlé nípa gbogbo nọ́ọ̀sẹ̀nsì Dúpẹ́ ṣe yẹn ẹ má bẹ̀rù ẹ̀yin tẹ́ wà nílé we are on the right track àwọ̀ kì í ṣe onítìrí tọ́lọ́pàá máa lé ẹni tó bá jẹ́ Yorùbá Democratic ọlọ́pàá lè lé àwọn mú but àwọn ló fẹ́ ṣe forceful government àwọn ò gba forceful government àwa máa negotiate. Mo gbọ́ yín. Wọ́n fẹ́ ká tètè kúrò ní oko ẹrú. Wọ́n àṣebí yẹn ni bàbá kéde bàbá gbogbo gbàtẹ́ tá a wà nílé ní January 2021 olóyè dídí pè mí sínú ilé ẹ̀ ní sínú yàrá ẹ̀ pé àwọn ọmọ wa kọ̀ọ̀kan gbọ́dọ̀ attack ọlọ́pàá kọ̀ọ̀kan torí ìyà tó ń jà wá náà ló ń jẹ wọ́n bọ́n ṣe ń lọ yẹn coordinator ẹ máa sọ fún wọn pé ọmọ tó bá attack ọlọ́pàá kódà àárín tá a máa fojú ẹ̀hún tá a máa fojú ẹ̀dùn àwọn ọmọ yẹn ò lè ṣe bẹ́ẹ̀ pé kọ́ attack ọlọ́pàá. Orí àwọn ọlọ́pàá táwọn jọ ń gbé ní street every time làwọn bá ìyá ń jẹ ọlọ́pàá náà but definitely kí ló fẹ́ ṣe sí wọ́n sì gbọ́dọ̀ máa follow order láti Àbújá àti láti gbogbo ibi tó yẹ kó lọ ẹ ṣé gan ni brother mi ẹ ṣé gan ni sir thank you so much. Gbogbo ẹni tó fẹ́ pè wọlé studio number ti open ay ní ẹ̀ bá pè mí sí a tún máa fi question béèrè question ní tó máa ń sún ìrìn àtẹ̀gbọ́n ẹ̀ láà ẹ máa wù mí sí ó máa fi question bí mi ní question ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ń paṣọ ní UK ààrẹ rówó lẹ́nu ọjọ́ mẹ́ta lẹ́nu lọ́dọ̀ wọn àrówó kọ̀ fún Koiki lówó àrí pounds àrí náírà ebi náírà dẹ̀ ti da nísìn fún mi pound fún mi náírà ay ẹ máa fi question béèrè question lọ́wọ́ mi nísìn mò ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Ẹ má bínú àwa náà máa rántí yín bọ́lá ṣe rántí àwa náà rántí. Ẹ máa kọjá àwọn tó wà lé nìkan lè rántí Koikimedia náà ó yẹ gbóhùn sókè ìjáyàjáyà mú kí ẹlẹ́ẹ̀kan sí káàbọ̀ sílé. Ó tiẹ̀ fẹ́ bọ́ sí ti àwọn Afẹ́nifẹ́re yẹn. Wọ́n ń gbọ́ yín sà. Ṣé àwọn bàbá yìí ṣé wọ́n rò bí pọ̀mọ́ sí rẹ̀ ní bàtìjà? Wọ́n rò bẹ́ẹ̀ o wọ́n máa rò bẹ́ẹ̀ o wọ́n máa lọ kí Tinubu lọ́fíìsì àbí kí méjì máa wá wọ́n máa lọ kí Tinubu lọ́fíìsì. Ẹ̀mọ́ nísìnyí wọ́n ṣe jáde bàbá lídà wọn yẹn láti gbà ọmọ ẹ̀ kú láti gbà yẹn kò jáde síta o bọ̀ ó jáde síta lọ rí Tinubu. Because kò fẹ́ kí wọ́n gbé kò fẹ́ kí bó bá envelope o kò fẹ́ kí wọ́n gbé wá fò lé ó fẹ́ gbà fún ara òun. bàbá ẹ̀ tún dálẹ̀ báyìí báwọn envelope báwọn. ọmọ ẹ̀ kú gan kò jáde gbogbo wọn kò jáde láti jọ yìí. ìfẹ́ ká rántí kọ̀ọ̀kan ẹ mọ̀ pé nígbà tí 1999 àwọn Afẹ́nifẹ́re pátì wọn ló mú gbogbo South West. bá ṣe gbọ́ bẹ́ẹ̀ ni ẹ parọ́ kó tó di pọ́ lọ ṣe é sí kìí sí. mo fẹ́ bi wọ́n ní gbogbo táìmù yẹn kí ni wọ́n ṣe. ẹ mọ̀ pé wọ́n ní opportunity láti kọ́ fún regional kí wọ́n ṣe restructure òsì tí wọ́n láwọn fẹ́ ṣe restructure bẹ́ẹ̀ ni because wọ́n ní agbára because àwọn ló ní gbogbo 6 states yẹn. gbogbo wọn plan láti lè máa fúnra wọn ní pension for life. ó ní wọ́n bá kiri títí kí Ọbásanjọ́ mọ̀ wọ́n ó mọ̀ kó lè fún wọn tí kò fi báyé wọn jẹ́. ọpẹ́lọpẹ́ Tinubu nìkan ló dá dúró nu gbogbo wọn. mo fẹ́ wá bí wọ́n question kan again. nígbà tí Gani Adams bọ́ síta
ó lóun gbọ́n pé wọ́n ní ó dàbí Ìgbòho ni wọ́n ní ó pa Bọ́lá Ìgè. àgbọ̀ bẹ́ẹ̀. ṣebí Bọ́lá Ìgè lídà wọn ni. kí ló fà kí Bọ́lá Ìgè ṣe kú táìmù yẹn ẹ rántí ó resign kúrò ní under gọ́ọ̀mẹ̀ntì Ọbásanjọ́ ó ní appointment ní law court. United Nations fún ní appointment ó wá sọ fún ti nǹkan tó fi resign fún Ọbásanjọ́ nìyẹn o bàbá yẹn ìgbà yẹn àwọn AD àwọn kọ̀ọ̀kan nu wọn bínú pé wáyé kó ti máa resign ó ní òun fẹ́ wọ́n fún ní appointment níbẹ̀ ní world court second ó lóun fẹ́ lọ tú AD ṣe pé election ń bọ̀ ó ní AD ti ń bàjẹ́ ní gbogbo south west nígbà yẹn ó lóun fẹ́ lọ tú party yẹn ṣe wíìkì yẹn ni wọ́n lọ pálé o àwọn Afẹ́nifẹ́re láti jọ yìí wọn ò ṣe protesti Gani jáde síta ó lóun gbọ́ pé ó dàbí Ìgbòho tóun gbọ́ pé. wọ́n ní kéèsì ti wà ní court ẹ má ẹ̀ka tún mẹ́nu lọ síbẹ̀ lọ títí ẹ mọ̀ pé kéèsì ti wà ní court bọ̀ mú gbádùn yín. ẹ má bínú Afẹ́nifẹ́re wọn ò jáde síta o pé àwọn gbọ́ nǹkan báyìí àwọn fẹ́ rí ikú tó pa lídà wọn ti kú gbogbo wọn fi orí lídà wọn jẹun wọn fi gbogbo ọmọ Yorùbá jẹun láti jọ kí wọ́n tọ́ka sí kankan tí wọ́n ṣe nígbà wọn jẹ gbogbo gómìnà south west kí wọ́n tọ́ka sí kankan tí wọ́n ṣe gbogbo yín fi ọmọ Yorùbá ẹ fi ń pa owó ẹ wá ní ká sì máa lọ sí rìsọ́tọ̀ kí ni túmọ̀ rìsọ́tọ̀ tẹ́ ẹ sọ gbọ̀ngbọ̀n kí ni túmọ̀ rìsọ́tọ̀ pé ká padà sí south west tá bá padà sí south west kí ni túmọ̀ ẹ̀ ṣé àṣìwá Nàìjíríà kí ni ṣẹ́rí problem wọn ni pé olè ni wọ́n àṣírí máa tú ká bá gba Yorùbá nation ni ṣẹ́rí ká bá gba Yorùbá nation àṣírí máa tú ẹrù Bàbá Fálàyé ti jọba ń sìn kẹ bá lọ ẹ jẹ́ ká lọ wádìí ṣé ìdílé wọn jọba yẹn ẹ má surprise kó jẹ́ pé influence àwọn leader Yorùbá nation náà fi compensate wọn fọba. gbogbo wọn lò wá fi gbé ògo ara wọn ga wọn fi gbé ògo ara wọn ga kò sí kankan tí wọ́n lè tọ́ka pé wọ́n ṣe fún wa. ẹ bá fẹ́ Babalọlá ní ká má divide Nàìjíríà ó ní ká fi Nàìjíríà sílẹ̀ bó ṣe wà kí lẹ rí sọ. ẹbí gbogbo wọn gbogbo wọn náà máa sọ pé mílíọ̀nìà ní bílíọ̀nìà ẹ tọ́ka sí iṣẹ́ kan tó wà Nàìjíríà tí gbogbo wọn dẹ̀ lówó jọ ibo náà ti rí gbogbo owó kò yẹ kó fi ṣàǹfààní fún àwọn aráàlú gbogbo ẹ̀ náà kó jọ Babalọlá gómìnà ní yunifásitì ẹ bá bẹ̀rẹ̀ báwo ló ṣe rówó tó yẹn. How come? Let's be honest. Wọ́n ní lọ́ọ̀yà ni. Àmọ́ pé lọ́ọ̀yà MKO láti MKO lọ́ọ̀yà Aláàfin gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ yẹn ló ń jẹ́ kó ní owó tó yẹn. Let's be honest ourselves. Ó lè lọ yáwó àìsàn ó lè yáwó àìsàn but nevertheless. Arẹwà mo kí ẹlẹ́ẹ̀kan sí nínú bẹ́ǹtì kábọ̀ sórí. Especially our youth. Our youth afẹ́ Yorùbá nation. Bàbá mi àti jiná fún ṣé wọ́n fẹ́ sọ fún wa pé à ní enough engineer tó lè tún nation ṣe ni ní ọmọ Yorùbá ṣé wọ́n fẹ́ sọ pé à ní enough doctor náà ní ayé òde ní tí wọ́n lè ṣe nation ṣé wọ́n fẹ́ sọ pé à ní àwọn media tí wọ́n lè ṣe nation ẹ wà nù wọn gbogbo yín wà nù wọn ṣé wọ́n fẹ́ sọ pé à ní engineer tó lè ṣe nation tó láyé nígbà ṣe tàn kiri ní gbogbo àgbáyé ni therefore àti ripe láti dúró as a country even pẹ̀lú Nàìjíríà tá a wà country sì ni wá Haúsá ò wá fún wa jẹ náà Ìgbò wá fún wa jẹ ọ̀dọ̀ tí wà iná náà ti ń jẹ wáyé kẹsì máa ní àlè dá dúró kí lẹ rò kí tiẹ̀ lẹgbẹ́ bàbá yìí síta tí wọ́n wá bá wa debate ká bẹ̀rẹ̀ lá from economy aspect from religion aspect from foreign policy ẹ lè sọ pé àti ìjìnà tó láti dá dúró àti ìjìnà gan àti ìjìnà ẹ má jẹ ẹwọn bàbá ẹ má jẹ ká wojú ara wa ẹ má jẹ àwojú ara wa because mo ń bá yín bọ̀ láti gba bàbá Adésọyà mo mọ gbogbo bí gbogbo yín ṣe ń sọ̀rọ̀ mo mọ gbogbo interview gbogbo yín á máa wá sórí mi padà ní gbogbo interview tó ní kálukú wọn ṣe
ẹjọ́ àti jẹ wá tó ó ti tó kò sọ́ọ̀bù ọ̀dọ́rì mọ́ àti gbọ́ Ìgbòho ti jí wa bàbá Akíntóyè dẹ̀ ti wọ́n ti líìdì wa lídàtà láàkì láti gbà wó lọ́wọ́ bàbá Akíntóyè ti gbà padà fún wa ẹjọ́ onítìrì ètè gbégbé ìwọlé o ètè lọ sọ̀rẹ́dà rẹ̀ because a fẹ́ máa lùsì àwọn ọmọ wa mọ́ bàbá Akíntóyè bàbá mi àwọn ọmọ tó ti mú sìn wọ́n máa pa fún gbogbo ẹ̀ṣẹ̀ yìí wọ́n á ti tó 30 àwọn ọmọ Yorùbá dẹ̀ ni àwọn tó kọ́kọ́ lọ fún rédíò wọ́n mú wọn bẹ̀ àwọn ilé ìbò lọ wọ́n mú wọn bẹ̀ despite pé wọ́n ṣe nǹkan tí ó rọ́ǹgì inú èmi ò dùn àsọmọ Yorùbá láti jọ kó mo dẹ̀ mọ̀ pé inú ẹ̀yin náà ò dùn kọ́ kí la fẹ́ ṣe sí we are wish tí wọ́n máa pa wọ́n because ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀ṣẹ̀ ikú ni but inú wọn ò lè dùn ó ti di mẹ́ta ó ti di 30 àwọn ọmọ wa gan máa kó o nítorí onítìrì burúkú yìí tí ò bá dẹ̀ ń ṣe ọpọlọ tí bàbá Akíntóyè àti Ìgbòho lò wọn bá pọ̀ ju eléyìí lọ àwọn ọmọ wa gan máa kó o bá pọ̀ ju eléyìí lọ kọ ẹjọ́ onítìrì tètè lọ declare rẹ tètè kó stigma yẹn ò lè parẹ́ nílẹ̀ Yorùbá o stigma rẹ ò lè parẹ́ àfi kó bá declare rẹ o kó lọ sí Ìjẹ̀ṣà àwọn ẹ kó lọ sí Oǹdó àwọn ẹ kó lọ sí ẹnìwé àwọn ẹ o àwọn ẹ ẹ ṣe gan ni bàbá mi ẹ̀gbọ́n mi ọ̀nkọ́ mi ay mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko níbi tí ẹ ti ń gbọ́ wa ẹ ká play audio ìjáyà tí mo sọ yẹn a ti fi 4 hours bí a ká take a short break so a ní gba call for now lẹ́yìn audio yìí àwa play anthem wa mo máa lọ ní audio yẹn but mo rò pé audio tó pẹ́ ni tètè send àwọn kan sí mi lánàá but ẹ jẹ́ àṣìkọ́kọ́ gbọ́ eré tí mo ṣe gbọ́ náà. Ṣẹ́gun ọ̀nà ẹ̀gbọ́n mi ní restructuring is a compromise idea from the 70s. John ọlọ́run wà ní ẹ̀yin bàbá yìí ẹ rántí àtúbọ̀tán ayé àwọn ilé ìrántí àtúbọ̀tán kọ̀ọ̀kan ìyá mi Ọlánìkẹ́ Aláwòye mú kí it's coming up to almost 9 o'clock ní London. Lẹ́yìn audio yìí our end program yìí we take a short at least some break. Young Can Global Media Pastor Agboola mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ẹ kú iṣẹ́ takuntakun ẹ jẹ́ ká yọjú ìyá òwìwí kúrò mo kí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká gbójú ilé wa ojú bàbá ìgangan la ṣe ń dé pẹ̀lú NTY ní Nigeria is a criminal enterprise there's no doubt about it Wasiu Taiwo mo kí gbogbo ọmọ Yorùbá nílé it's not easy buying data òun ló wọ́n jù mo kí brother mi ẹ̀gbọ́n mi direct 79 lórí Instagram ẹni tí ìbá dárúkọ ẹ má fi ṣèbínú ẹ já gbọ́ audio yìí. Yorùbá nation Yorùbá nation up Akíntóyè up Ìgbòho ṣá up gbogbo agitator up gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ṣe o àdúgbò lọ́wọ́ yín ṣe bí mo ti pariwo títí ìpè Afẹ́nifẹ́re political party làwọn náà tí wọ́n ń yànyàn sípò láti máa kówó Nàìjíríà jẹ gbogbo àwọn bàbá tó wà l'Afẹ́nifẹ́re ẹ̀sọ́ industry wọn fún wa ẹ̀sọ́ company wọn fún wa ẹ̀sọ́ factory wọn fún wa àwọn Afẹ́nifẹ́re Afẹ́nifẹ́ bí ni wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá àwọn ò jà fọ́mọ Yorùbá ìjẹkújẹ àtẹnu làwọn bàbá yẹn jà fún owó tó wọn wá láti federal government ló ń jà fún ẹ ń sùn ni ẹ jí ẹ wo bó ṣe ń lọ eégún àtiró wọlé èèyàn àtiró jáde
Ṣẹ́rẹ́ ò tí ì sọ̀rọ̀ ẹ̀. Mákindé tó jẹ́ ọmọdé láàrin wọn tí ó gbà fún wọn wọ́n jẹ́. Ẹ wá ní kọ́mọdé wá jọ yìí. Ọmọdé tó wà ní ẹ̀jẹ̀ ni náà. Àbí kí là ń sọ? Ṣẹ́yìn ò rí pé restructure lè tó Nàìjíríà ní àbí tá a bá pín? Ṣẹ́yìn ò mọ̀ pọ́ndé restructure Fulani can live anywhere in Nigeria. Ẹ̀ ń sùn ni. Under restructure it's still the same system. Because federal law will oversee and override state law or regional law. Afẹ́nifẹ́ bí àgbàlagbà àtọmọdé ilẹ̀ tí fẹ́ wá fẹ́ bí àtọmọdé àwọn làwọn ti ń jà fún Nàìjíríà ìmọ̀lẹ́ ti gbọ́hùn sókè àtọmọdé àwọn làwọn ti ń jà fún Yorùbá ìmọ̀lẹ́ ti gbọ́hùn sókè tí a ń jà fún Yorùbá Nàìjíríà lẹ́yìn ń jà fún because anápámá ṣiṣẹ́ ní gbogbo yín owó ọmọ ajígbérin lẹ́ ń ná afẹ́nifẹ́ bí àwọn very structure tẹ́ ẹ̀ bá dẹ̀ change ohun you are not representing us power belong to the people afẹ́nifẹ́ bí gbogbo yín darúgbó tíjẹkújẹ a lè sọ nǹkan gidi nípa yín ẹ̀yin bàbá yìí ìkànnì o owó apárokò gájú kọ́lọ́ ẹnì ọkọ̀ ní láti gorí ebè o tẹ́ bá ṣòótọ́ Afẹ́nifẹ́ bí ìkàlẹ̀ yín bàbá yìí o àgbàlagbà ìkàmá níyìn ẹ jókòó sí di màdàrú darúgbó political party ní ẹ̀ẹ́dà fún Nàìjíríà ẹ̀yin náà máa wá bá gọ́ọ̀mẹ̀ntì jẹ sínétọ̀ tọ́ba fẹ́ jẹ gọ́ọ̀nà ẹ̀yin náà lè fi Tinubu sí ṣé ẹ̀yin ní tẹ̀sí wa lẹ́yìn gba Tinubu lẹ́yìn ní Lagos State Afẹ́nifẹ́ bí ṣé ẹ̀yin ní tẹ̀sí ọmọ Yorùbá lẹ́gbà Buhari láyè ẹ wọ́n fi restructure ẹ̀mí ń dè wá mọ́lẹ̀ bàbá what is the meaning of restructure? Whatever, just restructure change the game. Just restructure will give us what we want. Federal government law will override the regional. As a Nigerian, you can live anywhere. So what's your madam do? Yes, now we are still inside Nigeria now. Baba, from today on, Afẹ́nifẹ́re is not representing Yoruba or Afẹ́nifẹ́bi, they are not representing us. Yes, we sack them to representing us. We sack Afẹ́nifẹ́re as a representative of Yoruba from today, 30 of April 2024. Every Yoruba people sack Afẹ́nifẹ́re as our representative. They are not speaking for us no more. They speak for themselves from today on. By public demand, Yoruba Nation voice, Yoruba people's voice, both Arúgbó, Ọmọge, Àtàgbàgbàgbà, we dissolve Afẹ́nifẹ́re, we sack them. They are not representing Yoruba from today, 30 of April 2024. Henceforth, full stop. Because Yoruba people don't want instruction. Yoruba Nation don't want instruction. By public demand, we don't want instruction. We want division, divide. Wọ́n ní oko níjẹ́ bàbá àti ọmọ ọkọ máa lálàá.
Every day they are killing us. Afenifere never talk in defensive of his own people. So they are not representing us again. From today, 30th of April 2024, every activity or engagement or event of Afenifere, they are not representing Yoruba. We don't want them. We have to say, up Yoruba nation, Atangolisi ni up Yoruba nation. Atangolisi ni na, nǹkan tí wọ́n fẹ́ kọ́ lẹ́yìn fẹ́, political party ni. Struggle fighter lawa to liberate our people. Because why are we inside Nigeria? It's a British formation. British must go. We don't want them no more. British must go. Why did they put us together to start with? Are we the same people? So they are the cause of the problem. Genesis. Nigeria is a scam. We have to defy by force, by fire. Enough is enough. And when we interpret amalgamation, ipe àwa ò lè kúrò nínú nǹkan kan. It's a written that we put on the paper. If we disagree, we can tear it, we can shed it away. We can throw it on the water. Ọlọ́run ò so wá pọ̀. Why? Tí paper máa so wá pọ̀. Why a document will bind us together? And they did not colonize us. They negotiate with our monarchy. That is why we still have our monarchy today. Ẹ̀yin idiot tell misinterpret. Tẹ́sán pé àwa ò lè kúrò nínú Nàìjíríà. Are you okay? Are you okay? Are we Nigeria before 1914? And 2014, no more Nigeria. Yes. They put it there. We have to renegotiate. And we are ready to renegotiate our exit. Our exit. Help Yoruba nation. Help Yoruba nation. Help Yoruba nation. Thank you, gbogbo agitator. Thank you, Mr. Ola or Dr. Ola. Thank you so much, sir. Thank you so much. Thank you, Koiki. Thank you, Dara. Thank you, Lady K. Baba Ekiti. Ọmọ Lucas. Mas B. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Iṣẹ́ lẹ ń ṣe o. Ẹgbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ olórí. Akitoye. Thank you, Gbowo Òòṣà. Thank you, Gbowo Òòṣà. Thank you, Gbowo Òòṣà. Báwa fóhùn ránṣẹ́. Òòṣà àgbàlagbà. Báwa fóhùn ránṣẹ́. Níbi tó ti ń dààmú wọn lọ́wọ́ sí i. Kíkàkíkà ti sọ. Ohun ẹ lásán. Gbà ìdánni fún wa. Yes o. Thank you. Thank gbogbo group. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Thank you ìjáyà ọmọdé ẹ̀jẹ̀. Kò sí wẹ̀rẹ̀ àmàgbà Yorùbá nation. Ẹ má jà sí wòtòwòtò. Níbo ànádà. Ṣẹ́rẹ́ ẹnu yìí. A máa pariwo fáyé tá a máa fi lọ. Ẹ gbà bẹ́ẹ̀. Thank you all. Thank you supporters. Ẹ bá wa dáwó sí YSDM. Ẹ dá owó sí YSDM. Kọ́ lè léwó máa ṣe gbogbo nǹkan tí ẹ kọ́ ṣe fún wa. Ojú lásán ṣe wèrè. Ẹnu náà ṣe o. Òmìnira àìkọ́ ńlá ni o. Ọ̀bí Yorùbá nation. Ọ̀bí Yorùbá nation. Gbogbo olórí. Thank you. Ìjáyà Sunday. Thank you. Ijaya is his name. He's a voice. One of the laptop you get there. I'm a tiro what I mean. You get around manage you can but show. YSDM, you can go on their website and make a donation to the central account. Ẹ má tún donate owó yín sọ́dọ̀ àwọn òmìnira tó ń pera wọn ní Democratic Republic of Yorùbá, àwọn
Dúpẹ́ Onítìrì Òmìnira 2022. As I wind down this program, while I was listening to Jaya Jaya, we are not going to repeat the mistake of voting for Tinubu in 2027. We are voting for Kashima Shettima, and if APC delegate failed to give us Shettima, we will turn against APC come 2027. This is coming from the APC chieftains in Kano, Dan Biliki Commander. Èdè Hausa ló fi sọ, èmi ò gbọ́n tó sọ, bọ́ ara àwọn Hausa ara wọn tó ń pè ní Abdulaziz Nabila ìyẹn láti ní mú kí Gani Olóyèdé, bẹ́ẹ̀ ni mú kí brother wa Gani Alágbàlá wọ́n kúṣẹ́ takuntakun. We are not going to repeat the mistake of voting Tinubu in 2027. But vote fún Tinubu ní timeline. After that timeline, ojú gbogbo ọmọ Yorùbá máa là dáadáa ju bí a ṣe ń pariwo lọ. He has the opportunity to change the course of things. We will continue to pray for him. Bó bá wọn àmọ́ Ìgbò kan bú Tinubu, àwọn ní bú Tinubu, èèyàn wa náà ṣe ní àníbù. Because he has what it takes. Tí ìdílé kan sọ pé Koiki látàárọ̀ ó yẹ kí mi náà lọ sí sleep mode. I'm sure pàtì bí mi pé ṣé mo fẹ́ kó kú, that's fine. Àti fẹ́ parí ètò anyway, àti ṣe 4 hours. Èmi náà nílá mo kí ẹ easy lẹ́ẹ̀kan sí brother mi. Ó lè má ti jí nísìn, ó máa tún program yìí wò mo kí dáadáa. Mo ṣe ń kí ẹ o, Arẹwà akíkanjú obìnrin, òkúṣẹ́ takuntakun lórí X. Ìwọ̀n bá àwọn ọmọ Ìgbò yẹn máa ń bá sí fún ẹ gidi gan, bó má wọrí. Ọba Elédùmarè máa bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́. Àwa la nílẹ̀ Yorùbá, kò sí tọmọ Ìgbò lè ṣe sí yẹn. Àwa la ní. Èmi náà kọ́ ni mo ní UK. So àwọn kan mi wà tẹ́ wùn mí náà láti ṣe nílùú yìí, but wọ́n máa ń jẹ́ kó yé mi pé mo kì í ṣe English. Kódà even pẹ̀lú ìwé tí mo ní status mi nílùú yìí mo ṣe wà. Kódà àwọn ọmọ wa tó ní British passport nílùú yìí mo sọ fún yín, wọ́n ní cap. Wọ́n ṣe pé wọ́n lè progress, but wọ́n ní cap nítorí lè dé. Ẹni tó bá ní rọ́ọ̀nì mò ń pa, tó bá yẹ ayé ẹ̀jú bí ṣe sọ lọ. Wọ́n náwọn ní dìbò fún Tinubu o ní 2027. Èyí tẹ̀ ní Tinubu kó ṣọdún mẹ́rin lẹ́yìn ọdún mẹ́rin kó wá máa bá a sọ̀rọ̀ Yorùbá nation or restructure. Problem tí yín nìyẹn. Ojú everybody máa tó já. Ẹ ṣáà make sure pé ẹ̀yin náà jẹ dáadáa nínú ẹ̀. Ṣẹ̀ṣàrẹ́ ni Ọlábàdàn bó ṣe ń gbádùn ayé ẹ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Tí wọn náà bá ní access sí gọ́ọ̀mẹ̀ntì, mo bẹ́ẹ̀ tọwọ́ bọ gọ́ọ̀mẹ̀ntì yẹn kó gbádùn ayé ẹ̀ torí Buhari olórí burúkú bọ̀bọ̀ kan wọ́n pè ní Sali or something like that mo rántí orúkọ ẹ̀ wọ́n ní recharge card ló ń tà tẹ́ bá rò ó ti di billionaire. Mo kí ẹ Ọmọbọ́lájí Abdullahi, billionaire ni bàbá yẹn nísìnyí. Wọ́n ní recharge card ló ń tà bẹ́ẹ̀ access tọkùn ní aṣọ rọ̀ kò ń ṣe kékeré. So tí wọ́n náà bá ní access yẹn gbádùn ẹ̀ dáadáa or make sure pé má dúró sínú gọ́ọ̀mẹ̀ntì, má dúró sínú Nàìjíríà tí gọ́ọ̀mẹ̀ntì ní gbogbo àwọn afi tán tó bọ́ sọ́wọ́ ẹlòmíì táwọn tí ìdẹ̀ tí ìrọ́nà lọ. I pray pa máa ti rọ́nà lọ, but it's entirely up to every single one of us. Ìyá mi Esther Ìwétúgà ní àwọn kí ìjáyàjáyà. Ìyá mi Sherifat Agbábíàkà mo gbọ́ voice yín, Ọba Elédùmarè àbá ń dúró tì yín. Yẹmí Fátókí ẹ̀gbọ́n mi dáadáa ó ní Kóìkì ara máa le kókókó bí ọ̀tá ní òkúṣẹ́ takuntakun. Mo kí bàbá wa John Ọlọ́run wà. Wọ́n ní our great president Tinubu, the only thing I know about you and not also how any godfather, it is God will choose you, God will protect you in Jesus' name. Ikú kan nípa Tinubu bẹ́ẹ̀ ni ẹni tó bá ń rokú pa Tinubu ikú kan lè pa bẹ́ẹ̀ la sọ. You might not agree with him, but ikú kan because tó bá kú nísìn Shettima di president ni kàn ń sọ pé ẹ lọ mọ́mọ́ Yorùbá mi wà kó wá di president. Òun lẹ ti ń gbọ́ táwọn máa ń là ń sọ nísìn pé àwọn ò ní jẹ́ kí Tinubu di president after 2027. Ẹja gbọ́dé tó fi sọ àkókò gbọ́ra wa yé tẹ́lẹ̀ náà ìyẹn náà la ṣe ní ká pín èdè Haúsá ló fi sọ̀rọ̀ wàá ti ṣe English translation. Mai girma Kashim Shettima mu zo mu tsaye da shi takarar shugaban kasa, amma ina gaya maka idan Tinubu ne ba mai zaɓarsa arewa. Kashim mu zo mu jarraba bare domin abin da yasa Larabar da za ta fidda ta kuwa tun daga Talata muke gane ta. Amma wannan ba za ka rataya mata jakar tsaba ba za a ce yayi wuri ba. Juma na ra'ayinmu ne fa a matsayinmu na 'yan siyasa da muke da magoya baya a ƙasar nan su ta 19 arewacin Najeriya. Ba komanda ne ya kirkiro ba. Mu muka ce dan Shettima shi za mu tsayar takarar shugaban kasa. Idan baka tsaye da dan Shettima takarar shugaban kasa ba billahi lazi APC sai ta faɗi. To za mu ci gaba da kabilancin da ake mana?
ai ba za mu yadda ba. Shi isa mutane wannan ra'ayi ne na Arewa Media Group da al'ummar Arewa waɗanda suke goyon bayan Arewa Media Group suke goyon bayan Kwamanda. Dan Shatima muke so 2027 tsaya takarar shugaban ƙasa. Kuma muna faɗa wa delegate, muna faɗa waɗannan gwamnonin da ba su da amfani domin ku ne da delegate. Wallahi mutukar ba ku tsaye mana da kashin ba, to ba za mu yi APC ba. Domin babu saukakkiya a cikin siyasan nan. Ko babu wacce aka haife ta tare da mu. Ra'ayi ne muka ga ya dace za mu yi saboda wasu al'umma. Amma Kwamanda mu kalli tsawon lokacin da shi àkókò mọ́ tó sọ mo kí àmì ọlájire Joseph ẹṣinmọni ẹ jẹ́ ká wá ìnìtò yẹn wálẹ̀ báyìí àwa ti kí translation ẹ̀ èmi ò gbá Hausa but n tó sọ ni pé we are not going to repeat the mistake of voting Tinubu in 2027 we are voting for Kashima Shettima. That means pé Kashima Shettima ló gbọ́dọ̀ jẹ́ president ó gbọ́dọ̀ mú sílẹ̀ ní primaries not Tinubu. Wọ́n ní tó bá jẹ́ pé ó tún máa wá gbé Shettima àti Tinubu wá wọ́n náà wọn àti Shettima àti Tinubu àwọn onídìbò fún wọn. Arákùnrin tó ń sọ̀rọ̀ yìí ẹ lè ní àwọn eléyìí ò dákọ̀ mọ́ àwọn eléyìí mọ́ local politics o òun ni APC chairman or chieftains ní Kano local politics àwọn eléyìí play ẹ̀mọ̀ báwọn tí wọ́n lọ́hùn wọ ọ̀gbọ́n kankan Gàmbàrí ní pọ̀ nù gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé wọn ní north yẹn àwa láti lè máa yọbọ ìtàn ibi tó bá ní wọn lọ lọ o ṣìkèné 4 hours 17 minutes mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o ilẹ̀ Yorùbá wọ́n nígbà mọ́ wa lọ́wọ́ o ẹ túbọ̀ kún fàdúrà o ẹ má ká fi àdúrà sílẹ̀ and like I always say má criticize the Christian má criticize ìṣẹ̀ṣe má criticize Mùsùlùmí fi wọ́n sílẹ̀ jẹ́ kó lúkàlùkù ṣe tó mọ̀ ṣe tí ẹni pé gbàdúrà kọ́lọ́hún Jésù Kristi kó fún wa ṣe. Jésù tó bá mú wá kò lè fix Nàìjíríà kò ń ní aláwọ̀ yẹn lórí platform wa. Mo ti sọ fún yín mo dẹ̀ mọ àwọn tó máa ń ṣe and I've cautioned them mo máa ń rí yín náà ní gbogbo other platform náà leave Jesus alone for those that are worshiping Jesus. Leave them alone. Leave them alone. Leave those that want to worship Islam alone. Fi wọ́n sílẹ̀. Problem tiẹ̀ kọ́ nìyẹn. Problem tiẹ̀ ni pé bó ṣe máa bá a máa polongo bí a ṣe máa bọ́ kúrò nínú wàhálà tá a wà nú ẹ̀. Mo kí gbogbo lílẹ̀ nǹkan sí o. Thanks so much for every single one of you that took your time this morning to stay with us throughout the program. Bàbá Adébáyọ̀ ni I stand with CSI. Ẹ ká gbójú CSI náà wọlé máa ń kójú àwọn bàbá yìí nìkan lákọ̀ gbé wá láti àtàárọ̀ kójú CSI náà tẹ̀ wọlé sínú program tó àti kí dáadáa láàárọ̀ yìí mo farabalẹ̀ mo kí dáadáa tó nígbà mi agbọ́dọ̀ yìí ká kí torí pé èèyàn tó dúró fún wa báyìí máa ń sọ ẹ lè understand ẹ mo ní sometimes máa ń béèrè pé ṣé olówó ni CSI bẹ́ẹ̀ mi ṣe máa ń rí tó ṣe operate nínú ọgbà ẹ̀ olówó kì í ṣe bóun ṣe ń ṣe yẹn but ẹmọ bọ́lọ̀ ṣe dá nìyẹn ọ̀tún a máa wọ́n dà nígbà mí pé tí màá yìí ilé àwa problem this kódà àwọn tó rọ ta íńtánẹ́ẹ̀tì fún wa ní Nàìjíríà yẹn chief okú rọjú mo ní ṣe fún íńtánẹ́ẹ̀tì yóò ṣiṣẹ́ íńtánẹ́ẹ̀tì tó gbé fún wa yóò ṣiṣẹ́ àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀ pé kò ṣiṣẹ́ kàn jáwó gbà lọ́wọ́ bàbá yìí jáwó gbà òun ọ̀dẹ̀ kókó dákan mọ̀ èèlò ni ti káwó fún wọn ti kó fún wọn wọn mọ bó ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀ nínú ilé ẹ̀yìn ọ̀ láìkè mi ìyẹn náà lọ́sẹ̀ ń bá mi jà títí ọ̀ láìkè mi ojú ayé lọ́ṣe èyí tó ṣojú ayé ọbẹ̀ Elédùmarè ti mú lọ èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ èyí tó ṣojú ayé ọbẹ̀ Elédùmarè ti kí ni ó ti mú lọ tó bá wọn ẹni kò tán mẹsì problem ti ẹni ẹ̀kan ṣe problem tèmi èmi lè ní gbénu lé wọn èmi mo mọ tó fojú mi rí so kò lè yé ẹ̀yin kò lè yé yín kò ní yé yín èmi nìkan ló máa yé ọkùn ń sọ̀rọ̀ ẹ̀mí ìyẹn ó wà nínú ìwé tá a máa kọ síta fún yín kò lè yé yín kí n sọ lóko àbí mo ń bọ̀ mo kí gbogbo alẹ́ kan sí pé Elédùmarè wà pẹ̀lú wa
Thanks so much for the breakfast. Ó ju breakfast lọ ìta ṣe láàárọ̀ ìgan. Ó ti fi máa lọ́wọ́ lunch gan. Níbi kan lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Ní ìtẹ̀sùn gan kí n lie down sórí bed. Àkókò níṣẹ́. Ẹ ti náà níṣẹ́. Níṣẹ́. Èyí tí mo ń ṣe náà kò ń ṣiṣẹ́. Tó bá yẹ pé mo lọ síbi iṣẹ́ nísìnyí, àwọn tó bá ti lọ bí iṣẹ́ láàárọ̀ yìí nísìnyí, wọ́n ti jẹ gbèsè 4 hours 20 minutes. That's almost £50 lọ́ máa san fún mi. At £11. Àtẹ̀máà tó £55. 4 hours, £40, £10 mẹ́rin. Bá ṣe máa ń calculate owó nílùú ènìyàn, ọ̀wá mú £1 orí ẹ̀ mẹ́rin, ó di 45. Ó dẹ̀ ti fẹ́ wọ ẹlòmíà dẹ̀ tún dọ́gbọ́n, á jẹ́ káwáàsì yẹn kó pé 5 hours, kọ́ lè san £50 fún ní next week. Iṣẹ́ tó bá dẹ̀ ṣe nílùú ló máa gbowó ẹ̀. Ìtawà ṣe, à ń ṣe fún ọbẹ̀ Elédùmarè. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé Koiki, àní tó pọ̀, £20, £2, 20,000. 3,000 ààrẹ ni fún 500 naira àdúpẹ́ tí wọn bá wọn wá ọ̀nà tó fẹ́ fi support tó o mọ̀ bí tó fẹ́ support sí yàtọ̀ sí ti YSZM tó jẹ́ central tó jẹ́ ti Koikimedia ẹ̀wọ̀n lè lé lẹ́ẹ̀kan sí ká tó máa lọ tí bá máa padà wá nísìnyí a máa play anthem yẹn lẹ́ẹ̀kan ni ká lè máa tẹ̀síwájú tá a bá ní strength a padà wá tá a bá ti padà wá á jẹ́ pé a ti cover àtàárọ̀ ọ̀nà tọ̀sán nìyẹn gbogbo ẹni tẹ́ máa bá wa tù wọ̀ ẹ comment ẹ share ẹ jẹ́ kí ó débi tó yẹ kó dé Koiki fídíò yìí ti gùn jù ẹ̀wọ́n àwọn tó máa bá yín slice wọ́n máa ń slice fídíò ni tẹ́ bá fún wa ní gbogbo resources ó yẹ káwọn ọmọ wa náà a ní káwọn ọlọ́mọ mi kan iṣẹ́ ta sọ fún kó máa ṣe nìyẹn kó máa yọ mẹ́rin short video nínú ìta bá ṣe but ẹ mọ̀ gbogbo kinní náà iṣẹ́ orí wú ló ń ṣe kinní kan ẹ support wa káwọn náà lè ṣe kinní ká lè support dáadáa fún àwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́ so mo wá ń tẹ̀mù yẹn ni o tí wọ́n máa padà wá nísìnyí èmi àtà ń tẹ̀mù yẹn lájọ máa padà wá but sometimes mo máa ń wábi tó wà ẹrù ti pọ̀ jù lórí software yìí mo kí olóyè lẹ́ẹ̀kan sí ọbẹ̀ Elédùmarè ò ní fẹ́ sílẹ̀ abáńdó ti yàwó àtàwọn ọmọ ẹ̀ mo kí bàbá Professor Adébánjí Akíntóyè lágbára Elédùmarè ọba tó lè ní tó lànà kò ní fi wá sílẹ̀ gbogbo ẹni tó bá ní ìta ń sọ kò tẹ́wọn lọ́rùn tó bá jẹ́ pé UK ló wà ó kọ̀ yẹ pé wọ́n máa rescue ẹni jábọ́ sí London Bridge tó bá dẹ̀ wà ní Nàìjíríà lọ sí 3rd Milan Bridge kò jábọ́ síbẹ̀ tó bá dẹ̀ pa Amẹ́ríkà náà ní New York Bridge kò jábọ́ síbẹ̀ torí pé kí ni èyí tá a sọ àwọn onílẹ̀ ti gbà mọ́ wa lọ́wọ́ Ọmọbọ́lájí Abdullahi Mukiel ó dàbọ̀. Koikimedia bringing the world closer to your doorstep. Bye for now.